bọ́ta bẹ́ẹ̀ tí ẹ rí wa ẹ̀ kì í béèrè èèyàn lórí Facebook ṣé ó sì ṣó le tó yẹn ni ṣé lé ayé le tó yẹn ni ẹ̀yin ti Facebook bẹ́ẹ̀ bá tí ẹ rí yàn ẹ̀ tí ẹ lè béèrè yàn fún ìṣẹ́jú kan pé wá àrí bọ̀bọ̀ yìí ẹ̀yin ò ń béèrè yàn kò jẹ́ bó ṣe jẹ́ o mo ti gbọ́ yín gbà yẹn o èmi ṣe bẹ́ẹ̀ máa ń béèrè yàn ní mi náìsì lórí Facebook o náìsì rárá àtọ̀ náìsì kẹ́ ẹ má tiẹ̀ ríyàn lájọjọ́ kẹ́ má tiẹ̀ lè béèrè yàn ṣé bẹ́ẹ̀ ló ṣe lé tó ni mo ń bọ̀ wá bẹ́yìn ti YouTube yẹn ẹ̀yin ti YouTube mo ń bọ̀ wá báyìí so ẹ̀yin ti Facebook ẹ káàárọ̀ o ẹ káàsán o ẹ káalẹ́ o ó depend bí ẹ bá ti ń wò mí o I go by the name Latisne Solutions Atondasne kọ́mẹ̀ntì gan ẹ̀ tún ní kọ́mẹ̀ntì lórí Facebook ṣó lè tó yẹn ni common comment kẹ́ fún wa ní star gan ìjọ́ ọ̀lẹ́ ti fún mi ní star gbẹ̀yìn mo ti gbọ́ ó yọ lọ́hùn ṣẹ́ wà ọmọ àwà mi mo kí wo mo ń jọ́lá ṣẹ́ wà adẹ́kù rògbòdìyàn àná immunizer ti da gbogbo ẹ̀rù lánàá àbí ó mú gbogbo ẹ̀ ó fọpọ̀ ó fọ́pọ̀ ó fọ́ Wùnmí mọ́ Mohbad ó fọ́ Mohbad mọ́ Wùnmí immunizer àbí bẹ́ẹ̀ kọ́ kí lẹ rí mú bọ̀ lọ́dọ̀ immunizer ta ló wà lọ́dọ̀ immunizer lánàá gbogbo ẹ̀ tẹ́ bá wà ń bẹ̀ kẹ́ bọ́ sókè ń bí báyìí kẹ́ bọ́ ibẹ̀ no one knows tomorrow how are you Vaboni our blogger our baddest blogger how are you immunizer ta ló wà ń bẹ̀ lánàá our baddest blogger Vaboni show wà ń bẹ̀ jẹ́ ń lọ sọ́dọ̀ Vaboni ṣé Vaboni capture everything lánàá ṣé Vaboni capture everything immunizer Jerry Vaboni. Ó ní yes, ó náà wà ń bẹ̀, ó náà ń gbé. Ògbẹ́yìn bẹ̀, gbogbo ní ká ti bẹ̀rẹ̀. A lot of pressure on this man because firstly you all need to understand that Baba Mohbad was not too he's not too learned. That is the number one problem. Irọ́ ló ń pa immunizer. And that's why we go straight to you. If you are chairman ẹ bá mi tag chairman àti who is fooling who ẹ bá mi tag bàbá who is fooling who mo ń bọ̀ come on firstly you all need to understand that Baba Mohbad was not too he's not too learned. That is the number one problem. Wo bí immunizer tí o tó bá fẹ́ ṣe nǹkan ẹ̀ ṣe straight away má ṣe ṣú ẹ ní ṣó pé kó máa gbé bàbá Mohbad mọ́ra ó ti yẹ o ò ní lè sòótọ́ ọ̀rọ̀ sentiment tí ń wà ń bẹ̀ emotion tí ń wà ń bẹ̀ go straight deal pẹ̀lú general má tiẹ̀ wò pé bàbá Mohbad lọ́mọ ẹ̀ kú àbí nǹkan kan tó fẹ́ máa ṣe yìí o kò sentiment emotion tí ń wà ń bẹ̀ tó bá dẹ̀ fẹ́ ṣe kínní tó fẹ́ pẹ́ lórí igbá o lè fi emotion sí emotion tí ń wà ń bẹ̀ ó ti yẹ gbogbo bàbá Mohbad tó ń ṣe yìí ó ti ń pọ̀ jù kò ní jẹ́ kí kínní yẹn wà real mọ́ kò ní wà real bó ṣe wà real gbogbo bàbá Mohbad tó ń ṣe tó o ní rí ṣùgbọ́n bàbá Mohbad o ní rí mistake bàbá Mohbad bó ṣe ń gbé bàbá Mohbad mọ́ra gbé bàbá Mohbad mọ́ra is too much gbé bàbá Mohbad mọ́ra is too much take it slow down. And that's why we go straight to you. If you are rushing, commodity life. Do you understand? We know they chase class for year. We know they chase class for year. I want everybody to understand it. I'm when do you understand? Make everybody understand which are the talk. So now, a lot of narrative have been pushed.
Because but the Baba, a lot of blogs don't post it, Baba collect money, Baba do this. So a lot of people didn't believe Baba Mohbad from like 2 years ago before. Humanizer, ṣé bàbá Mohbad ò wá gbowó ni? Ló ń try láti sọ́nsìn. This is what I'm talking about. Ṣé bàbá Mohbad ṣó fẹ́ sọ pé bàbá Mohbad ó dàpọ̀ join ní kíní lately ni? Ó dàpọ̀ join ní lately. Má jẹ́ kémi àti ẹja. Ṣé bàbá Mohbad ò wá gbowó? Ló ń try láti sọ. Nǹkan tí mo fi sọ pé tó bá ń gbé bàbá Mohbad mọ́ra, kíní yóò ní real mọ́. Kò ní wà real mọ́. Ṣó ń sọ fún mi sí pé bàbá Mohbad ò gbowó? Kẹ́ máa gbọ́ o. Ṣé ń gbọ́ ń ṣe abẹ́ gbọ́? Now, let me say, he don't declare small, say they don't carry the matter go court. Now, as they carry the matter go court, not for you see this matter is very, very serious. So a lot of compromising don't they sub underneath. We see most of you don't know. Even from people supporting Baba Mohbad, even people on this live now, like I'm saying, some people that are commenting that will comment rubbish now. A lot of people are compromised already. So you have to know that facts. A lot of people who support Baba Mohbad too, they were compromised. So they were just checking and blah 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 blah. And so now there we have Sanshi. His son is a senior advocate of Nigeria. His son is a big position. Respect to Oladayo Ogungbe and respect to Sanshi too. So he was the lead lawyer, barrister in the case. But what you guys don't understand is that sorry, what is it? Should be the court is magistrate court, Mr. Oladayo? Yes. Magistrate court. Now, what you guys don't understand is that a son never goes to a magistrate court. Now, this is where the problem, this is where the narrative started twisting. So calm down now, so you guys will start understanding now. So I will slow down. Do you understand? I will slow down now, so you guys should listen well now. Now, guys, let me repeat. When Baba Mohbad took the DNA case to court, the lawyer that was assigned to Baba Mohbad from the followers, Akutopolo, you followers, you lovers of Mohbad, you know, this woman. I don't forget him. So now they assigned a son for Baba Mohbad. So the name of the son is San Shitu, but he's a son. He cannot go to magistrate court because the matter is in magistrate court. Abi. So now this son has Omoshe, he has let me say apprentice, so that a lot of you will understand. You know, when there's a boss, there's always Omoshe like an apprentice. They are lawyers, so big respect to them. So now it is this people under San Shitu that used to go to court hearings. Listen very well. Not the San Shitu that was assigned to Baba Mohbad on the case. Right now, it is this Omoshe people that used to go to the court. So whenever they go to the court, the Wumi and a lawyer too will come to the court. Abi, now these people are unable to actually talk and fight for Baba Mohbad as they were supposed to. Are you listening? So whenever these people go to court, when Wumi's lawyer is talking to the judge, these people are unable to talk. They are unable to tackle. They are unable to let the judge know, say this is what and what we need to be done. Are you guys understanding? So at the point, a lot of people saw that this case is getting, so that was how the case was getting delayed, because what Baba Mohbad needed to be done for the DNA to be for the DNA test to be conducted, they were unable to tender it where I'm saying this in a layman English so that all Nigerians will understand where to the judge. So now a lot of Nigerians saw that this case was not going well and they were just postponing, adjourning the case. And as they are adjourning the case, it's like an advantage for them Wumi camp. So they would talk, say, they were twisting the narrative. So now they have to find a better lawyer that can be present in the court. A better lawyer that's a law, if he talk, if he follow judge talk, if he face them Wumi lawyer, say, this is how we are supposed to do this thing. So they needed the better lawyer. So now that was where the Ogungbe and Ogungbe attorney came in. Now, this is Mr. Oladayo Ogungbe on the live now. That is the man in charge of the DNA case in court with Wumi Adebanjo. This is the lawyer that came in. So now, Sanshitu, that has never appeared in the magistrate court, had to now be on investigative role. He is still working for Mohbad, but is all this investigation how Mohbad take by all this Sanshitu is handle that.
Now he's handling that. Now Mr. Oladayo Ogungbe gang is now the person. So it is their own chamber that is now responsible to now fight for the DNA case for the Alobas. Are you guys understanding now? So now this is now what happened. That the mid camp come out talk. See, now let me explain it to you. On the 7th of November, that was when Oladayo Ogungbe's people. That was when the case was transferred to them. Are you getting? So now when the case was transferred to them on the 7th of November, so now they now went to court to announce that our Mr. Oladayo, am I on the right track? Light on. Continue. So now, when the case was now transferred to Oladayo Ogungbe, Mr. Oladayo Ogungbe barrister, on the 7th of November was when they now signed that Alpha, we are now the people in charge of the DNA case. But when they transferred to them, Wumi's people, they came out with another narrative. That was when Wumi now posted that time that she posted, say, Sanshitu left Baba Mohbad, which Sanshitu never left Baba Mohbad. You guys understand? He is still working. So you see that Punch posted it. If some of you have watched my video, now, wait. Okay, Moons will bring down your post. So you can post Moons. But you guys, they are saying you guys should not put anyhow. Now, that will not concern me. I beg, let's focus on the Kenny. So now, that 7th of November, Wumina came and say Sanshitu left Baba Mohbad to disturb us, to push another narrative. Say they change lawyer. No, they brought a better lawyer that can be present in court to handle the DNA case, which is the Oladayo Ogungbe. So now, immediately, funny enough, Mr. Oladayo Ogungbe and his people came on board. They file for. I won't file a straight say. DNA, they needed. Okay, now, Mr. Oladayo Ogungbe, I'm listening. can you pick it from that side? You just summarize it from that November. Then, yet it's not bad, yeah. Although, ibi tí mo ti ń play kìíní ìsìn right now, although Vabo Nilawa, that in play there. Now, Mr. Oladayo Ogungbe, I'm listening. can you pick it from that side? You just summarize it from that November. Okay, so let me first of all, before we say anything, let me perhaps correct an impression. Okay. The lawyers working under the law firm of Dr. Wahab Shitu SA, they are competent lawyer. Yes. They are competent lawyer. They are qualified lawyer, and they discharge their duty diligently for Baba Mohbad. The decision to change ìyẹn lọ́yà tí wọ́n sọ wípé kò wà competent, ìyẹn lọ́yà Shitu tí wọ́n drag lọ́wọ́ bí wèrè, òun ni lọ́yà kan sọ pé wọ́n wà good, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, wọ́n ṣe kòkò bàbá sásùn. Can you imagine that? Ẹ jọ̀ọ́ ẹ bá mi share lórí Facebook now. Ọmọ bá mi share kíní kó tó kúrò ńbẹ̀, bá mi share. Tẹ́ bá ń lọ ẹ kàn bá mi share, ẹ bá mi share lórí Facebook. Àbí òye yín, lọ́yà tí wọ́n sọ wípé ó wà competent, òun náà tún ní kó wà, tọ́nú wà incompetent, náà tún ní wà competent. Kí la fẹ́ gbàgbọ́? And apparently it is the Aloba that felt that, okay, because like you said, Dr. Wahab Shitu SA may not be personally present at the magistrate court, and they felt that, okay, perhaps they should engage another law firm to handle. Are you guys listening? To handle that matter. Why the LNLC continue to handle the investigative part of the death of Mohbad to unravel the cause of death. So let me just correct that impression so that we will not be saying, oh, that I give my respect to them and all of that. Now let's go back to the main issue. Yes. So what transpired on the 2nd of December is very simple. Prior to 2nd of December, we had gone to court after we filed
our notice of change of counsel, and we filed an application to vary the earlier order the court had granted. The reason why I am doing all of this is to correct the narrative that was peddled online by the lawyer to Wunmi in their press statements. They released a press statement and they distorted fact and they painted Mr. Aloba Baba Mohbad as if he is the one that is manipulating to manipulate the process. I felt, in fact, they even, part of their write-up is like they were trying to indict not just Mr. Aloba, they were equally pointing, accusing finger that is why they changed counsel and that's why they brought this application to manipulate the process. I felt a bit slighted and disturbed that this is coming from them. Now, let's be clear. The motion we filed, we have done a rejoinder in our press conference. The motion we filed is to guide the process from taking of sample to the specific location, specific DNA center that will be used to conduct the test. The reason why all of this, and apparently we chose US and UK. The procedure that was adopted, the procedure included, in fact, when they are taking sample, part of the relief we are seeking is that Baba Mohbad will be there, his lawyer will be there, Wunmi will be there, her lawyer will be there. A representative of the court will supervise the entire process. Are you guys listening? There was never a time the process of conducting the DNA in our motion, there is nothing in our motion that suggests that Wunmi or a lawyer will be left out. Yeah. In the course of taking of sample, sealing the sample, taking the sample of both Mohbad and Liam, and sending the sample. In fact, we are not the one that is going to send the sample. It is an officer of the court that is going to send the sample to a designated DNA center, both in US and in UK, and they are internationally renowned. All of these procedures are going to be supervised by the court, not Baba Mohbad. So Baba Mohbad does not even play any role in our motion. The essence of that motion is to even create transparency, so that, because the reason why now somebody can now argue that why will Baba Mohbad choose a DNA center? The reason is not far-fetched. There is a checkered history of what Lagos state officials have done during the coroner inquest. Now, let me give you the background. Now, this is the fear of my client. Okay. There is a checkered history where they took mobile sample. It took them almost 8 months. After they took the sample, now it was Baba Mohbad, the Aloba that paid for go and do autopsy. They are supposed to do autopsy to ascertain the cause of death. They didn't conduct the test until after Baba Mohbad went to Brekete and make noise about it. This was what is in the public space. Now, when the result eventually came back, it came back as inconclusive. Are you guys seeing it? Okay, where did you people do it? They said MHS in US. Family members, yes, now the Aloba family wrote an email to MHS that confirmed that you received Mohbad's sample and you conducted an autopsy. The response they gave, we have the response. They said they don't have such name as Mohbad, the Ileroluwa Promise Aloba. They didn't receive short sample. Jọ nítorí Ọlọ́run, nǹkan tí ò yé mi ẹ jẹ́ ó yé mi. Ṣé lọ́yà tí bàbá Mohbad ṣẹ̀ṣẹ̀ gbà lélẹ́yìí ni? Ẹjọ́ ó yé mi. Tóhun tẹ lọ́yà tó ṣẹ̀ gbà ni. Ló sọ̀rọ̀ báyìí. Bẹ́ẹ̀ni. Mo ń gbọ́. That was their response. It's on Punch, it's online. Punch publish it.
You see, you guys are not seeing all this from the Mohbad side though. Now that phone, when we see them me post, now you not going to see. This is the truth. You can see them online. Go to Punch. Do you see the? But you guys remember that the corona inquest test came out. Everybody know that it was inconclusive after 8 months. Are you seeing who was manipulating who? Please, sorry. The question is what has gone underground? Who did what? These are their fears. These are their global fears that it appears somebody somewhere is pulling the strings. How can you say that you cannot ascertain the cause of death of somebody who died less than 3-4 days? He was buried, they exhumed him. You said because they buried him after 3 days. They exhumed somebody after 10 years. They will still determine the cause of death in US, in UK. People are now saying you cannot ascertain the cause of death. Imagine. No. These are the fears. Now, what triggered the issue of DNA? Let's be clear. If there's anybody, if I'm to describe the character of Mr. Aloba Joseph, he's a complete gentleman to the core. Obviously. That man is a complete gentleman to the core. In fact, what transpired in courts at the last adjourned date shows clearly all of this that Mr. Joseph Aloba loved Wunmi genuinely as a daughter. Or he is coming. And I'm going to explain the reason. Public to seek. First and foremost, is it when I read their press conference, I was angered. I said, so these people still have the guts to release a press conference, manipulate the entire narrative, and trying to paint Mr. Joseph Aloba as somebody who wants to manipulate the process. As how? Okay. When we Facebook, is Baba no paying for all of those proclaim? Please, is choosing on is coming back to the public to seek more fund. What is the result of 26 million of public fund? Who cares where the DNA is done? Just get it done without seeking more fund. Period. Before the magistrate, I personally confronted Wunmi. I told the magistrate that Wunmi has done secret DNA. Are you guys listening? And she is here. And she's here to publish the results. Her response was that lawyer, share news time break kì í ṣe new news. Kò ṣe jáde, kò ṣe new. Ó ti wà tipẹ́, àwa ti mọ̀ tipẹ́. Ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe sọ iná làwa náà ṣe ń sọ. Ẹ̀yin go ẹ̀rọ evidence láti fi back ẹ̀ up. Tó wá pé ẹgbẹ́ evidence síta láti fi back ẹ̀ up ń sìn. Ànẹ́mú bẹ̀ àwa ti mọ gbogbo eléyìí kì í ṣe new news. Kì í ṣe pé ẹ̀yin lè máa kọ́kọ́ break ẹ̀. Ó ti yẹ yín sìn ẹ̀yin kọ́ lè máa kọ́kọ́ break ẹ̀. Àwa gan ti mọ̀. Níjọ́ tá a ti bẹ̀rẹ̀ kéèsì làwa gan ti mọ̀. Bẹ́ẹ̀ à evidence. Ǹjẹ́ evidence láti back nǹkan tẹ́ ń sọ yìí up as a lawyer kẹ́ back ẹ̀ up la fẹ́. Period. I can bring the result now. In my head, I was like, so you did secret DNA. You see? Now, this is what comes to mind. How can you do secret DNA if you know that it is Mohbad that is the father of that boy? Why should you do secret DNA? You don't need it. You don't need to validate it. In fact, I would have expected Wunmi release the boy to the Aloba family. DNA. I have nothing. I have nothing to hide. Meaning, for her to go and do secret DNA, that means there is a doubt. She has a doubt. For her to do secret DNA, because why will you do secret DNA? For what purpose? Because ó fẹ́ plan, ó fẹ́ wà sure, òun go sure who is the father of the baby is. Òun go wà sure, òun go ti wà confused kò mọ̀ pé ó máa rán tó báyìí. Because òun go mọ̀, because ó ti sùn, he slept with a lot of men.
she slept with a lot of men, so kò wá sure who will be the father of the child. Òun kò wá sure. Nǹkan tó náà ṣe ń ṣe secret DNA. That means Mr. Loba is not wrong after all. That means there is no smoke without fire. And now, why did I say Mr. Loba loved Wunmi genuinely as a daughter? Oh. Mr. Loba told the court that the reason why I'm doing this DNA is because my son told me that he caught this girl having an affair. Blah, blah, blah. That I'm even the fourth person he told. Wunmi's response was that, you say I'm having an affair, and yet you want me, you are pushing me. You push me to give birth for your son. And Mr. Loba said, it's because I love you. As a daughter, I have nothing against you. Until when my son told me, that means my son he's been holding all of these things for a very long time. My son knows that I love you. That's why he didn't want to tell me. Until when I was pushing that people should formalize your union. That was when he told me. He opened up to me. And that is what is triggering this DNA. So now the thing is, people who have already done secret DNA, they are now accusing us of trying to manipulate the process. How can we manipulate the process? You have not released the boy to us. And the motion we brought carried everybody along. Everything is going to be supervised by the court. Now, what is the court outcome? Now, let's be clear. The court has a very good intention, and the court is playing a neutrality role in all of this. Eba me invite the court told me something. Court said, Mr. Ogungbe, I have read your application. I don't have a problem with your application. The only challenge is this. If I grant your application and the result comes out, the other party will say it is because we are the one that chose it's because we are the one that chose the center. Then they will say we have manipulated the results. If the result is in our favor. Guys, listen up. If I also allow them to choose a center, because between me and you, they had earlier suggested a center too. They have suggested a center too. Before I came in at all. They now triggered the entire process. No, you can't suggest. Because now said, if I also allow them to choose a center, chances are, if the result comes out, yourself, we are going to counter it. Now, because now said, to play the neutrality role, the court will decide the center which the DNA will be conducted. Now, this is where the courts now peg it, that none of the parties will have knowledge of where they want to do it. Unfortunately, the court is handing over this role to the welfare officer, I think from Ministry of Youth and Sports. This is the fear, this is the concern of my clients. Welfare officer for this Nigeria. Yes, this is the concern of my own clients. Now. Because of the checker history of what transpired at the coroner inquest. So now, between me and you, I have had a series of meetings with the Alaba family, and they have expressed their worries. And between me and you, this concern is valid and genuine. They said, Mr. Ogungbe, how can we guarantee from the taking of sample to the chain of custody of the sample before it gets to the undisclosed place they want to send it to? And how are we so sure that in the course of transporting this sample, something wouldn't have happened? Because something similar happened during the coroner inquest. When the autopsy came back as inconclusive. Up till now, we don't know, we cannot ascertain the cause of death of Mohbad. Hey, Mr. Lawyer,
tí ẹ bá ní result kan wá inconclusive àwa public ṣe bá tún mí ṣe kí ni result kejì tí government bá ṣe ẹyọ kan tó wá inconclusive result kejì tá a fowó ti wá gangan ṣe níbo ni wọ́n ti ṣe kí ni result yẹn náà because you never talk about the one you only talking about the government ones àwa gan lẹ́yìn tí government ṣe titi wọn àwa náà ṣe titi wa kí a dẹ̀ rí result yẹn up to date àmọ́ bí tó ti ṣe ẹ sọ talk about that one too. Hey, so are you guys not seeing this thing? Please continue, sir. Sorry. So these are all the concerns they've raised. And I told them, I said, first and foremost, we are between the devil and the deep blue sea. We are actually in a there's a confusion. We are at a dilemma. Let me use that word. The thing is, let's trust the process. But even as a lawyer, I cannot guarantee the chain of custody because I will not be there when they are sending it. We don't know where they want to send it to. We don't know who is going to. We don't know whether because see, and we are apparently it is Mr. Loba that is going to pay. Exactly. So if you are going to pay, how are we so sure? Because there's no smoke without fire. I can't dispel any of their concerns as a lawyer. But the only thing I told them is that we may need to sit down, re-strategize, have a comprehensive meeting, come up with a strategy, approach the court from a different perspective, so that we can detail our concern and fear to the court. See, because the court is playing a very fantastic and umpire role. The court will just want to guarantee the neutrality of the entire process and to ensure that the integrity of the process is perfect. But my client has concern with respect to some of the Lagos state officials that will be handling these things because of their previous experience. The court will not be there when they are doing it. The court has only made an order. So this is the dilemma we are into. And my clients don't want, once beaten twice shy. Doing the same thing in the same way and expecting a different result is the first definition of insanity. That's what Ziegler said. So my client don't want to fall into the same trap. Exactly. So they've been consulting me, Mr. Ogungbe, what are we going to do? How do we ensure this process? Because we can't have this thing and they will go and bring result from somewhere. So these are the concerns between me and you. And between me and you, Mohbad case is a public interest litigation. Exactly. Even the magistrate confirmed it. He said this is a very sensitive public interest case. So we need to approach it very carefully. Everybody is careful. So trying to now come online, release a press conference to now denigrate my client, paint him as somebody that wants to manipulate process. Manipulate process. If truly you are so confident that that boy belongs to Mohbad, release him to. Is the boy not a lover? Exactly. Release him to the family. Let him go and confirm it now. Because Baba need a grandson for Mohbad to preserve his memory. Exactly. Baba calls me every night and cry. He cries every night. Let me, between me and you, his wish is that that boy should be Mohbad genuinely. Exactly. But all these things, that's Baba's wish. That the boy should be, so that at least he can have something to fall back on as his legacy, as his memory. But from the game they've been playing, the attitude they've been displaying, it has shown that there is more to this thing than meet the eye. Somewhere. So I will stop here. Mr. Lado Yogungbe almost 10. So now that's number 2 nínú conversation yẹn.
So maybe you want to say something. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ẹ káàsán. Ẹ káàsán. Bọ́lá láti ẹ káàsán o. Gbogbo panelists àti commentants ẹ káàsán. Nǹkan tó dé mi lójú ni pé olórin ti kọrin ó ní kádàrá ṣẹ, àdúrà máa gbà, ìgbìyànjú ò ní gbélẹ̀, ṣùgbọ́n tọlọ́run ló máa ṣẹ. Kò yé yín kí everybody ṣáàdì mental health ẹ̀ mú because a ti rí i pé wọ́n ń gbára wọn ní bọ́ọ̀lù ní báyìí. Wọ́n ti sọ wá di bọ́ọ̀lù Nàìjíríà tó fi ń ṣeré. Ibi tó bá wù yín kẹ́ gbára yín sí, ẹ lè deceive Ọlọ́run. Ọlọ́run tó ṣẹ̀dá gbogbo wa ó ti mọ ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, ó ti mọ ibi tó máa parí sí náà. Èmi ṣá mọ̀ pé tí wọ́n bá lọ lógún ọdún, ọjọ́ kan péré báyìí, òtítọ́ máa bá ní ṣá. Bó wù yín kẹ́ ẹ pè ní negative, bó wù yín kẹ́ ẹ pè ní positive, tó bá padà yá ẹ̀kọ́ máa fojú wọn mú wọn. Ẹ lè parọ́ lọ títí láéláé mímọ̀. Tẹ́ ẹ bá ní Mohbad ló ní fine. Tẹ́ bá tún dé tẹ́ ní Mohbad kọ́ ló ní, all is well and good. Ṣèbí torí property náà ni gbogbo wàhálà tẹ́ kóra yín sí. Ẹ lọ nà náà, kò sẹ́nibọ̀dì tó ń bá yín dù. Nǹkan táwa fẹ́ mọ̀ ni ikú wo ló pa Mohbad. Gbogbo dámẹ̀ eléyìí tẹ́ bọ́tà tẹ́ ń ṣe yìí tíyìn ni o, kò ká wa. Nǹkan tó pa Mohbad làwa fẹ́ mọ̀. Ìyẹn ló bá wa because níbà yín pinnu bàtà Mohbad, níbà yín pinnu aṣọ ẹ̀, gbogbo owó tó kó sákàǹtì ṣàbà yín pín bẹ́ẹ̀. So property ẹ̀ tó filẹ̀ náà tẹ́ fẹ́ para yín sí níbà yín pín bẹ́ẹ̀. Ìyẹn ṣàṣọ̀kan tó pa Mohbad fáwa. Ìyẹn làwa fẹ́ mọ̀. Kẹ́ ẹ kóra yín lọ, kẹ́ ẹ kó ṣìdá sọ̀hún, kẹ́ ẹ jẹ́ arétí gbọ́rọ̀. Ai. How ti bọ́lẹ̀. Sharon. PJ. Méjì lábà o, aláàjì, èyí ò kí ń jẹ méjì lábà. Ẹ sọ̀rọ̀ làgàtà báwo nìjà rẹ̀. Olórí ẹbí tí a bá mọ gọ́nà. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ káàárọ̀ bàbá, ẹ káàsán kí gbogbo lé o, mo kí gbogbo comment section o. Idán gangan alágbèékẹ́. Well, a ti sọ náà a lè máa continue láti máa sọ náà ni, a ní give up. Pé ká rí nǹkan tá a rí pé kò wà alright, pé ká má sọ yẹn, eré lọ́ yìí ṣe. Nígbà tí immunization wá sí online lára mi tẹ̀lé bẹ̀rẹ̀, mi bẹ̀rẹ̀ tètè bá wọn join. Mo kàn ṣáà rí i pé bring kinní kan up, bring Ishaki up, bring Vengeance up, gbàdọ́gùnkè náà. Ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yẹn sọ lẹ̀. Kí lánàá? Gbogbo nǹkan kí lẹ́yìn sà. Kí lánàá àbíjọ́ o? Lánàá náà ni. Àwọn gbogbo àwọn general carburetor bring kinní kan up, bring kinní kan up. Mo rí pé wọ́n fẹ́ dominate ibẹ̀ náà ni wọ́n fẹ́ overthrow ibẹ̀ yẹn, wọ́n fẹ́ hijack. Bẹ́ẹ̀ ni. Àti olóyìnbó sọnù tó máa ń ṣe wípé kíní ẹ̀ náà ẹ̀ ń sọ̀rọ̀ pé kọ́ máa compromise bó ṣe compromise government toxicology and autopsy. Ok, ìgbà táwa wá pé àwa ta jáde náà lélẹ̀ ta pariwo private autopsy la need pé government Nàìjíríà fún wa wọ́n wá fún wa ní private yẹn tán wọ́n fún wa àwa lọ ṣe private tí ì sọ fún wa dé ní pé result dàlẹ́ nìí tí ì sọ fún wa ẹ̀yin ò lè béèrè lọ́wọ́ lọ́ọ̀yà yẹn pé nígbà tí wọ́n gbàṣẹ private autopsy tí wọ́n ṣe kí ni outcome result ẹ̀ wá ń jẹ́ kó máa yí wa pé DNA lè fẹ́ concentrate lórí pé kó máa compromise ẹ̀ kí ni pé wọ́n ní compromise DNA gan àbí aṣáàdáwó private autopsy àdẹ̀dáwó sí GoFundMe èmi yìí dáwó mo dẹ̀ dáwó sí Access Bank mo dẹ̀ tún sanwó sí Wema Bank náà. Èmi ò béèrè owó mi padà but ìkọ́ tẹ́ lọ ṣe kí ni result wa sọ yẹn. Wọ́n sọ. Èébú lẹ máa bú káàkiri ẹ máa ṣépè fáwọn èèyàn káàkiri ẹ máa búlé ọmọ ọlọ́mọ ọmọ máa
náà tí òun ṣe pé ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sóhun tó ń ṣẹlẹ̀ sóhun at the moment òun yẹn lẹ́yìn máa bú ẹ̀dẹ̀ bímọ tí yín kájà wò pé ìyá ọmọ gan ló jẹ́ kí gbogbo òṣì tó ń bọ́ tó jẹ́ kí gbogbo ebú tó fi ń bọ́ ọmọ yẹn ìyá yẹn ló fà á àbí ológun ká máa lọ sí court ká lọ máa ṣe DNA if you know that is Mohbad's son why you taking it all these routes that is subject ọmọ yẹn sí dragging wá ní my client what a go my client call me he is crying he is taking what is the outcome of the result the private autopsy ta ṣe níbo ni result ẹ wà dọ̀là kò sẹ́ni kankan nu gbogbo ẹyin carburetor generator tẹ́ẹ̀lì ẹ̀ béèrè and you all know the truth ẹ mọ̀ tọ́ ẹ kò fẹ́ sọ ni torí pé ojú ń tì yín pé I'll be on the loser side kí ló ń jẹ́ loser kí ló ń jẹ́ winner ẹ̀yin lẹ́ ń bára yín ní ṣe competition there is no competition here all we are doing and we are saying and asking for is the right thing and what are the right thing it's so obvious ó wà very obvious pé ẹ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún wa ẹ̀yin kọ́ lọ́mọ yín kú ẹ̀yin kọ́ ní kíní kan ẹ pẹ̀lẹ́ the case came to the public and we are under our fundamental human rights we have the right láti get involved láti fi ohùn wa sọ pé a fẹ́ justice for Mohbad and nobody can stop us òṣìṣẹ́ ń ṣe ẹlẹ́wọ̀n máa ṣe lè stop wa we will continue to talk and ask questions because we want our country to be better one day. How is it going to be better? It's by step by step. 1,000 miles will only start with a step. So Ogungbe, to whatever was so wrong by DNA is okay, but talk about the other things as well. Gbogbo ọdẹ dẹ̀ ń ṣe yìí brother Lati only acting movie fún wa ni outcome of everything náà ti mọ̀ láti last year 2024 ló ti mọ̀ gbogbo nǹkan tó ń ṣe yìí láti last year ló ti mọ̀ but gbogbo yín tẹ sápamọ́ tẹ fi tọ́ funfun tún tẹ tó ẹ̀jẹ̀ síta gbogbo yín pátápátá Ọlọ́run máa visit yín ẹ má worry we know that but we will continue as long as a bá ń jí láàárọ̀ tọ́lọ́ ń fún wa lẹ́mìí tá à ń lójúmọ́ tá à ń jí we will continue to ask ikú wo ló pa Mohbad kí ló pa Mohbad ẹ ṣe jáde ẹ̀gbọ́n ẹ jẹ́ kí n mute. onílé báwo. dáadáa ní sà olórí ẹbí ẹ káàsán sà mo kí gbogbo ilé ẹ káàsán mo kí everybody ní comment section ẹ káàsán ẹ ṣeun gan sà dáadáa ni mo wà sà ẹ ṣeun àná sà. ẹ kú oríire àṣejá àbájáde iṣẹ́ yín tẹ́ ṣe rere ń bẹ lágbára Ọlọ́run owó náà lè máa fi pa lágbára Ọlọ́run sà amen sà thank you so much sà gbogbo ẹni tó ti lọ wò náà mo dúpẹ́ lọ́wọ́ yín o àsàtànà àti hit 51,000 views and that is a lot so thank you so much everybody I really appreciate you God bless you ẹ ṣé gan. Ládàtà ni sẹ́ ẹ ṣé gan ẹ má bínú ẹjọ́ kàn jẹ́ sáré fàkìsìkò yìí tún sọ nǹkan kan ẹni tí ò tí ì lọ wò ó kàn lọ bá mi wò Smart Rat ní title ẹ̀ ó wà lórí Àpáta TV and ní ọjọ́ Saturday is it a Friday or Saturday tí olórí ẹbí bá wà ń ta mo máa wá síbí mo máa béèrè question kan àbí méjì nípa fíìmù yẹn ẹni tó bá gbà correctly ó máa gba 10,000 naira so ẹ jọ̀ọ́ you watch it from the beginning to the end because the question can come from any angle so ẹni tó bá gbà correctly ó ní give away 10,000 naira tẹ́ni yẹn máa gbà thank you so much ẹ ṣé gan mo appreciate God bless you all. Wàsíù Àyìndé. ìyá ọ̀rọ̀ bọ̀ bó ni
ẹ jẹ́ máa play nǹkan tí wọ́n play. ìyá ọ̀rọ̀ bọ̀ tí a ọ̀rọ̀ bọ̀ mọ́ dà lórí ẹbí ìdán gangan. sẹ ìdán làgàtà happy sunday sir olórí ẹbí ẹ Good. ṣé o ẹ pẹ́ fún wa sà onílé àjọ ń lọ ń wo bó ṣe ń lọ sí ni o ẹ mọ̀ pé mi ni pa èmi ni pa ẹ mẹ́wàá ni mò ń lọ wo view yẹn wà á tún lọ wà á tún lọ ọlọ́run ò ṣe o ọlọ́run ò ṣe o àwọn olórí ẹbí ẹ ṣé gan God bless you sir ẹ ṣé gan ikú ò ní pa yín fún wa báyìí o ẹ ṣé gan àmọ́ lóore o ẹ ṣé gan sà làgàtà idán gangan ó happy pọ̀ sunday. ó pọ̀ yẹ ẹ má happy bínú sà Sunday. mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ olórí ẹbí ẹ ṣé gan sà mo really appreciate yín ẹ ṣé gan ọlọ́run á máa bá mi dúró tẹ̀yìn náà then mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ executive producer movie yẹn the person of Moskiberry Mosúnmọ́lá ẹ ṣé gan mo really appreciate yín ṣé wọn pé tíyàn bá ní àrà nínú lẹ́ẹ̀mí tí ó bá ní owó láti fi execute ẹ̀ ọlọ́run má jẹ́ kí àrà kú mọ́yàn nínú so ẹni tó gbówó lẹ̀ fún mi tí mo fi ya movie yẹn òun ni executive producer torí àti kó àwọn actors jọ bẹ́ẹ̀ yẹn kò easy rárá gbogbo wọn pátápátá náà gbowó títí dórí equipment títí dórí hotel tá stay fún sí ní gbogbo ìgbà tá fi ń lọ ya iṣẹ́ yẹn títí dórí mọ́tò tó ń lọ tó ń bọ̀ so she is the one that sponsored that movie and that's why she is the executive producer. I really appreciate her so much. God bless her where she is now. Thank you so much, Moskiberry. God bless you. Ẹ ṣé gidi gan. Gbogbo ibi tẹ́yìn náà táwọn ọmọ ìtìyín náà bá dé wàrà láàánú. Torí tí ó bá ń ṣàwọn, mo ní oríṣiríṣi stories bẹ́ẹ̀. But tí ó bá ń ṣe pé àwọn ló sponsor ilé yìí sìn, ó kàn máa wà nù lébẹ̀ náà ni mi ò ní lè yà mí ní lè ṣe kankan. So thank you ma. God bless you. Ẹ ṣé gan. Thank you, sir. Olórí ẹbí. lẹ́ẹ̀kan sí èmi náà mò ń dúpẹ́ lọ́wọ́ olórí ẹbí ẹ ṣé gan sà àmọ́ lóore torí platform yìí náà wọ́n try fún wa gan ẹ ṣé gan sà àmọ́ lóore o thank you very much sir. ẹ ṣé gan. Somebody can now argue that why will Baba Mohbad choose a DNA center? The reason is not far-fetched. There is a checkered history of what Lagos state officials have done during the coroner inquest. Now, let me give you the background. Now, this is the fear of my clients. Okay. There is a checkered history where they took mobile sample. It took them almost 8 months. After they took the sample, now it was Baba Mohbad, the Aloba that paid for go and do autopsy. They are supposed to do autopsy to ascertain the cause of death. They didn't conduct the test until after Baba Mohbad went to Brekete and make noise about it. This was what is in the public space. Now, when the result eventually came back, it came back as inconclusive. Are you guys seeing it? Okay, where did you people do it? They said MHS in US. Lawyer, ẹ gbàgbé ti MHS. Nígbà tí wọ́n ṣe ti MHS tí ò work out, we did our own. Níbo ni wọ́n ti ṣe yẹn náà? Níbo ni result yẹn wà? Ẹ gbàgbé MHS, Mr. Lawyer. Ẹ gbàgbé MHS, we did our own, don't we? Àbí Làgàtà? Ṣé àṣẹ títí wá ni? Yé Deborah. Ẹni kan lè jìyà ẹ̀ṣẹ̀ Deborah. ó yọ mí lẹ́nu yéye ìran padà ìtàn ìyanu ó yà mí bá mi lẹ́nu tà àti dẹ́bì wọn àti wọn pa àwọn ti wà lókè. ẹni kan lè jìyà. Deborah, èwo lórin tó gbé wọlé? Family members, yes, now the Aloba family wrote an email Chairman, to MHS that confirm that you receive Mohbad's sample
and you conducted an autopsy. The response they gave, we have the response. They said they don't have such name as Mohbad, the Ilerioluwa, Promise, Aloba. They didn't receive short sample. That was their response. It's on Punch, it's online. Punch publish it. You see, you guys are not seeing all this from the Mohbad side, though. Now that phone, when we see them, we post, now you not going to see. This is the truth. You can see them online. Go to Punch. Do you see the? You guys remember that the corona inquest test came out? Everybody knows that it was inconclusive after 8 months. Are you seeing who was manipulating who? Please, sorry. The question is what has gone underground? Who did what? These are their fears. These are their global fears that it appears somebody somewhere is pulling the strings. How can you say that you cannot ascertain the cause of death of something? Mo wojú screen by tí mo bára mi lókè mọ̀ pé mo ti gòkè. Àǹtí Débì, orílẹ̀ fún àjẹ lọ́sàn-án. Mo ṣáà ń ṣe bá mi mute wọn. Débi bá mi, wàláhì mo bá mo ti gòkè. Ẹ káàsán ma. Ẹ jẹ́ má bínú, ṣé mi distract yìí, ẹ má bínú o. Ẹ má bínú, mo kí gbogbo ilé, mo kí gbogbo àwọn panelists. Happy Sunday everyone. Gbogbo àwọn commenters. Orin Jésù lẹ gbé wọlé. Ẹ ti gòkè tẹ́ ń kọrin Jésù, ẹ yí padà. Ẹni kan yí padà. Ẹ ṣe wà ó kí gbogbo ilé. Kí ló ń ṣẹlẹ̀? Happiness ni. Facebook mo ti rí pé wà live. Wọ́n dẹ̀ kó tó di pé wọ́n wá ṣe ẹ̀ pẹ̀lú mi. Ẹ ṣe my sister àdúrà mi ti gbà. Ìlànà tán ṣe lánàá là ń gbọ́. Ma sá. Ìtí lọ́ọ̀yà bàbá Mohbad wá ṣe lánàá. Ó ti gba lọ́ọ̀yà ni. Ó tún ti mo rò pé wọ́n ní lọ́ọ̀yà ẹ ti lọ. Ibi lọ́ọ̀yà ẹ̀mí tó ṣe gbà lélẹ̀. Lọ́ọ̀yà mi tó ṣe gbà lélẹ̀ tó ń sọ̀rọ̀ Ògúngbò. Tó fẹ́ fi jogún ọmọ ẹ̀ àbí? Tó fẹ́ fi claim ogún ọmọ ẹ̀ láti jogún ẹ̀. Bẹ́ẹ̀ni. Mi gbọ́ rí láyé mi. Àwọn ọmọ ni mo rò pé máa ń para wọn torí ogún bàbá. Ní tí Jòsí ni màá kọ́kọ́ rí tó fẹ́ parẹ́ lórí ogún ọmọ. Mi ìrírí mi gbọ́ rí láyé mi nílẹ̀ Yorùbá láì ṣe Fúlàní. Ó ga. Òun ló ti gbọ́ yẹn. Chairman, ẹ máa bọ̀ lókè. Nǹkan tẹ́ ń retí náà ṣáà ti ṣe yìí. Kí lẹ rí mú bọ̀ bẹ̀? Kí ni point tẹ́ rí mú ń bẹ̀? Kí ni point tẹ́ rí mú ń bẹ̀? Kí ni point tẹ́ rí mú? Ẹ máa gbọ́ lọ. Somebody who died less than. Wàláì mi ò rí nǹkan kan sí nǹkan tán ṣe yìí. Mi ò rí anything bẹ́ẹ̀. Mi ò rí anything bẹ́ẹ̀. Because lawyer ó ń sọ̀rọ̀ government kò sọ̀rọ̀ autopsy títí wa tá a lọ ṣe. Toxicology títí wa tá a lọ ṣe. Phone forensic títí wa tá a fowó iyebíye ṣe. They never talk about that. They're only talking about the one government did. So ìtawà lọ ṣe nǹkan tá a fowó iyebíye tá a fowó GoFundMe ṣe níbo nìyẹn wà? Kí ló yẹ tí wọ́n sọ ń pa yẹn? Because rubbish ni gbogbo ilé ìtọ́ lọ ṣe lánàá yìí. It's rubbish. 3-4 days. He was buried. They exhumed him. He said because they buried him after 3 days. They exhumed somebody after 10 years. They will still determine the cause of death. In US, in UK. People are now saying you cannot ascertain the cause of death. Imagine. No. These are the fears. Now, what triggered the issue of DNA? Let's be clear. Ṣé àmà bá wa mute? Àṣé mi ni moderator gan mọ́ ni. Ẹ jọ̀ọ́ kí lẹ chairman ṣe fẹ́ sọ̀rọ̀ ni. ẹ̀yin lẹ ẹ má bínú ariwo wà ní background mo ń ṣèkó ọmọ mi lẹ́nu so please. Ẹ ń ṣèkó ọmọ yín. Ikú ọmọ. Latisne jẹ́ ká máa sọ tiwa náà another Oyinlọlá has landed wọ́n ti rògbò ní Naija. Kí náà rògbò? Another forensic expert tó tún dé yẹn. Latisne
Yes. Let's just, for me on this matter, no sentiment now. I'm not speaking whether I'm a fan or I'm not a fan. I'm only speaking based on realities àti bí nǹkan ṣe rí. Àdúrà ni ká máa gbà fún ìyá àwọn tó bá sì fẹ́ o. Àdúrà ni ká máa gbà fún Mr. Joseph Aloba. Nítorí pé kí ni DNA tó fẹ́ ṣe yìí bẹ́ẹ̀ni ṣe rí o. Ó ti lulẹ̀ láì tí ì ṣe rárá. Ó ti lulẹ̀ láì tí I doubt nǹkan tó bá máa ṣe at the end of the day ní gbogbo prospect nǹkan tẹ̀mí fetí mi gbọ́ o nǹkan tó kà kalẹ̀ o kí ló kan court pẹ̀lú DNA kí ló kan court ta ló fẹ́ sanwó ta ló administer process Latisne ló fẹ́ sanwó DNA ẹgbẹ́ wa kan court pẹ̀lú ibi tí mo ti ṣe onílé ló fẹ́ determine bó ṣe máa gba sample bó ṣe máa transport you understand nǹkan tí bàbá ń sá fún tó fi sá lọ UK nítorí pé Lagos ó ti rí pé ọ̀rọ̀ Lagos state of government oníbánú òkè jẹ́ kí n gbé sá at the end of the day court tún fẹ́ torí wọ́n ti rú ìgbà máa tọwọ́ bọ̀ wọ́n máa torí bọ̀ títí wọ́n wá sọ pé táwọn ti máa ṣe o nobody will know Aloba will not know wàá dẹ̀ kówó lẹ̀ wọ́n á dẹ̀ lọ ṣe òdẹ̀ níwọ̀n bí tó ti ṣe. rubbish. so àdúrà ní kí àwọn tó bá sì nífẹ̀ẹ́ bàbá yẹn àdúrà ní kí wọ́n máa gbà fún bọ̀ àbọ̀ràn tèmi ni pé tí wọ́n bá ti jẹ́ kí Aloba kó pretend the process yẹn Aloba ọ̀ṣà lè ṣe test kó wà positive kó dẹ̀ jáde kó ní negative ni can he do such a thing? I'm not sure he will do that. I am not sure. Òun ló ní ọmọ òun gan ló fẹ́ kí ọmọ òun ní ọmọ láyé so tó bá lọ ṣe if it is positive he is going to announce to the world it's positive. I don't think it will be positive and will now come back and say no it's negative. I don't think so. I might be wrong but I don't think so. But now you have hijacked this process. You want this man to pay so how will he be sure if it is positive or negative? My advice to him is this. Tọ́n bá ti gbà kó pretend nǹkan tó fẹ́ kówó lẹ́fun kó jáwọ́ kó lóun ò ṣe mọ́ and he is the head of the family he is the Aloba family let them go to their family and determine whatever they want to do to this matter if they want to see Wunmi for the rest of their life so and if they don't want to so be it èèyàn kì í sọ síbẹ̀ kó kú síbẹ̀ ẹnu la fi máa sọ ìdí la fi máa jókòó orílẹ̀-èdè yìí lọ́dọ̀ bí gbogbo wa sí ẹnìkan àparò kan gájú kan lọ́lọ́rọ̀ tó wà lẹ́yìn. If he is man enough tó bá ti sọ fún pé bó ṣe kà á lẹ́yìn náà lọ́sọ̀ máa ṣe o Aloba should dissociate himself totally from that process and throw that process into the garbage. Kọ́mọ bá life wọn lọ tó bá yá títí bọ́mọ bá dàgbà wọ́n ní ilé tó ń dàrú àbí ilé tó sì ń tò ọmọ alẹ́ ibẹ̀ ò tí ì dàgbà ni kọ́fẹ́ tó kulẹ̀ that man should not be partaker of this ruling. And I'm appealing to that barrister Ogungbe to go and appeal that ruling at the High Court. That ruling cannot stand. See, báwí àkú, say it and die. Mi ti bá dẹ̀ kún sí mi ò kákùnrún. That one is sure. Mi ò kákùnrún. Rubbish ruling ni magistrate court yẹn give. How will I bring money? Èmi ni máa kówó lẹ̀. Ẹ máa lọ gba sample ibi tẹ́ ti fẹ́ ṣe mi ò ní mọ̀ ẹ kàn dẹ̀ gbé result wá nǹkan tẹ́ bá kà kẹ́dẹ̀ fẹ́ kí n gbà bẹ́ẹ̀ and I'm going to pay for it. I appeal to Barrister Ogungbe appeal that judgment. DNA belongs to the family. All you need to do is to give the right to the head of the family and the litigant to go ahead and conduct the process. Nǹkan tẹ̀mí sure tó dá mi lójú ni pé the result cannot be positive and Aloba will come out to say it is negative. That one I stand to be corrected on that. Aloba will not do a thing like that. Aloba will not do it. He will be happy tí tó bá jẹ́ ọmọ he will be happy pé ọpẹ́ o at the end of the day ọmọ yóò fọmọ sílẹ̀ sáyé lọ. So why do you want to take over the whole process from this man and blindfold this man from the whole process? Social welfare àwọn tó bá wá síbẹ̀ social welfare ló máa supervise àwọn tó bá transport and the location of the test will not be known to the parties. What sort of rubbish ruling is that? Who gave that ruling?
that ruling should be appealed immediately and should not stand the test of time. And if they insist better and Baba Shenia, Aloba should just do away and just count himself out of that process and say, okay, at this case, I'm not doing again. I'm not doing again. What rubbish is that? Anje Kurukoto and Tumbo Wesawu, in your support, confidence in Lagos State with what you have done. Now you are still putting petrol on the fire. This is absolutely preposterous and nonsense. I rest my case. Lagata ṣe bọ́n tiẹ̀ sọ pé ẹ bímọ kan sí Amẹ́ríkà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí Jamaica. January 3rd Andrew de January 3rd ni wọ́n ní pé January 3rd ni àwọn máa ṣe ọmọ yẹn fún wa níjọ́ birthday Mohbad gangan wọ́n ní special package ni so wọ́n máa ṣe ẹ̀ fún wa ní January 3rd so Andrew de wọn àwọn tí good rest lọ mú wa kọ́ wá ṣe paternity fraud ni bá Andrew de wọn àyìn fún wọn benefit of doubt bóyá lóòótọ́ ni so kọjá ká mọ̀ because wọ́n ní draination Mohbad original baby they don't do DNA done you know so àwọn blogger dey jẹ́ ká mọ̀ pé our wife so Andrew de wọn. Lagata DNA pẹ̀lú tani from womb to womb ṣé ẹ̀jẹ̀ tiẹ̀ lọ́dún ni àbí tíṣù tiẹ̀ lọ́dún. Ó ní bàbá Mohbad lọ́dún ó ní bàbá Mohbad wà wẹ̀ wọ́n sọ. Ok wọ́n gba sample bàbá Mohbad. Wọ́n sọ bẹ́ẹ̀ ó ní bàbá Mohbad pé original bí bàbá Mohbad gangan mọ̀ pé it's Mohbad baby it's draination January 3rd original baby so ó ní January 3rd Umi, me I told you, Umi, original Mohbad baby. So Andrew de one, call on show me what January 3rd lọ because I fẹ́ kí n make sure Mohbad lọ ọmọ láyé. You understand? So that ní pé ọmọ Mohbad wà ń bẹ̀. So Andrew, gbogbo ẹ̀ January 3rd, February 3rd, gbogbo ẹ̀ ṣá 3rd. Call on my show. Ọmọ bí. Ó lé ẹ káàárọ̀ o. Ọjọ́ mẹ́ta o. Kí ló dé tá wá ń gba ọ̀rọ̀ DNA yìí tó báyìí? Kí ló dé? Kì kò sọ lọ́gbọ́n nínú káàmpù Jòsí ni. Ṣé bí sáǹpù Mohbad yìí wà ń bẹ̀? Kí Jòsí lọ ṣe tí àti Mohbad náà ṣe bó lóun tẹ̀ ti ṣe rí. Tó bá ti ṣe rí lóòótọ́, the result will be there. Yẹ mo fẹ́ béèrè pé kán tó lo bàbá Mohbad ṣé bàbá Mohbad ti bìlí pé òun lòun bí Mohbad náà? Àfi tí ò bá ń ṣe òun ló bí Mohbad ló kú. But he should first go and do his own with Mohbad's body. Tó bá ti ṣe yẹn tó bá jẹ́ pé òun ló bí Mohbad kò ní ìdá ti bẹ̀rù náà. Kán lọ gbé result wọn tó bá fẹ́ gbé wá. He will now have a reason to even sue Wunmi seriously and sue Lagos State if they bring a wrong result. If he's sure he is the father to Mohbad. So mi rò pé ó ní ìdí ká máa gba ilé ibi gba ọtí ó yẹ káwọn tó wà lọ́dọ̀ ẹ̀ tó bá lọ́gbọ́n nǹkan tó yẹ kán ṣe nìyẹn wọ́n ní tọ́mọ bá gbọ́gbọ́ kúkú àwọn òbí ẹ̀ máa gbọ́gbọ́ sísìn it's very simple. ọmọ bíi thank you nǹkan tó ń dùn mí jù náà àwọn kámpù bàbá yìí ni tó máa ń dùn mí jù wọ́n á ti jẹ́ kíkan bàjẹ́ tán eléyìí tó yẹ kán fi sùn eléyìí tó ní kán gbé mu òun lọ́ fi wẹ̀. You are rightly correct. Kí ló ń wò ń sìn àtìgbà tí gbogbo ẹ̀ bá polúṣùmù tán wọ́n ṣàwọn máa ké ẹgbàmí ìbòsí lọ́sẹ̀ máa ké kiri at the dying minute. Àná ni mo ṣe lísìn sí pọ̀pọ̀ yẹn tí mo gbọ́ judgement mọ́ àwọn pé kí ni mo ń gbọ́ yìí ṣé tí mi dì ní is this guy okay is this man okay by now I expect that kí n ti gbọ́ pé àwọn ti file the appeal to that ruling you can appeal a ruling. Not only judgment, you can appeal a ruling. So you are not satisfied with that ruling. They don't even need any appeal. Josie should go and do his own with Mohbad's body first. To confirm pé ṣé mi ni mo ni Mohbad. Tó bá ti jẹ́ Josie ló ni Mohbad. Kó jẹ́ kó lọ ṣe nǹkan tó bá fẹ́ now. Then he will now compare the result with the one he did with Mohbad. It's simple. Kí ni yóò le tó yìí? Àwọn tó ń fẹ́ kàn ṣe tẹ́lẹ̀. Tó bá appeal, wọ́n kàn dá gbogbo ẹ̀rú ni. All he needs to do is do his own with Mohbad. Tó bá yẹ pé òun ló wá bí Mohbad, then I will compare result tó fẹ́ gbé wá fóun. It's simple now. Kí ló le tó yẹn?
onílé ọlọ́run jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀. Can anybody máa bá ẹ dánwò gbogbo pàlàpàlà? Can anybody bá ẹ dánwò? Can anybody bá ẹ dánwò pé gbogbo pàlàpàlà yìí? What sort of nonsense is this? Okay sir, ọlọ́run ní yóò ṣẹlẹ̀ sí mi débi kọ́ tẹ̀ fẹ́ bá mi dán o. Sórí ẹni tí bá kọ́kọ́ ládùn ìfọ́tí látòrí dúró, àwọn ẹbí tó kò ní dúró wò tán, ta ló ń bá fà á? Láti bo síbo? Láti bo síbo? Ọ̀dẹ̀ ń sọ láti jọ ń gbọ̀nà kóòtù lọ, èmi ò ní bá yín gbọ̀nà kóòtù, àwọn ẹ̀yà ìwé. Máa dé àwọn bàtálíọ̀n mi síta ni pé ẹni ìbáyìí mi ò fẹ́ rí ládùúgbò yìí nìkú, wọn ò bí ire kó kọjá. Àdúrà náà bá ṣe mí o. Ẹ jọ ṣé àmà jẹ́ kí máa yìí sọ kí wọ́n máa yìí submit submission wọn tán. Mr. Lati èmi máa ti drop submission mi màá lọ wá lọ́ọ̀yà yẹn bí aka aya lọ́gbọ́n màá lọ DM ẹ̀ ariwo lẹ́kọ̀ọ́ ń pa ariwo òṣì lẹ́kọ̀ọ́ ń pa. Just think outside the box, it's simple, think outside the box. Èyí tó ń bá ṣe pẹ̀lú Mohbad kó get ready or kó lọ ṣe mí báyìí pẹ̀lú Mohbad, then kán wá gbé result fake wọn dé. Somebody gbé fake one day, he will not be able to sue Lagos State and let everybody know the shoddy role to Lagos State to play. Adé lè sue Wunmi àti even hospital tó ti ṣe. Ewa ni gbogbo pálapàla tán kàn ṣe rádaràda ààrẹ tó lọ́gbọ́n nù wọn. Ẹ wo, ẹ má ṣe tí ń lọ jàre ẹ ṣe. Charity. Good morning, good afternoon, everybody. Ọ̀rọ̀ mi ò really pọ̀ jù náà, but I like to be unbiased. Actually, Baba Mohbad doesn't have rights. Let's put it that way. And I know where I'm going to. Requesting for DNA from Liam, and this is the reason. The only person that has the legal right is the father, the biological father, whether it's Mohbad or Entoba Shabi. But the only reason tí Baba Mohbad tó fi lè ní the reason to question for the paternity, not because we are even telling the judge, okay, I'm suspecting for infidelity, it's not even a reasonable excuse. Take out if he grant access for that. The only reason if back ṣe kí Wunmi kó ṣe DNA story Baba Mohbad is when there is estate issue, inheritance or custody, whatever. And when it comes to custody, Baba Mohbad has to actually prove beyond reasonable doubt to the court wípé Wunmi kò wà capable of taking care of that child, which I don't think there's any proof personally out there regarding whether she's unfit to take care of Liam. So that one kakoko gbìyànjú sẹ́gbẹ̀ẹ́ kan. Even whether the Baba Mohbad's lawyer submit a ruling to counter whatever anything, is still not going to stand, and this is the reason why. Tó bá ti máa náà fẹ́ gbà ipò kí ẹ ṣàjẹ́ ká ṣàgbà wọlé kí bàbá ṣe tiwọn lọ́tọ̀, Wunmi ṣe tiwọn lọ́tọ̀, kí court náà ṣe tiwọn lọ́tọ̀. Let me tell you something, if only Baba Mohbad's own comes out negative and those two people comes out positive, the court is still going to decide and their decision is going to be positive as well. So, ó máa jẹ́ 2/1. Ṣé máa ní pé torí pé àwọn Mohbad nìkan lórí tí wọ́n nìkan ló jẹ́ negative, wọ́n máa ní kókè o, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ negative. No, it's still going to be. So, regardless, whether they do it kíní kan, tèmi ni pé àbá gangan ló fokùnfà wàhálà yìí. Even if tẹ́ bá ṣe mọ̀ pé yes ọmọ yìí kò ń ṣe ọmọ yín láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, doing the right thing from the beginning is always very crucial. Anything can happen at any time. Nǹkan tó sún wa débi báyìí náà nìyẹn. Because no how, the test is going to be positive. Wọn ò bá ṣe tí wọn lọ́tọ̀, wọn ò bá ṣe ń yankí, ṣé wọn ṣe autopsy ni, níbo ni result jáde. So if you cannot actually come outside and do the right thing from the word go. So ọ̀rọ̀ issue torí ẹ̀ náà làwọn náà ṣe manipulate, I would say like táwọn náà ń dodge, táwọn sùn síwájú, because he knows himself, wọ́n máa ti sọ fún wọn, there's going to be positive. Except, I don't know. So bí mi ṣe feel,
Because Chama was saying something where why don't she might see court court has to be involved because estate issue is already inclined. If there was no any property anywhere, it does not have any stance of even requesting for DNA. And that's the honest truth. So because even though it might be having its own suspicious result test if they have the proof of that test, you can also use that as a backing. If you test by result to that jáde. Nobody in a good stand that can actually fight for that. That's another good angle. So but I did get 2/2. Then everybody will be suing each other. Because then you feel nation. Thank you. Oloremi, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ Ferity ni ma. Looking at what Mohbad told his dad while he was still alive, wípé Wunmi ó ń ṣèṣekúṣe pé òun ka pẹ̀lú èèyàn kan lórí bed. Going by what Mohbad told Prime Boy, tí Prime Boy dẹ̀ sọ fún bàbá wípé reason tó fa ìjà tí Wunmi àti Mohbad tó ń jà ni wípé nípa paternity ọmọ yẹn wípé òun kọ́ ló ń lọ ọmọ àbí nǹkan kan. At least tí èèyàn bá ti kú tá bá rí ẹlẹ́rìí tó ń sọ̀rọ̀ wípé nǹkan báyìí ló ṣẹlẹ̀, don't you think wípé bàbá Mohbad ò tí ní enough reason náà, ṣé bàbá Mohbad ò tí ní enough reason náà láti béèrè fún paternity yẹn wípé okay o fún mi láti gba ọmọ yìí wọlé gẹ́gẹ́ bí ìkan nínú àwọn ọmọ wa, fún mi láti gba ọmọ yìí wọlé wípé yes ó ní entitlement sí property gbogbo nǹkan tí ọmọ mi ṣe sílẹ̀, mo ní láti béèrè fún DNA ọmọ yìí. Don't you think he has the right looking at those points, ma? My question. Thank you very much for that question. Thank you so much for that question. That's actually a good one. But word of mouth is not enough. It's not enough proof. The only proof that can save Baba Mohbad, because see when Baba want to, okay, is it suspicious? Okay, after somebody have video evidence. The only person that can challenge the paternity gone on a legal ground, either one law legally or not legal wise, is Mohbad. Even he can go to the court and request for more based on any reason. She understand? But when it's now coming from a third party, no. But the only reason why a third party can be involved is when a property estate is involved. Or okay, custody ọmọ yìí o, bó ṣe ń take ọmọ yìí o, àwọn òdùn sí, influence, maybe like substance use influence, all those things like that. But kò ṣe bí one time evidence. You have to collate that evidence for a number of months to years, and it can also prove traces. But yes, so nǹkan tí ìyá yẹn ṣe only negative impact lórí ọmọ yẹn. You have to substantiate that very well, which I don't think we have any evidence of that. Yeah, Baba Mohbad has evidence of that. Okay, only pé èèyàn kan ó ṣàgbèrè, ọmọ mi sọ fún mi. That's still under suspicious. It doesn't enter. It cannot even go anywhere. So you consider lawyer wants to pay a kiniko. It can't fly. The only way it can also just oppose to that is if Mohbad also did a paternity test, a DNA test on that child. To there any results in your lower, to our family, any copy in your lower. She understand. And copy lower, they can always look at the address, everything, and and tell the whoever it's being done, please can we get a notarized copy from your hand? Just also like okay, or manipulated, this is a true copy. This thing has always been contested by the father, Koto pass away. She understand. But later on Mama she meji. So even if Wunmi does her own, comes out with a positive, then court did their own, comes out with a positive, my dear 2/2. So which somebody has to
let go of one. But if Baba did his own to be negative and those three people comes out to be positive, kò sí nǹkan tí Baba lè ṣe o, it's still gonna be positive for us. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Torí pé estate gangan wà involved, property wise is involved. That's what gave Baba Mohbad a legal right to even challenge it. And then there's even a pending court case lórí pé okay o, ọmọ wọn ṣaláìsí. Àmùdẹ̀ ń rò bóyá nǹkan báyìí bóyá ìyàwó yẹn lè ní ọwọ́ nú ẹ̀. Nǹkan tó lè fún wọn ní good ground òun ni tán bá ṣe autopsy ọmọ yẹn and tán dẹ̀ ní other evidence surrounding pé okay ó dà pé ìyàwó yìí ó ní ọwọ́ nínú ikú ọmọ wọn. That one itself, they can prove a motive behind it. So nǹkan tó tẹ̀mí fíò fún wọn nìyẹn. Ṣé àwọn tó manipulate autopsy fún wọn tán ní kán kà sára táwọn náà dẹ̀ kà sára ni wọ́n ní manipulate DNA fún pòkè bàbá ẹgbẹ́nu dákẹ́ wọ́n ní gbẹ́nu wọn dákẹ́. No, that's just my own show. Okay, ma. Thank you, ma. Let me ask this last one, ma. Are we saying Wunmi is legally married to Mohbad? Tó bá jẹ́ wípé bọ́n ṣe ń sọ wípé Wunmi is not legally married to Mohbad, don't you think wípé asking Wunmi to go and do DNA to confirm bóyá ọmọ wa ni could also be of help tí wọ́n fẹ́ render fún Wunmi tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ yẹn ni, because Wunmi, according to what Baba said and the family of Aloba, Wunmi has never been legally married into that family. So you are not legally married into that family. Are you sure she has right to claim what belongs to their son in this kind of a situation, ma? Thank you, ma. See, whether she's legally married or not is not a stance. Okay, omo, bye. Even if she's legally married, there's no will on ground done by the deceased. Okay, so in the absence of will, so let's say she was legally married, like she went through the courts and she's legally married. In the absence of okay, see will on ground, court not be maybe parity ìjọba àṣekẹ́ lè dẹ́rọ ẹni lóhun ẹjọ́. So you just trying to ask whether she's legally or not. So it still doesn't make any differences based on this. All right. AB kò sí ńbẹ̀. Isaac. Wàhálà tí ẹ káàsán. Yeah, bam. Ẹ káàsán sir. Yes sir. Yes. Nǹkan tí mọ́mí Fẹ́rítì sọ yẹn èmi ò gbàgbọ́ o, èmi ò gbà báyẹn. Yorùbá ni gbogbo wa. Sọ̀rọ̀ mi yín sìn. Now, for example nísìnyí, kí ìyàwó mi kó lọ gbóyún wá níta. Kí n dẹ̀ mọ̀ pé oyún máa lè ní. Nítorí pé mo fẹ́ràn ìyàwó mi kí n gbà láyè kó bímọ yẹn. Kí n wá sọ fún àwọn mọ̀mọ́ mi àti bàbá mi pé tó oyún inú tó wà nínú ọmọ mi yìí o, èmi kọ́ ni mo ní o. Nítorí pé mo nífẹ̀ẹ́ ìyàwó mi. Ṣọ́rọ̀ mi mẹ́sìn kí ó wà ní láàrin gbogbo wọn báyẹn. Ṣọ́rọ̀ mi kó wá di pé gbéregbé ọ̀tá mi wá kú. Nígbà tó ọ̀tá mi wá kú, nǹkan ogún mi, àwọn fámìlì tèmi wá yarí pé tó lágbájá o, ọmọ yìí o, ọmọ àlè ni kì í sọmọ wa o, kò nípìn sí nǹkan ogún mi. Àbí kò yín báyìí sìn pé kò nípìn sí nǹkan ogún mi, àwọn tó jẹ́ ọmọ ti tèmi gangan, àwọn nípìn sí nǹkan ogún mi, kí ìyàwó yẹn wá yarí. So possible wá yẹn. N ò lè ever gbà, family mi ò lè ever gbà láíláí, because wọ́n mọ̀ pé ọmọ yìí o, ọmọ àlè ni. Ṣọ́rọ̀ mi ẹ̀sìn kìí ṣe ọmọ mi, kìí ṣe ọmọ bíbí inú mi, but nítorí pé mo nífẹ̀ẹ́ ìyàwó mi, mo gbà tọ́, so kò ní ẹ̀tọ́
tí mi ò kọ will sílẹ̀ kó di pé mo kú tó bá wọ́n bá kọ will sílẹ̀ ni pé tó nǹkan báyìí ẹ̀fọn lágbàjá but tí mi ò bá fi lè kọ́ sọ̀rọ̀ mi ẹ̀sìn kò ní anything nǹkan tó bá dé gbó bá kan mọ̀mọ́ rẹ̀ òun náà ló kàn án sọ̀rọ̀ mi ẹ̀sìn nǹkan tó bá fi lè kan mọ́mì rẹ̀ òun ló kàn án because kì í sọ ọmọ bíbí inú mi kò lẹ́tọ̀ọ́ sí anything tí àwọn ọmọ tèmi ó bá ṣe kíni tó ń bá pín so nǹkan tí wọ́n sọ yẹn èmi ò gbá wọlé o wọ́n àti bàbá ti fi lè mọ̀ tí ọmọ gangan fún ara rẹ̀ ti sọ fún bàbá pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ o bàbá ní láti challenge ẹ̀ tó bá prove tó bá mọ̀ pé yes òun ló ṣe kíni ọmọ rẹ̀ ni kò ní ìdí pé à ń lọ sí court bàbá ní láti challenge ẹ̀ ṣé máa wá rí nǹkan pé ok nǹkan báyìí ọmọ mi sọ nǹkan báyìí fún mi tí mo dẹ̀ mọ̀ pé lóòótọ́ ọmọ mi sọ nǹkan báyìí fún mi àwọn weaknesses dẹ̀ wà mi wà ní challenge ẹ̀ rárá o in fact wọn ò tẹ́ lé bá yíbò dán wò gbogbo ẹni tá à ń ṣe gbogbo ẹni tí yóò bá ń ṣe yí báyìí nísìnyí wọn ò lé ẹ bàbá yíbò dán wò láíláí ọmọ yẹn yóò ti jẹyàn rẹ̀ níṣu wọn ò tiẹ̀ ní gbé lọ sí kóòtù kankan ọmọ yẹn yóò ti ṣe kíni yóò ti jẹyàn rẹ̀ níṣu so àwa Yorùbá àwọn là ń fi gbogbo nǹkan falẹ̀ tó bá yẹ pé yíbò ni wàláhì wọn ò bí wọn dáa anything tí tó bá jẹ́ títọ́ ọmọ wọn tó bá wà ní position ọmọbìnrin yẹn wọn ò ti gba gbogbo ẹ̀ padà lọ́wọ́ rẹ̀ wọn ò ti already gbà wọn àmọ́ fà á so gbélé tí bàbá Mohbad ń ṣe yìí tí wọ́n ń ṣe rìdìrìdì tó yẹ pé yíbò ni wọn ò bí wọn dáa even ní family tèmi gan kò tiẹ̀ lé bá mi dán wò so that does it. All right. AB Ọláolúwa. Ẹ káàsán bùrọ̀ àti ẹ kújọ́ mẹ́ta. Lórí bàbá máa ń parọ́ bàbá yẹn mi ò trust ẹ o. Bàbá yẹn gbogbo nǹkan tó ń sọ kàtàkàtà ni ṣóyé yín. Bàbá yẹn fẹ́ fi ọ̀rọ̀ tí bàbá yẹn sọ fẹ́ fi wá ojú rere tó bá jẹ́ pé wọ́n wá lọ ṣe DNA tó lọ bọ́ sí pé bóyá Mohbad ló ní ó fẹ́ fi fojú wọn mọ́ra etiquette because of the property ni bàbá yẹn fi sọ statement yẹn ṣẹ́rí evidence gangan wọ́n ti destroy evidence autopsy àti kìíní wọ́n dẹ̀ ti destroy gbàdán dẹ̀ ti destroy yẹn wọ́n wá another miss pé òótọ́ káráàlú ṣáà lè mọ̀ pé a ṣáà gbìyànjú mi n believe bàbá yẹn for one kìíní èmi ò believe ẹ̀ tí bàbá yẹn bá sọ ẹ gbà pé irọ́ ni mi n believe bàbá yẹn mọ́ because the public has already tried wọ́n kówó wọ́n ṣe everything the effort àìsùn àìwo everything láti make kan tiẹ̀ ṣe autopsy yẹn ni ò bá ti fún wa ní a good decision lórí DNA yẹn wọ́n kàn mọ̀ kí wọ́n máa roundabout kò kàn máa roundabout ni ṣé mọ̀ pé bàbá yẹn tí bá ṣe pé everybody ṣáà stand lórí justice bàbá yẹn gan ó ti jẹ́ kí justice sue most people but àwọn tó true tán fẹ́ justice yẹn lọ́kàn pé no we need to stand a ní láti stand lórí justice yìí ni wọ́n dẹ̀ stand like brother stand and we thank God for your life lágbára ọlọ́run náà máa dúró tẹ̀yìn náà lágbára àtàwọn tó stand with their full mind ọlọ́run máa dúró tì wọ́n ó dáa kéèyàn rí justice but lórí DNA lórí kíní yẹn DNA yẹn bàbá yẹn sọ pé ọmọ yẹn sọ fóun bọ mọ nǹkan tó ń dùn mí ni pé bàbá ń sọ pé ọmọ yẹn sọ fún yín ṣebí ńgbà tí wọ́n raise DNA lẹ́tú tó ń sọ pé ọmọ yẹn sọ fún yín but ìgbà tó ọmọ yẹn sọ fún yín pé DNA ni tó sọ everything kí bọ́dì bọ̀bọ́ yẹn tó wà kó tó ṣe everything ṣebí ó yẹ kẹ́ ẹ ṣe pọ̀ mọ́ autopsy everything ni kí result ẹ̀ dẹ̀ jáde at the right time kí wọ́n dẹ̀ lọ sí court kí everything ṣe but torí pé autopsy ti wrong you know emphasize on DNA gun kan wà is your family matter ọmọ ò bá bí ọmọ àlè kò bá ṣe ni is the family matter nǹkan tó kàn wá ni pé autopsy kó dẹ̀ show result pé kí ló ṣẹlẹ̀ sọmọ yìí o kí toxicology kí ló ṣẹlẹ̀ sọmọ yìí o tí ẹ bá fún wa ní good result we not even talk about DNA is your family matter kò kan aráàlú pé ọmọ yẹn ó bí ó ṣe anything because ọmọ yẹn nígbà tó bí tí Mohbad bí ọmọ yẹn
wọ́n aṣáàrí fídíò tó ẹ pé ó ń bọ́ ọmọ yẹn jó tó ń bọ́ ọmọ yẹn ṣeré ọmọ yẹn kàn jẹ́ victim ni sínú family yẹn victim lọmọ yẹn torí àánú mi máa ń ṣe ọmọ kékeré because victim ni ọmọ kékeré tí ó mọ nǹkan kan kan bíyàn kó dẹ̀ wọnú family tẹ́ pé this family ọmọ yẹn gan tó bá dàgbà á máa wò pé irú family wo lòun wọ̀ yẹn because the victim kọ́lọ́ má jẹ́ kí kọ́mọ wa wọ victim tí kò dáa ni because bàbá yẹn is a useless man they waste ẹ mọ owó tán waste ni ẹ mọ owó kẹ máa fún lọ́yẹ̀ ilé lówó ẹ mọ iye owó tí bàbá yẹn ti waste ni bàbá yẹn ó waste a lot of money and kò dẹ̀ sí any good result for good 2 years níbo wọ́n lọ wọ́n wá emphasize lórí DNA does not concern wa nǹkan tí ò kì í jẹ́ kí n dá sí most ọ̀rọ̀ nìyẹn pé no kí ni mo tiẹ̀ fẹ́ kí la fẹ́ sọ because nǹkan tó kó fún wa evidence láti push case kò fún wa ẹ wá ń sọ̀rọ̀ DNA yẹn nìsín tọ́lọ́n bá máa mú bàbá yẹn tó bá lọ jẹ́ pé mo bá lò ní kí ó yá kí ni tún ni next bàbá yẹn just ó kàn jẹ́ òótọ́ ó fight for justice but your aim on your justice is different from the aim of the public want a real justice true justice but aim for baba to survive this life to come back láti enjoy ara ẹni to come back to do your own song to come back to do another thing that's the aim of the father if you have a real justice autopsy ni what is stand I want to see it I want to follow it I want to do this but now you want DNA test you want to emphasize on DNA for what ibi tó tẹ kó ti emphasize kó ti lo ogun kó ti lo everything ó lo now ìgbà yẹn ń pín owó ni now everybody ń pín owó ẹ̀ ń pín share ẹ̀ ń ṣe studio ẹ̀ ń ṣe everything if you don't studio tẹ pé when you get a good result ẹnìkan ṣoṣo nínú a good justice fighter láti team àwọn brother láti everybody they can donate everything for you tí wàá dé wà happy when you have a real justice but you don't have a real justice òun pín owó òun kọrin òun wọ chain bishop ẹ̀ ń wọ kiri ṣé bẹ́ẹ̀ lẹ ti fẹ́ get justice but lágbára ọlọ́run máa find justice fún bọ́bọ́ yẹn àdúrà tèmi ń gbà nìyẹn wípé ọlọ́run máa find a real justice fún because going on DNA mi tiẹ̀ wo side bẹ̀yẹn but real justice tèmi wò ni pé the autopsy and everything òun ní kíní lórí DNA yẹn anything can happen ó lè wà positive ó dẹ̀ lè wà negative tó bá wà positive well and good tó bá wà negative what next ó bímọ síta kí wàá ní tó pé ó bímọ síta kí ni but kò tí ì sí evidence concrete evidence láti nail case yìí because ìyàwó lè bímọ síta now tó bá bímọ síta no problem get but real concrete kí ló fà á kí ló pa ikú ẹ̀ kí nìkan tó inú ilé wọn wà now tó fi kú wọn ní ọmọ tó bí wọn lọmọ tó bí tó ṣe anything but inú ilé náà wà kí ni evidence where's the CCTV where's everything no concrete láti nail case yẹn ibi tá a ti ń ṣe mistake nìyẹn no concrete lè lọ sọ́dọ̀ George kẹ́ wá máa ní kíní kan ṣe lè kẹ́ máa kàn tójọ́ lásán need evidence láti back ọ̀rọ̀ yín need everything but bàbá ò rí evidence autopsy wọn rí nǹkan kan kíní kan wọn rí nǹkan kan gbogbo nǹkan tó kí bàbá ṣe wọn rí nǹkan kan lórí DNA tó bá wá sọ pé DNA yẹn is positive or kò ṣe anything kí ni wọ́n wá fẹ́ ṣe wọ́n á lọ court wọ́n wá ní àlè ló ṣe ó yá bò làlè ṣe pa ṣé George daft ni George ò daft now àwọn nǹkan kan mi wá dé pé when you tó bá produce tó bá ṣe evidence làwọn èèyàn need wọn need àlè kan ní kinní kan kí àlè yẹn ní ṣé ó wà nulẹ̀ ni ṣó wá everything ni ṣó wá gbogbo ẹ̀ ni but ṣé mọ̀ gbogbo ọ̀rọ̀ yẹn ó lọ I swear bàbá dẹ̀ ti fuck up láti ilẹ̀ wọ́n ti bà case yẹn jẹ́ only God can survive this case only God ló lè sọ pé bọ̀bọ̀ ẹ̀ máa rí justice only God lèèyàn support pé ní ìsìn because the DNA or no DNA the positive or no negative can't lead to joy if you don't have a good evidence ẹ ṣé gan thank you. Damlog ẹ sọ̀rọ̀ tẹ mama tí a dì. Brother Lati ẹ lápẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ yìí ṣe rí evidence àwọn bàbá yẹn ní evidence wọn ò gbà wọlé ni
tí ẹ bá rí ní corona inquest wọ́n ṣe kò sí any evidence tí àwọn bàbá yẹn mú jáde tí wọ́n fún lọ́ọ̀yà wọn òun náà ló fà á nítorí òun náà ló fà á tí n ò fi rí autopsy àti toxicology yẹn n ò fi rí nǹkan kan mú jáde bọ́lá láti ṣé ẹ máa sọ fún mi pé bí nàìjíríà ṣe tó àbí bí wọ́n ṣe sọ pé wọ́n lọ ṣe kinní yẹn nílùú èbó kò ní sí anything tí wọ́n máa rí mú jáde nínú nǹkan tí wọ́n lọ ṣe ádá ìjọ tó kú ni ṣọ́rọ̀ mi ẹ̀sìn tán bá tiẹ̀ lè fún wa ní ọjọ́ tó kú yàtọ̀ sí ọjọ́ tí wọ́n pírìsẹ́ǹtì that is number one evidence ṣọ́rọ̀ mi ẹ̀sìn wọn ò rí kankan mú jáde wọ́n ní ẹni tí àwọn tó bá ní ojú kan ṣe kí ni kan máa rò bàbá yẹn ní ẹni tó ń protẹ́tì ọ̀rọ̀ ẹnu òun ni bàbá yẹn fẹ́ lásán òun ni wọ́n fi ṣe kí ni òun ni wọ́n sọ ní kóòtù ọ̀rọ̀ ẹnu òde lé ṣe kí ni kò lè ṣe kí ni yìí tí ẹ bá rò bàbá yẹn ní àwọn ẹni ó lẹ́ni tó ń protẹ́tì nínú fámìlì rẹ̀ tí wọ́n fi jẹ́ kí any evidence ó jáde ẹ wo gbogbo evidence tí wọ́n ń try láti mú jáde wọ́n bàjẹ́ ni o wọ́n bàjẹ́ ni àwọn tó ń support bàbá yìí sì ní wọ́n rí gbogbo kinní yìí wọ́n lọ́pọlọ wọ́n rí gbogbo kinní síbẹ̀síbẹ̀ náà wọ́n sì ṣe kinní wọ́n sì wà lẹ́yìn bàbá yìí kí wàá ní nǹkan tó ń jókòó tì kí nǹkan tó ń jókòó tí wọ́n ń ṣe nínú justice for Mohbad kí ni wọ́n ń jókòó tí wọ́n ń ṣe nínú justice for Mohbad nígbà tí gbogbo evidence tí wọ́n ń wá common autopsy. ẹjọ ẹni sùúrù ẹni wọ́n bà evidence. common autopsy wọ́n bọ̀. ẹni sùúrù ẹni wọ́n bà evidence jẹ́ àbí ṣé bàbá stand for justice ní tòótọ́ mọ mí ni kẹ́ stand for justice ẹ jẹ́ ṣe rí àwọn kankan mi wà tó bá ní stand for justice anything die or anything mo fẹ́ kú síbẹ̀ mo bá mọ mí ni ṣe mọ káàbùrú àtẹ̀gbọ́n kan nífẹ̀ẹ́ ara wọn kẹ́ni kí nǹkan wá fẹ́ mọ bẹ́ẹ̀ lómi ṣe máa stand fún ẹbí ẹ̀ ni pé àníṣe tẹ bá máa ṣe mí léṣe ẹ ṣe mí léṣe pa àníṣe mọ mí ni stand for justice bàbá ò stand for justice. Ọ̀nà ni mo sọ ṣe bàbá lẹ́ni tó protect Mr. Isaac bàbá lẹ́ni tó protect ṣe rántí gbogbo ìgbà tí Bukky Jesse ní òun kó àwọn nǹkan kan fún wọn wípé tó máa ti dé corona pé kán present ẹ pé wọ́n ní kò ní ìdí pé kán ní sùúrù tán ní bàbá kan gbà pé bàbá ò present ẹ ṣe rántí so tá bá ń wò dáadáa mo rántí ẹ jẹ́ ká máa sọ ti bàbá náà ṣe rí àwọn nǹkan kan wà tó jẹ́ wípé bàbá náà ti involve sí tí ẹnu bá dẹ̀ ti tẹnu bá ti jẹ ojú máa ń tì ní get tẹnu bá ti jẹ ojú máa ń tì ní wọ́n ti kó bọ́wọ́bọ́wọ́ bọ̀ wọ́n lọ́wọ́ ní àwọn ibì kankan débi wípé tán bá sọ̀rọ̀ débì kan wọ́n á fo àwọn ibì kan tán bá sọ̀rọ̀ débì kan wọ́n á fo àwọn ibì kan and when it is not complete it is not complete ni cherry incomplete yẹn gangan ló ń jẹ́ kán máa jábọ́ ní gbogbo ibi tán bá ti ń forí sí. Sherry bàbá ti mess up nígbà tí o ti lè fi Sherry ẹ jẹ́ sọ gan fún yín ẹ jẹ́ sọ fact fún yín tó bá ti lè wà accountable lórí nǹkan kan tán bá ti fún ẹ ó ti di mess for example tán bá kówó síyàn lọ́wọ́ ṣé ń gbọ́ kán máa kó 5 naira sí ẹ lọ́wọ́ Sherry kó sẹ́ndì 10 naira sí ẹ nìkan wàá sòótọ́ as a pastor wàá sọ òótọ́ wàá fún wọn ní full details pé owó yìí nǹkan tẹ́ ní kí n fi ṣe mo fi ṣe wà yán kànkàn ṣé tẹ́ bá ti lè yán kànkàn lórí yẹn ẹ jẹ́ sọ fún yín justice or no justice no justice Sherry when you misappropriate fund dúró dáadáa in any way ṣé ń gbọ́ èmi máa ń stand pé Sherry ńgbà tẹ́mi serve mo sọ wọ́n fẹ́ náwó kan mo ní no wọn gbọ́dọ̀ fọwọ́ kan owó yìí and I stand pé no owó yìí a lè fọwọ́ kan ni a dẹ̀ fọwọ́ kan Sherry owó tó bá yẹ kó lọ síbi tó yẹ kó lọ ẹ jẹ́ kó lọ síbẹ̀ ohun Sherry ìgbà tí bàbá ti mess up Sherry ẹ̀ mọ́ mí ní fund ni tó bá ti lè mess up nínú nǹkan tó bá yẹ kán fi owó ṣe tó bá ti lè fi ṣe no justice torí ìyẹn ló máa ìyẹn Sherry tó bá ti lè ná 1 naira nínú nǹkan tó bá yẹ kán fi nǹkan kan ṣe ẹ̀rí ọkàn máa sọ fẹ́ pé tó bá sòótọ́ ṣe mọ̀ pé o ti ná 1 naira yẹn o má sòótọ́ yẹn o
Mama, own, for example, to your 4 million, abelo, 5 million. Torí pé ó yọ 5 million. Ṣé bàbá yóò ẹ wo mọ́tò tó lówó ju 5 million lọ now. But torí pé ó yọ 5 million nínú owó yẹn tẹ́ kó fáwọn kidnapper. Tán dẹ̀ hold the ọkọ, tán hold ọkọ, tán release ìyàwó. Ẹ wo bó ṣe dọ̀tí ẹ̀. Etiquette. One thing, little thing máa dọ̀tí ẹ̀ tó jẹ́ pé ò ní rí justice ẹ̀ mọ́ láyé. Tí bàbá bá wà kàńtẹ́bù tó bá tó bá fi wọ́n dìde but bàbá tí wọ́n ti misappropriate fund wọ́n lè lead to justice. Ẹ lọ kọ́ ṣẹ́rí èmi máa ń sòótọ́ wọ́n máa ń believe àbọ̀bọ̀ yìí ó kàn èmi dáṣà mi kì í dá sọ̀rọ̀. Èmi dáṣà mi kì í dá sọ̀rọ̀. You ti lè misappropriate fund tó ti lè náwó jẹ. Ẹ mọ kéèyàn náwó jẹ ni kẹ́ ẹ lọ jẹjẹkújẹ kó wá fẹ́ sòótọ́ is not possible. Chairman, but tó bá jẹ́ pé wọ́n dá kán máa dá 10,000 naira fún ẹ kán wá sọ pé autopsy yẹn ó lọ ṣe ó mú receipt ẹ̀ jáde ó mú hospital tán ti ṣe jáde ó mú everything jáde ìyẹn wọ́n ń pè jáde ìyẹn wọ́n ń pè ní yes ẹ mú kinní jáde ẹ hide everything ṣe rí ẹ jẹ́ sọ fún yín tẹ́nìkan bá sọ fún yín pé a fẹ́ fún yín ní information níta pé secret ni irọ́ la bá ń bẹ̀. Justice Mohbad is the public justice. Tó bá lọ police station, àwọn blogger máa rí ẹ pé ó lọ police station. Gbogbo information wọ́n mọ̀. But people will not talk. No, any step tó bá make ni justice for Mohbad is a public case. People don't know that it's a public case. Bàbá ò mọ̀ pé nǹkan táwọn ò mọ̀ ẹlòmíì mọ̀. Because àwọn míì ṣe investigation, parallel investigation tó yẹ pé wọ́n mọ òótọ́. But because they just want to hold on. Baba misappropriate fund. Baba dẹ̀ ti jẹ ẹni tó bá ti jẹ kinní kan. Ẹni tó bá ti jẹ kinní kan wọ́n ní kò mọ̀. Ṣẹ́rí Wùmí gan tó bá mọ̀ àìmọye transaction láti send sí Wùmí gan lórí owó tí bàbá tún ná. Tí Wùmí máa ní lọ secret Wùmí máa ní lọ lórí owó tí bàbá tún ti ná. Because bàbá ò lè sòdodo. Bàbá ò lè sòdodo. Bàbá ò lè sòtọ́. Ẹ jẹ́ kí bàbá come out. Give us the hospital. Give us everything. Make this thing open to everybody. Let everybody see, yes, this is a real justice you are fighting for. But eti everything. You now based on DNA test. DNA test, maybe DNA, whatever. It doesn't concern anybody. It's your family problem because of the property. But kí ló pa inú ilé ló wà. Wọ́n ní ọmọ kékeré tó bí ló pa now. Wọ́n ní kíní kan ló pa. Tó bá ti ní inú ilé ni gbogbo wọn wà. Kí ló ṣẹlẹ̀ nínú ilé? Wọ́n dẹ̀ fún ẹ lówó láti make a good investigation. Carry your investigation. Ṣe autopsy, ṣe everything. But ṣe anything. Ẹ bẹ̀rẹ̀ sí náwó, ẹ bẹ̀rẹ̀ sí ṣe studio. Ṣe studio tó ẹ ṣe, ó ti fún yín ní justice. Ṣorin tẹ́ ẹ kọ́, ṣó ti fún yín ní justice. You don't cherry ní life tó bá ti lè walk, tó bá ti lè rìn straight. Tó bá ti lè rìn straight. Kò sí ni àti get justice ó dọwọ́ Ọlọ́run. Àti get justice ó dọwọ́ Ọlọ́run. Wọ́n ní wọ́n bá ṣe jẹ́ nìyẹn. I rest my case. Bàbá ò lè fún yín ní justice tó lọ tó pé ó ti jẹran ó ti jẹ nǹkan tí ó yẹ kó jẹ. Àwọn tó kó mọ́ra wọ́n ti tì sínú bú. Wọ́n ti tì sínú omi bú àbí bó wọ́n ṣe máa ń sọ. Wọ́n ti tì sínú tẹ́ pé bàbá gan máa ṣọ́rẹ̀ ni. Because any single mistake they will Ǹjẹ́ wọ́n pé nǹkan tó máa ṣẹlẹ̀ náà nìyẹn. Kí ló ja yín bọ́lẹ̀?
ẹ jọ flagging ni everybody ẹ bá wa power tap massively ẹ jọ ẹ bá wa power tap wọ́n fi flagging rè wá bọ́ gidi ni o ẹ jọ everybody let's power tap and let's engage the life please ẹ bá wa power tap massively gan wọ́n flag gidi gan ni tí wọ́n ṣe kékeré. Power tap flagging yẹn pọ̀ gan torí gbogbo wa bọ́lẹ̀ lọ́wọ́ kan yẹn. Kí ló ń discuss lé lórí? ọ̀rọ̀ justice náà là ń discuss. ọ̀rọ̀ DNA là ń sọ mọ́ gbogbo ẹ̀ tí wọ́n fi ọkàn rí gbogbo wa bọ̀ nù. DNA báwo? DNA báwo bíi báwo a náà ń sọ̀rọ̀ DNA oní DNA báwo. Isaac ó yá continue Isaac wọlé ni. wọ́n ti wà lókè wọ́n tún ti já wọn bọ́ ni. ẹjọ everybody ẹ ká máa power. Isaac ṣẹ́yìn lẹ́tún ní àkáǹtì eléyìí ni Isaac Great TV. Nígbà tí ṣé torí mo ẹjọ́ ẹ má bínú o torí ẹ̀kọ́ ń gbà tí ẹ sọ pé ẹ ń play lọ́ọ̀yà Jòsí ṣé owó ní kókó àmì Mr. Onílé bá wọn bẹ̀rẹ̀ àbí kí ni lọ́ọ̀yà Jòsí sọ. ṣebí interview tó ṣe lánàá ni tó bá wa sí látàrọ̀ tá a ti ń play gbogbo ẹ̀ ni jẹ́ ká tún ṣẹ̀wá. ẹ̀wọ̀n náà wọn ò sí bí ó dàbí pé wọ́n ń ṣe nǹkan lọ́wọ́ ni ó dàbí pé wọ́n ń ṣe nǹkan èmi gan tiẹ̀. ọkọ ọgbọ́n mo dédé bára mi lókè ní sẹ́yìn ní ìmọ̀gbà tí mo gòkè. tó bá jẹ́ pé bóyá pé lọ́rọ̀ DNA pé bóyá nǹkan tí lọ́ọ̀yà Jòsí sọ bóyá pé orí èmi mọ́kàn tó sọ bọ̀ tó bá jẹ́ pé bóyá bó ṣe fẹ́ ṣe DNA ni wọ́n ní interview tó grant mi ìbílẹ̀ pé ó kàn wá torí àsọpọ̀ afẹ́ bá Jòsí gbógun nǹkan tó pa Mohbad là ń wá nǹkan tó pa Mohbad òun là ń wá so bó bá ṣe kò sí èlé tó kàn wá pẹ̀lú mi ìgbọ́rí láyè mi pé bàbá ń wá ogún ọmọ ẹ̀ láti jẹ so gbogbo aláàdẹ ti rí pé ogún Mohbad ni Jòsí ń wá kiri ogún Mohbad ló jẹ lógún kì í ṣe ikú tó pa Mohbad rárá Mohbad gbogbo ìwà tí Jòsí hù ni pé àkútúkù Mohbad lọ́nà ọ̀run òun ni gbogbo ìwà tí Jòsí hù yẹn so irú èèyàn bẹ́ẹ̀ mi wàá rò pé bóyá pé ó ṣọ̀rọ̀ díẹ̀ ni kò ṣe bí lóye mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ mi ò mọ bọ́ ṣe bí mọ nǹkan tó ṣẹlẹ̀ bọ̀ ìgbà tó ń sọ pé lọ́ọ̀yà grant interview lórí ọ̀rọ̀ díẹ̀ ni mo dẹ̀ mọ̀ pé wọ́n ti sọ pé nǹkan tán tí Jòsí ti ń tẹnumọ́ tẹ́lẹ̀ nìyẹn ìgbà tí Jòsí máa dé bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ ní ọ̀sẹ̀ kejì ní ìzínà 2 weeks ago bẹ́yẹn àbí ọ̀sẹ̀ àbó ti dọ̀sẹ̀ kẹta bẹ́yẹn nǹkan tí Jòsí sọ ni nǹkan tí Jòsí máa sọ ni pé kò sọ fún wẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ pé òun fẹ́ pé títí dé ni pé wọn ò tí fún un ní justice lórí ikú tó pa Mohbad pé òun tí ìdájọ́ òdodo gbà nǹkan tó sọ ni pé ọ̀rọ̀ DNA ló tẹnu mọ́ which means pé nǹkan tó ṣàṣọ ni pé àlógún Mohbad ṣe òun fẹ́ jogún ọmọ òun ṣe nǹkan tí Jòsí ń wá kiri nìyẹn nǹkan tó ń bá ká nìyẹn ní ìdẹ̀rùn kó kàn wá ṣe kó kàn wá kò sí nínú wọn tó dísàfogún Mohbad wọn ní motherless baby home lógún Mohbad fit kò sí nínú wọn tó dísàfo àtẹlẹ tó lóun pera oníyàwó àtẹlẹ tó sọ pé àtàwọn ẹ̀gbọ́n àtàwọn àbúrò àti ìyá àti bàbá kò sí nínú wọn tó dísàfogún Mohbad
so àtọmọ tó fi ń kọ́ Mohbad lọ́rùn tí í ṣe Mohbad ló lọ́mọ kò sẹ́lẹ̀ tó kàn wá pẹ̀lú ogun Mohbad sẹ́ so kó máa sọ kíjọ sí máa sọ kiri kíjọ sí máa wá ní tó fẹ́ lọ bá òun máa sọ̀rọ̀ DNA kókó wá ikú ta ló pa Mohbad kí ló ṣẹlẹ̀ nínú ilé ta ló pa Mohbad kí ni Mohbad ṣe ẹ̀ṣẹ̀ wo ni Mohbad ṣe tí wọ́n fi gbẹ̀mí tó fi dá ẹ̀mí ẹlẹ́gbòdò tó fi pa láìpẹ́ ọjọ́ tí wọ́n fi pa nípa oró tí wọ́n fi pa nípa ẹlẹ́yà ikọ́ táwọn wà áfítà nìyẹn kò sí ẹni tó kọ́ wá pẹ̀lú ogun Mohbad jòsí sọ pé àkútúkú Mohbad lọ́nà ọ̀run gbogbo ìwà tí jòsí wù ní pé àkútúkú Mohbad lọ́nà ọ̀run ipé Mohbad bá kú kò sí ètò kan ó ń sọ ókè nínú ọjọ́ sí tí 2 weeks ago ni àbí last week fídíò tí tẹ play mi báyìí tó ti sọ ipé kí gbogbo àgbáyé gbà àwọn àgbáyé tó ló jáde lágbókò òun tó ṣépè fún pé tó bá sọ pé o fi personal account ẹ gbowó ó wá padà jáde ó ní kí gbogbo àgbáyé gbà ẹ pé DNA ò tí rojú tó DNA ipé tó ló fẹ́ confirm bóyá ìwọ ló ipé bóyá Mohbad ló lọ́mọ so kó lè mọ̀ bó ṣe fẹ́ take care kó lè mọ̀ bó ṣe fẹ́ tọ́jú ẹ̀ ẹjọ́ ẹ bá mi bìjò sí àwọn eléyìí tó fi okó ẹ̀bí sílẹ̀ ẹjọ́ ẹ bá mi bèrè ìtọ́jú mélòó ló fún àwọn yẹn tó bá tiẹ̀ wá jẹ́ pé a mọ̀ pé Mohbad kan ló lọ́mọ tó bá tiẹ̀ wá jẹ́ pé Mohbad ló lọ́mọ ẹjọ́ ṣó ti tọ́jú àwọn eléyìí tó bí sílẹ̀ Mohbad gan nígbà tó wà láyé ìtọ́jú mélòó ló fún Mohbad ká má wá sọ pé ọmọ tí Mohbad fi ilẹ̀ so ó ní o fẹ́ kó lè mọ̀ bóyá kó lè mọ̀ bó wá ṣe tọ́jú ẹ̀ kó lè mọ̀ bó wá ṣe gbà tọ́ àwọn tó bí ó ti tọ́ wọn tán àwọn tó bá ń wá ọmọ tó fẹ́ tọ́ ó ti ṣe blessing ò bímọ ni ṣe bí blessing bímọ ó ti tọ́ ọmọ blessing tán ni ẹjọ́ ẹ má jẹ́ ká pẹ̀lú ọ̀bọ̀ jáwúrà bá ọ̀nà ṣe ń sọ ẹjọ́ díẹ̀ ni ò kàn wá rárá ẹ jẹ́ kí jòsí máa sunkún kiri ẹ jẹ́ kí jòsí sílẹ̀ kó máa sunkún díẹ̀ ni kó máa sunkún bó ṣe fẹ́ jogún ọmọ òun kiri ẹ fi sílẹ̀ kó máa sunkún orí burúkú ẹ̀ kiri kòkàn wá níbí ẹ má yẹ ká sọ̀rọ̀ díẹ̀ ni mọ́ kòkàn wá ta ló pa Mohbad kí ni Mohbad ṣe ẹ̀ṣẹ̀ wo ni Mohbad ṣe kí ló ní tó ń pa Mohbad sínú ilé kí ló dé tí tó ń pa Mohbad náà ní 11 tí jòsí sọ pé 12 ni wọ́n pa Mohbad kí ló dé tó fi jẹ́ pé 11 ni wọ́n pa Mohbad tí jòsí fi sọ pé 12 ló kú ẹjọ́ díẹ̀ ni òkan wá ẹjọ́ mo bẹ̀ yín ẹjọ́. Yes, sir. Ẹ sọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ̀rọ̀. Yeah, so nǹkan kékeré kan ní kọ̀fẹ́sì fọ́nrán nǹkan tẹ́mi believe pé ọ̀yàn ṣe ń discuss DNA ní pé ọ̀pọ̀lọpọ̀ believe pé DNA yẹn ó wà tied mọ́ ikú tó pa Mohbad. Now allegedly nǹkan tó ń sọ ní pé Mohbad kò ló lọ́mọ bàbá dẹ̀ ti fìgbà kan sọ́rí pé ikú àlè ni ọmọ òun ikú àlè ni ọmọ òun kú or something like that, so that's the reason why táwọn èèyàn ṣe sọ pé ẹni wà tied ikú tó pa Mohbad, but at the same time it is not kò sí tó kàn wá. If they have a proper way to do the DNA, let them go and get it done. It doesn't need to seek public donation or anything again. I think if he wants to do it the right way, there are people that are willing to take on that for him. So that's just my own submission. Yeah, lórí DNA bàbá yẹn ń wọ́rọ̀ tó fẹ́ sọ ni. Tẹ́rí lórí DNA tẹ́ bá fẹ́ gbọ́ nǹkan tí bàbá Mohbad ní kẹ́ ẹ help òun lé lórí ó fẹ́ gba owó lóní ló ṣe ń pariwo kẹ́ ẹ help òun lórí DNA kò tí ì mọ bóyá fẹ́ come out straight away ó ní ìdí owó láti ṣe DNA ó fẹ́ gba owó ó ti ní ìdí owó ó ti tó stage ibi tó ti máa ní ìdí owó ló ṣe ní kẹ́ ẹ help òun lórí DNA kò ì come out straight away ni ó fẹ́ gba owó DNA ó dẹ̀ máa gbowó burial àwọn owó méjì tó fẹ́ gbà kó tó máa lọ nìyẹn. ó tiẹ̀ tọmọ kékeré tó wáyé rẹ̀ jẹ́jẹ́ ó wáyé jẹ́jẹ́ ni tẹ wá ń fìtìlà meanwhile ọmọ yẹn lè wá ní in different way bọ́ ọmọ yẹn ọmọ kékeré ni you know ẹni láti protect interest ọmọ yẹn because ọmọ kékeré ni ṣe tá a bá èmi mo máa ń sọ nǹkan kan ó lè wà right kó máa sọ̀rọ̀ ẹnì kìíní kó tún máa sọ̀rọ̀ ẹnì kejì bọ́ bó bá ṣe ń sọ̀rọ̀ ẹnì kìíní tó ń sọ̀rọ̀ ẹnì kejì think very well before you talk before you judge before you say anything you need to think very well má sùn síbi kan sùn síbi because ọlọ́run ló mọ everything gbogbo nǹkan tó ṣókùnkùn níwájú ènìyàn kedere níwájú ọlọ́run
nígbà tí wọ́n ti contribute owó fún bàbá tí a ti sọ pé no kan lọ ṣe autopsy and everything tí bàbá òde tí tán ti ṣe everything tán ti misuse owó ṣe everything èmi ti write up pé no this thing is bàbá ò fẹ́ ṣe rí bàbá ẹ jẹ́ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí bàbá ó fẹ́ràn ìyàwó ọmọ ẹ̀ let me tell you the truth tell you mọ̀ bàbá yẹn ó láìkì Wùmí ṣe ń gbọ́ ẹ má jẹ́ ń tàn yín o bàbá yẹn gbọ́n o ó gbọ́n o torí pé kò ọ̀nà wá ó yàtọ̀ sí ọ̀nà justice táwa ń wá o bàbá yẹn gbọ́n gan o ó gbọ́n tinútinú tẹ̀yìntẹ̀yìn ló gbọ́n ṣe rí a lè dá ọ̀rọ̀ Wùmí sí ẹ̀gbẹ́ pé gẹ́ ẹ̀yẹ tó bá sọ̀rọ̀ ńgbà mí kò kí n sọ̀rọ̀ but sometimes èèyàn láti gbọ́ ọ̀rọ̀ ẹ̀ kéèyàn dẹ̀ pick a little point kéèyàn dẹ̀ fi wé bàbá ẹ máa rí i pé sometimes tí gẹ́ ẹ̀yẹn bá sọ̀rọ̀ a máa fi ọ̀rọ̀ rẹ̀ wé bàbá a dẹ̀ máa rí i pé ọ̀rọ̀ tí gẹ́ ẹ̀ dẹ̀ sọ o ó dẹ̀ bá bàbá lára mu o ó ní tẹ́ bá mọ bàbá yẹn ó lè máa sọ̀kò pa ni tẹ́ bá think very well you will think pé òótọ́ mà ní nǹkan tí gẹ́ yìí sọ you begin to think very well deep pé number one bọ́n ṣe misappropriate fund tí ó yẹ kí ló yẹ ká ṣe fún bàbá ó yẹ ká sọ pé bàbá public dáwó fún ẹ tí public bá dáwó fún ẹ gbogbo ibi tó send owó sí ni wàá publish jáde because it's a justice for public gbogbo ibi tó send owó sí kò bá send owó sí ìyàwó ẹ ìyàwó ẹ nínú ilé tẹ́ fi ra ọbẹ̀ wà publish ẹ̀ jáde bó nígbà tí bàbá ò ti lè fún yín ní evidence everything bọ́n ṣe lọ hospital ṣe everything ẹ gbà bí mo ṣe sọ fún yín bàbá kan fẹ́ fi DNA yẹn ó fẹ́ fi wá ìrẹ́pọ̀ pẹ̀lú ìyàwó ọmọ ẹ̀ ní o go and write it down ẹ lọ write it down ó fẹ́ fi wá ìrẹ́pọ̀ ó gbọ́n o ọlọ́ọ̀lúwa ṣé ọlọ́ọ̀lúwa bàbá ò gbọ́n ẹ̀yin kan sọ pé bàbá gbọ́n ni bàbá ò gbọ́n tẹ́ bá bi mí lè pé báwo ni mo sọ pé bàbá ò gbọ́n ó ní pé ṣé rí pọ́blíkì jáde fún bàbá yìí wọ́n ràn bàbá yìí lọ́wọ́ thinking pé bàbá yìí ṣe kí ni ó ń fẹ́ ìdájọ́ òdodo tó bá jẹ́ pé bàbá yìí lóòótọ́ bó ṣe jáde pé òun fẹ́ ìdájọ́ òdodo òun ló bá ń lọ pẹ̀lú ẹ̀ ni bàbá yìí ò bá gbádùn kú ni o bí àwọn èèyàn ṣe fẹ́ràn bàbá yìí tán dẹ̀ jáde fún bàbá yìí ò bá ṣe kí ni bàbá yìí ò bá gbádùn kú kò yẹ kí bàbá yẹn wà ní position tó wà lónìí yìí ṣé ọ̀rọ̀ mi yẹn sìn position tí bàbá yẹn wà lónìí yìí kò yẹ kí bàbá yẹn wà ní position yẹn òun kàn rò báyà òun ti jẹ lọ ni òun ti make ẹ̀ ni ṣé ọ̀rọ̀ mi yẹn sìn ẹ̀sìn ara ẹ̀ ló ń ṣe kí ni ẹ̀sìn ara ẹ̀ ló ń ṣe which is number one nígbà tí bàbá yẹn ò ti fi òtítọ́ ṣe gbogbo nǹkan tó ń ṣe àwọn èèyàn ò nídìí owó rẹ̀ àwọn èèyàn ò nídìí accountability bàbá yẹn tó bá jẹ́ pé gbogbo nǹkan tí àwọn èèyàn sọ pé kí bàbá yẹn ó ṣe tó bá yẹ pé wọ́n bá ń ṣe ni táwọn èèyàn dẹ̀ ń rí i pé ó ní lọ síwájú everything ṣe kí ni everything jáde kò sí anybody tó máa sọ kí bàbá wa ṣe accountability o níbi tí mo rí the justice yìí dé ibi tí wọ́n láàkì bàbá yẹn dé kò sí anybody tó máa sọ kí bàbá yẹn kó wá ṣe accountability fóun but nítorí pé gbogbo nǹkan táwọn èèyàn dáwó fún wọn ò rí kókó rẹ̀ wọn ò rí nǹkan kan at least nǹkan tí èèyàn bá ṣe dáwó fún tí yóò bá rí nǹkan tó ń fowó ṣe tẹ́bí yóò sà béèrè owó àbí mo ni wọ́n náwó sí èyí ó béèrè rẹ̀ but nítorí pé wọn ò rí tó wáyé autopsy bá jáde ni tó jáde dáadáa tí ó fi nǹkan tó ṣe Mohbad tó fi hàn ṣé ó ní ẹni tí ó béèrè pé èló ló ṣe autopsy ni kò sí àwọn ọmọ Nàìjíríà wọn ò ní díẹ̀ n ò ní bèrè pé lolo ṣe wọn ò bá ṣe fún lọ́fẹ̀ẹ́. bàtẹ ní bàbá ẹni sọ̀rọ̀ mẹ́sìn n ò bá ṣe fún lọ́fẹ̀ẹ́ kò kàn wá sọ̀rọ̀ mẹ́sìn but ká ṣe kí ni ká ti rí nǹkan tá a ṣe kí ni tí à ń wá but bàbá yẹn wọ́n ní ó lẹ́ni tó protect ó ní ò jẹ́ kí gbogbo evidence yóò lọ sí anywhere. ẹni bàbá ò smart. that's just my own. bàbá yẹn ó láwọn ẹni tó. ẹni bàbá ò smart. bàbá ò smart. ó láwọn ẹni tó protect. bàbá ò smart. wọ́n dáwó fún bàbá ṣe studio kò smart bàbá kọrin kò smart bàbá ń ṣe fàájì kò smart bóyá ilẹ̀ ṣe fẹ́ smart mẹ́ni tí ò smart ni ẹni tán dáwó fún nígbà tán dáwó fún tó wá ní
bó la ṣe fẹ́ ṣe owó yìí ó yẹ ẹ ṣe báyìí ó yẹ ẹja sẹ́ǹdì ẹ̀ síbí ó yẹ ṣe bíbí ni ẹja sọ fún gbogbo èèyàn bá a ṣe ń ná tá a bá ná £1 ẹja sọ bá a ṣe ń ná £1 yìí nǹkan tó ń pè ní èèyàn smart nìyẹn tó fún yín ní details baba smart ẹni tó lè ṣe studio tó kọrin ó smart tó lè open YouTube ó smart tá lè bá open YouTube láti payment to YouTube ó smart nǹkan tó ń pè mọ smartness ni bàbá yẹn smart gan ẹni tó dé bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ mo kàn wo briefly ni o tó ní àwọn orúkọ yẹn àwọn tíkẹ̀ ni kán má lè mọ àwọn tán send owó sí public fund wọ́n tíkẹ̀ nínú public fund yẹn mélòó lẹ send owó sí ṣebí lẹ́yìn lawyer the doctor àtàwọn wo ṣe tún send owó sáwọn kankan lẹ fi ń bribe ni ẹ béèrè question yẹn ask question yẹn bàbá wo ni o smart. Ọláolúwa nítorí pé bàbá ò ṣe nǹkan tó yẹ kó ṣe ó ní wọ́n fi ń ṣe gbogbo ọgbọ́n ilé yẹn nítorí pé wọn ò ṣe nǹkan tó yẹ kó ṣe ni tó máa ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe wọn ò nídìí gbogbo ẹ̀ wọn ò nídìí gbogbo nǹkan tó ń ṣe yẹn wọn ò tiẹ̀ nídìí kò sẹ́yìn bọ̀ tí ó tiẹ̀ bí wọ́n léèrè rẹ̀ bọ̀ nítorí pé bàbá yìí ò ṣe nǹkan tó yẹ kó ṣe òun ló fa owó rẹ̀ òun ló yọ wágọ rẹ̀ sẹ́yìn. Hold on. Òun bàbá yẹn ló yọ wágọ rẹ̀ sẹ́yìn nítorí pé kò ṣe nǹkan tó yẹ kó ṣe. Hold on. Smart yẹn Mr. Ọláolúwa smart yẹn smart tí jòsí smart yẹn ẹjọ́ kí ni wọ́n pè ní Yorùbá as in irú smart tí jòsí yẹn ẹjọ́ kí ni ìwà wo ni wọ́n pè ní Yorùbá. Ìjàpá ni ọpọlọ jà sorry. Smart yẹn lè tí jòsí smart yẹn jìbìtì oníjàmbá ìwà jìbìtì jàmbá gbé wíri alọ́kọ́ ló ń kígbe ọ̀fọ́ òun ni smart yẹn olè ayàtọ̀ bọ́lá kékeré òun ni smart yẹn. Bàbá yẹn ti gbọ́ jù ọgbọ́n yẹn dẹ̀ ló ń pa. Ó wà ní ìgidi. Ẹ dẹ̀ mọ̀ pé ọkọ tí bàbá yẹn bóyá wà yẹn ó ti ẹ mọ̀ pé bàbá yẹn ó ti dalẹ̀ bó dẹ̀ ṣe wà yẹn ó ti dalẹ̀. Mr. T-Boss ẹ jẹ́ kí Mr. Demola náà sọ̀rọ̀. Ẹ mọ̀ ọkọ tí bàbá yẹn ṣe ti máa tẹ̀ ẹ́ rí. Ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé láti power tap kan tún má jà wá bọ̀ o. Every time tí bá rántí pé bàbá yìí studio olórí ẹbí ọmọ tó ń ṣiṣẹ́ fún lórí ẹbí ó dẹ̀ sọ pé èlò olórí ẹbí ń fún ẹ owó yẹn ti kéré jù jàre iye báyìí ni màá máa fún ẹ ẹ mọ̀ pé bàbá yẹn ọ̀dàlẹ̀ ní ilẹ̀ ọ̀dẹ̀ lè gbé ẹni tó bá dalẹ̀ ó máa bálẹ̀ lọ o ilẹ̀ ló dà o ṣe mọ̀ṣà ẹ kàn rí ọ̀rọ̀ yẹn rí ro ni because ká ní pé ọmọọṣẹ́ yẹn nìkan ni olórí ẹbí gbójúlé láti ṣe nǹkan bóyá máa mọ̀mọ́ yẹn lọ nìyẹn olórí ẹbí dẹ̀ ló ẹ̀pù bàbá yìí ṣé irú bàbá yẹn ń sìn yìí tó bá ní advantage láti gba nǹkan mi tó mọ nǹkan tó máa ṣe ni nǹkan tó ń gbénu bàbá yẹn sì pọ̀ gan o bàbá yẹn ti gbọ́n jù bàbá tó sọ wípé táwọn bá fa lọ fà á bọ̀ ọ máa ní Wùmí bàbá ọkọ ẹni kúnlẹ̀ jókòó sí lẹ́sẹ̀ kí lóun wá fẹ́ sọ ọ̀rọ̀ ti parí nìyẹn ṣé ẹ̀gbọ́n nǹkan tó jáde nínú voice tó gbé jáde ńgbà ẹni kílẹ̀ á ń wá. ìyẹn bí mo ti sọ bẹ́ẹ̀ mo ti sọ everything now àwọn èèyàn bá ń fi síbì kan ni. bàbá yẹn fẹ́ kó handle everything fóun ni bàbá mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ó fẹ́ kó handle everything fóun kóun wá control àwọn yẹn ò dẹ̀ fẹ́ handle fún because wọ́n mọ̀ pé bàbá yẹn òdòdó kí náà handle fún. kí náà handle fún. property ni. kí náà handle fún ẹ normally lẹ́lòmíì gan ọmọ àlè wọ́n máa ń du gbogbo property fún ẹ tí ọmọ tán adopt ọmọ tí wọ́n bí gan wọ́n á ń du gbogbo ẹ̀ fún. nǹkan tó mú ọmọ ẹ̀ tó bí gan tí ọmọ ẹ̀ gangan tí kò jẹ́ kó mọ pàkó tí ò jẹ́ kó mọ pa. tójú bá fẹ́ ti bàbá yẹn tójú fẹ́ tì kán lọ́mọ yẹn gan ọmọ àlè bọ̀ gbogbo ogún ẹ̀ wọ́n gbé fún ọmọ yẹn kékeré yẹn kí ló wá fẹ́ ṣe kó lọ parẹ́ ó lé ọlẹ́ ó bá case jẹ́ with greediness. because ó mọ̀ pé bàbá yẹn onínàkúnà ni bàbá máa bówó jẹ́ ni bàbá máa ṣe owó náà ṣekúṣe ni bàbá yẹn máa ba láìfọ̀ òun jẹ́ ni. kóòtù ní pé wọ́n wíìlì gbogbo ogun Mohbad fún ọmọ kékeré yẹn kí àti Wùmí everybody kan máa gbà nù ẹ ọmọ kékeré yẹn kan wá wíìlì gbogbo everything fọmọ yẹn kójú ti gbogbo wọn àwọn olóṣì àwọn everything to get the justice tí ó bá ó lè má jẹ́ yàwó ló pa ó lè má jẹ́ anything ló pa but ẹ get justice kí ló ṣẹlẹ̀
nǹkan tó bá ṣẹlẹ̀ ó máa kọ́ everybody lọ́gbọ́n ni next time ẹ̀ ní sílẹ̀ ẹ̀ ní sílẹ̀ ẹ̀ ní sílẹ̀. tó máa fún wa ní rìsọ́ọ̀tì ikú tó pa Mohbad bàbá ò jáde kò ká bàbá lára tó nǹkan tó ká lára báyìí DNA ló wá ká lára báyìí nǹkan tó ti mọ̀ pé tí òun bá ti pè níbi DNA òun ti tọ́ nìyẹn kò sí nǹkan kan fún òun mọ́ ẹgbà tó nǹkan tó yẹ kó ṣe tó máa jáde sí tó yẹ kó máa ká lára gangan tó fún lówó tó yẹ kó ṣe kò sọ̀rọ̀ kò ká lára kò tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. ó ní mo fi exempt ọmọ kékeré yẹn mi kì í fẹ́ sọ̀rọ̀ torí pé ọmọ kékeré yẹn he just new ọmọ kékeré ni kò mọ kankan oye kan protect ẹ̀ ṣe everything mi kì í fẹ́ sọ̀rọ̀ ọmọ yẹn rárá èmi ọmọ kékeré wọn ṣòro máa sọ̀rọ̀ wọn you know I don't like it but tó bá jẹ́ real justice kí ló ṣẹlẹ̀ ẹnu lé wọ́n gbé kinní ni o wọ́n fún lábẹ́rẹ́ ni nǹkan kí ló ṣẹlẹ̀ ó yá ẹ lọ ṣe autopsy ẹ lọ náwó jẹ ẹ lè hospital tẹ ti ṣe second autopsy ẹ lè release ẹ lè ṣe kí wàá lẹ wá ń lọ níbo là ń lọ ẹ dẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì ò dáa ẹ̀yin gan kọ́kọ́ check ara yín you to blame government and blame Tinubu and blame governor and blame ẹlòmíì tẹ ń bẹ lára ẹ wo owó tẹ waste owó tí wọ́n waste yẹn àìmọye tó need owó yẹn lọ hospital láti survive bàbá Mohbad mọ̀ pé àwọn èèyàn need owó yẹn láti survive ẹlòmíì need $10,000 láti survive tí ó rí wọ́n dá owó yẹn wọ́n dá everything fún yín ẹ gbà lọ́tọ̀ ẹ gbà lọ́sì ẹ dẹ̀ waste. bàbá ń tọ́jú owó ni bàbá tó ti ń pa ok àwọn wá justice bàbá ti ń plan ahead 2027 2028 lẹ pé ẹ tí justice bá tán kí ló wọn máa jẹ kí ló ń jẹ kí justice tó dé ṣé ó pè kọ́ ọmọ òun kú tẹ́lẹ̀ bàbá ti plan ahead lẹ̀ àwa làwọn wá justice yìí bàbá ti nǹkan tí bàbá máa jẹ ni bàbá nǹkan tó bàbá fẹ́ gangan ni bàbá ń sọ síta yẹn pé ẹ tí justice bá tán kí ni òun fẹ́ máa jẹ. mo ní bọ̀bọ̀ kan tájọ ń ṣiṣẹ́ ibi tá a ti ń ṣiṣẹ́ kú tó sọ pé justice bọ̀bọ̀ yẹn ó máa ń tẹ̀lé Sunday Igboho Sunday Igboho wọ́n jọ wà ní they are friends Èkó ló ń gbé gbogbo àwọn MC olọmọ wọn mọ bọ̀bọ̀ yẹn is my friend ó sọ statement ó ní Mohbad ò lè rí justice mo ní láyé wọn ti bẹ̀rẹ̀ justice rárá tí bọ̀bọ̀ yẹn ti sọ bọ̀bọ̀ yẹn àjọ ń ṣiṣẹ́ ni ó fi ibi tán ti yìnbọn fún òun gan ó fi ọ̀tá wà lára ìdọ́jọ́ pé ó fi hàn mí òun àtàwọn Sunday Igboho wọ́n jọ wà ní ó ní bọ̀bọ̀ yẹn ò lè rí justice mo ní rọ́ọ̀lù ń pàṣẹ mo ní bọ̀bọ̀ yẹn máa rí justice táwọn èèyàn protest mo bá jiyàn pa. ẹ jọ kí ni ẹ má bínú sá o kí ni reason tó ń give tó fi sọ pé Mohbad ò lè rí justice ṣó mọ nǹkan kan at least kéèyàn tó lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. mi mọ nǹkan tó fi sọ ó ní iṣẹ́ Nigerian government ó ní wọn lè mi mọ reason tó fi sọ ó ní bọ̀ wọn kò lè rí justice mo ní kí ló ṣe ẹsẹ̀ mo ní láíláí mo ní táwọn èèyàn ti dìde mo sọ àní mo sọ many things a máa fẹ́ jà pé irọ́ ni yóò rí justice mo fi sherry dc pàdí mi ẹ mọ̀ fún ní respect ni pé nǹkan tó sọ yẹn ó máa ń rí bẹ́ẹ̀ ó máa a sì sọ̀rọ̀ ní last week. ẹ ká sọ̀rọ̀ dára tí Mr. Onílé ẹ ká sàmú kí gbogbo ilé. èmi gbọ́ tó mí èmi wò pé mo jẹ́rìí jòsí bó ṣe wà ẹ́ o jòsí jíjáde tí jòsí ń jáde tó ń sọ fáwọn èèyàn pé kán gbọ̀ mo tẹ̀ jẹ́rìí ẹ̀ náà kò kí ń sowó ló request. last hope ẹ̀ nìyẹn bóyá fẹ́ manipulate result bóyá inú fi ń kígbe pé kẹgbọ́n àdúró owó tó wà lọ́wọ́ jòsí àlàyé tí ò bá ti àásówó lọ́wọ́ ẹ̀ náà mo jẹ́rìí gbogbo àwọn tó ń support ẹ̀ náà gbogbo àwọn tó ń wà pẹ̀lú jòsí olówó mọ̀ ni wọ́n tiẹ̀ ní jẹ́ kí jòsí jáde pé kó wá request fún wọn máa gbé mo jẹ́ ìjẹ́rìí wọn ẹ̀rọ ọmọdé sàn ẹ jẹ́ ká fọkàn balẹ̀ jòsí ò nídìí owó public mọ́ àwọn èèyàn ẹ̀ wà pẹ̀lú ẹ̀ tó máa fún lówó tó máa fi ṣe anything tó bá fẹ́ ṣe. ẹ̀yin ò mọ̀ pé afẹ́fẹ́ lówó ni tó o bá ti lówó dáadáa owó máa fẹ́ lọ ni afẹ́fẹ́ lówó ó fẹ́ afẹ́fẹ́ wo ló ń fẹ́ owó jòsí máa jẹ̀yà kú ni olówó mi tá ń wo Nàìjíríà tó lówó lọ́wọ́ tá ń pè lólówó kò rí àfowó tí wọ́n donate fún jòsí ó dẹ̀ sọ sí ó jẹ̀yàn láyé ayé ń wo ní lónìí pé olówó ni
wọ́n máa contribute owó báyìí fún ọ wà á ní pé ló fi dóbò fi ṣe nǹkan tí gbogbo tá donate ẹ̀ fún o ṣe kankan bẹ̀ wà á ní pé owó yẹn fẹ́ lọ kò tó jẹ́yàn mọ́ kò tó bá àánú èèyàn pàdé tọ́kílẹ̀sì àánú ọlọ́run láti bó síbo. wọ́n ní kó wá ikú ọmọ ó lọ́n fowó kọ́ stúdíò wọ́n ní kó fowó wà. láti bó síbo Jose jáde kó sọ pé ní ọ̀hún tó ń wowó ó fẹ́ sánkú ni. olórí bùbá bàbá tí yẹn fi tọrọ. èló ló fẹ́ donate fún. ẹ mọ nǹkan tó ń yà mí lẹ́nu lọ́rọ̀ bàbá yẹn lẹ́yìn ìgbà tí wọ́n donate owó fún bàbá yẹn wọ́n fẹ́ competition wọ́n fẹ́ ṣe àwọn nǹkan kan àwọn èèyàn ni wọ́n sì tún ṣe o kèsì nínú àkáǹtì yẹn o àwọn èèyàn bíi tí àwọn èèyàn lànà bàbá yẹn dé ibi táwọn èèyàn fẹ́ràn bàbá yẹn dé àwọn èèyàn wọ́n sì tún bá ń ṣe wọ́n fẹ́ sáré ṣe kankan ni wọ́n nídìí bàbá fẹ́ lọ sí Àbújá ni àwọn èèyàn ń sáré dáwó sí ìyẹn sí lápò wọ́n sáré fún kèsì inú owó táwọn èèyàn dá o kẹ́lí bá máa ń bi tí wọ́n fẹ́ràn bàbá yẹn dé. Mr. Isaac ṣé bẹ́ẹ̀ gbọ́n tí Bukky Jesse sọ Bukky Jesse sọ wípé ní wọ́n ra oúnjẹ fún bàbá ló every month wọ́n fún bàbá lówó owó epo owó everything wọ́n ń donate owó yẹn fún lọ́tọ̀ ní every month tó láwọn tó ń ṣe fún. ẹ máa gbọ́ wọ́n ní Brekete sọ statement kan. bàbá Mohbad ní owó jòun lọ ṣé ẹgbẹ́ ó mọ nǹkan tó nínú àkáǹtì yẹn tó ní fẹ́. ṣé mọ̀ pé nígbà tí Brekete sọ pé. yóò sì bá tó bẹ́ẹ̀ kó jẹ́ ká kó ṣí àkáǹtì yẹn síta kó jẹ́ kí gbogbo àwọn èèyàn wò. no Brekete sọ pé orúkọ tó wà lókè statement yẹn pé Jesse and orúkọ Jose àti Jesse ṣé Bukky Jesse náà ń withdraw ní owó yẹn because I don't understand lórí owó yẹn because two name wà lókè tí Brekete sọ lórí owó yẹn lórí statement yẹn torí wọn ó dá orúkọ ẹ̀ wúlọ lórí statement lókè nígbà tí Brekete sọ Brekete òun máa sọ jáde ni ó sọ orúkọ méjì yẹn ó dẹ̀ wà lókè ibi tán print out yẹn I was just wondering pé ṣé wọ́n jọ ń ṣe transaction ni ṣé transaction pa wọ́n pọ̀ ni everything nǹkan tó ń dùn mí náà ni pé transaction táwọn èèyàn ṣe fún ẹ yìí ó lò dáadáa nǹkan tó tọ́jú owó ni bàbá yẹn tọ́jú owó ni ó mọ nǹkan tó ń ṣe bàbá yẹn ó lè ní bàbá yẹn ó tọ́jú owó yẹn ni ẹ̀gbọ́n Brekete mọ̀ pé owó wà lẹ̀ fún bàbá yẹn abáláwo kó náwó kò náwó scam ni gbogbo nǹkan tó ń ṣe yẹn. ẹ wá fi òkú yẹn fi ń ṣe scam ẹ fi ń gbowó kiri sọ́nù Ọlọ́run máa dùn sí i ni tẹ bá mọ̀ pé ẹ ní justice ṣe ẹ fi justice lẹ fi lẹ̀ fọlọ́run kọ́lọ́ máa ṣe gbogbo ẹ lọ bọ́ ẹ wá sọ pé ẹ fẹ́ justice ẹ wá ń dọ́gbọ́n gbowó lọ́wọ́ àwọn èèyàn ń ṣiṣẹ́ nínú pé ń dọ́gbọ́n gbowó ẹ̀yìn fi ṣe ara rin dín. ó ní kò sówó tó máa lọ sí Àbújá ó ní kò sówó tó máa fi lọ sí Àbújá ìgbà tó dọ̀rọ̀ DNA ṣé ẹsẹ̀ ló fi lọ sí Àbújá. mo tiẹ̀ rò bí bọ́ọ̀sì wọn á wọ̀ ni káwọn bandits kan tiẹ̀ kọ́kọ́ kọ́ lọ́gbọ́n pé kí ló tó ṣe justice fún ọmọ rẹ náà kan wọ́n àwọn kan máa ń fọ́nì sí mi pé màmá wò pé bóun ni bàbá ṣe lè wà ó jáde pé ó need the justice ìwọ náà ló dẹ̀ destroy justice with greediness. bàbá yẹn tó bá gba property yẹn gbogbo àwọn ìyàwó níyàwó tó ń gbé Kòròdú yẹn ó dáhùn èèyàn tí ó pé kò tí ì gba property ó ti ń gbọmọṣẹ́ ó ti ń gba ìyàwó níyàwó ó ti ń gba gbogbo ẹ̀ tó bá gba property nǹkan. tí Jose bá lọ ṣe president Nàìjíríà fún oṣù kan wàhálà gbogbo àwọn ọmọ Nàìjíríà ló máa kidnap because gbogbo wọn ló máa tà gbogbo wọn pátápátá ló máa gba ransom lórí wọn gbogbo wọn pátápátá lá àwọn kidnapper máa pọ̀ jù bẹ́ẹ̀ lọ because àwọn tó máa recruit fún kidnapper wọn máa pọ̀ gan gbogbo ilé náà máa wọ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan tó máa gba ransom tí Jose bá lọ ṣe president fóṣù kan péré. bàbá yẹn á dẹ̀ láìkì dì orin Naira Marley aláìkì dì. ibi tẹ́ ti máa mọ̀ pé Jose àwọn pásítọ̀ tó máa ń kọ́ṣẹ́ yẹn tó máa ń scam yẹn tó máa ń fi pásítọ̀ disguise tó máa ń parọ́ yẹn bàbá àwọn ọ̀wà Jose nìyẹn ẹ wò gbà tó dọ́dọ̀ Brekete ó ní Mohbad jí pé òun lálà Mohbad ó sọ fún òun pé lòun fi wá ó mú sí Brekete lórí ni. scam ni aláwo ló ń bẹ ọ náà mú sọ. ọmọ tí ẹ̀mí ẹ̀ ti lọ tó ti wà níbi tó ti wà tí ó sì jẹ́ pé nǹkan fèsì reality of life ó ti bẹ̀rù pé òun ti wá sáyé bàbá yẹn tún scam ó lóun rí èèyàn kan lójú àlá it's just a scam láti kẹ́ máa ní pt ṣé ẹ rí ẹjẹ́ sọ̀kan fún nígbà tá a wà ní yunifásitì a
a máa ń ṣe pt kan wà àánú Mercy la máa ń pè tá a bá fẹ́ bẹ lecturer ó ní bá ṣe máa ń ṣe pé please I didn't submit my assignment kò yẹ pé abẹ́lẹ́ nínú tinútinú o kó kàn ní Mercy sí ẹ mọ̀ àwọn àánú kan wà tẹ́ máa ṣe kò yẹ pé ẹ like ẹnìyẹn o ẹ kàn fẹ́ kó like yín kẹ́ lè rí àánú gbà ẹ mọ̀ ẹ máa ṣe pt yẹn ni bàbá ń ṣe pt kó ẹ ṣàṣàánú mi ẹ ṣàánú mi ẹ mọ̀ èmi ò léèyàn kankan àwọn pt yẹn tó bá dẹ̀ fọ́ọ̀fù pt yẹn bí scam ni láwọn scam ni àwọn kan àgbáyàwó ni pt yẹn bí àwọn àgbáyàwó ni. ojú kòkòrò ló máa pa bàbá yẹn ojú kòkòrò ó gbowó ó kọ́ studio ó kọ́ hotel ó kọ́ gbogbo ẹ̀ ó tún ṣe insist pé kò sí nǹkan tó máa jẹ tí justice bá tán kí ló dé ṣé kí gbogbo wa para wa fún ẹ kí ni nǹkan tó fẹ́ gangan kí ni bàbá yẹn gangan fẹ́ ó ní ńlá ni bàbá yẹn ojú kòkòrò ló máa pa bàbá yẹn. T-boss kò sí mbẹ. onílé géèmù lẹ́mọ̀ tí àwọn bàbá àtijọba tí wọ́n play lórí Bankole and Smith géèmù lẹ́mọ̀ tán pè láàrin ìyẹn fún wa. Dẹ̀bá mọ̀ ẹ sọ ẹ sọ̀rọ̀. ṣe rí Bankole and Smith yẹn yes Bankole and Smith yẹn géèmù ńlá ni wọ́n play fún wa ní ibẹ̀ yẹn wọ́n rí pé Bankole and Smith ohun àtakù wọn ní inquest yẹn pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ṣe kiri tí wọ́n ń ṣe òun ló fà á tí wọ́n fi lo àwọn tí wọ́n súnmọ́ bàbá gangan ni wọ́n fi push àwọ̀ yẹn síta kò sí ẹ̀ṣẹ̀ kankan táwọn pípù yẹn ṣẹ̀ o kò sí ẹ̀ṣẹ̀ kankan tí wọ́n ṣẹ̀ pọ̀ nítorí pé ojú àwọn èèyàn dúdú ń gbà yẹn wọ́n dẹ̀ lo àwọn public tó fi ti Bankole and Smith síta as Mr. Isaac àwọn York náà ṣiṣẹ́ Bankole and Smith àwọn York àwọn Honorable York àwọn náà ṣiṣẹ́ Bankole and Smith. kò sí ẹ̀ṣẹ̀ kankan tó bá jẹ́ pé Bankole and Smith bá wà nínú kéèsì yìí lónìí sọ̀rọ̀ mẹ́rin sí àbárí kankan mú jáde nínú inquest yẹn àbárí nǹkan mú jáde nínú inquest yẹn. ó yẹ ká ti fura pé bàbá yẹn wà. ibi tí public ti ṣe bàbá ńlá mistake nìyẹn. no ibi tí public ti ṣe bàbá ńlá mistake nìyẹn. ẹ máa gbọ́ public ò ṣe mistake ẹ jẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ ní law ẹ jẹ́ sọ bàbá Fálànà lórí case yẹn ṣe rí bàbá Fálànà máa sọ nǹkan kan fún bàbá tí bàbá ó review mo lè bẹ́ẹ̀ tẹ̀ dé ní bàbá Fálànà wọ́n ti sọ nǹkan kan fún bàbá lórí case yẹn torí bàbá Fálànà ló gbé case yẹn láti lẹ̀ wọ́n ti máa fún ní legal advice wọ́n ti máa sọ àwọn nǹkan kan fún in term of law and everything tí bàbá keep ẹ̀ ṣe ń gbọ́ because nígbà tí issue yẹn ṣẹlẹ̀ tí bàbá Fálànà gbé case yẹn ṣe ń gbọ́ bàbá Fálànà gbé case yẹn wọ́n fẹ́ mọ justice mo mọ̀ pé bàbá Fálànà máa pé bàbá ìyàwó gbogbo wọn máa pè wọ́n dẹ̀ máa bá wọn sọ̀rọ̀ wọ́n dẹ̀ máa sọ àwọn nǹkan kan fún wọn in legal term but ẹ jẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ àwọn kan ló máa sọ fún bàbá pé no àwọn public ti ṣe wọ́n fẹ́ dáwó wọ́n fẹ́ ṣe kéèsì yìí wọ́n fẹ́ ṣe gbá ṣe rí tí case tó bá ti move from lawyer to lawyer ṣe ń gbọ́ from SAN to normal lawyer ṣe ń gbọ́ tí one lawyer ò bá ti lè mú kéèsì yín for the beginning kò bá jẹ́ 3 years ṣe ń gbọ́ ni lawyer yẹn fi dúró tì yín tó dẹ̀ fi ń lọ sí kéèsì yẹn tí ó dẹ̀ su tẹ̀dẹ̀ ń lọ kéèsì case ẹ máa níyànjú wọ́n believe pé you are serious baba serious the two son Fálànà and the kí lorúkọ another son yẹn gbogbo wọn ti rí i pé kò sí ṣẹ́yẹ́jẹ́ sọ fún yín àwọn lawyers they have their own meetings tó máa ń sọ tẹ́ bá wà láàrin wọn ẹ kàn máa rẹ́rìn ni if you are a lawyer you will be laughing wọ́n máa sọ kéèsì bàbá yẹn wọ́n máa fi ṣe laughing stock ni bí kọ́ wọ́n ní ṣé bàbá yẹn kò serious ọ̀dẹ̀ wọ́n máa fi bàbá kéèsì bàbá yẹn wọ́n máa fi ṣe laughing ọlọ́run gbọ́
tán bá ti wà ní NBA conference ẹ sọ ẹ tó bá jẹ́ lawyer nínú bíbí kò sọ tán bá ti jókòó tí gbogbo wọn bá ti wà ní round table everybody ń jẹun ní dinner ṣe gbogbo ẹ. Mr. Ọláolúwa ẹ̀mí pé ṣé Fálànà lẹ fẹ́ sọ àbí Ṣítù. Fálànà ni mò ń sọ pé Fálànà wọ́n ti ṣe rí nígbà tí case ẹ wá get it wrong because Black Widow ló gba Fálànà. Rárá ẹ máa ẹni ṣẹ́rí rárá ẹni sùn àní ẹni sùn ẹ jẹ́ explain fún yín Fálànà ló ṣẹ́rí corona request ẹ lọ yẹn Fálànà ẹ jẹ́ ṣẹ́rí ó dáa kéèyàn listing sí case ó dáa kéèyàn mọ̀ bẹ̀rẹ̀ case Fálànà ló dìde pé kí gọ́ọ̀mẹ̀ntì kó set up corona request ṣó yẹ yín because of bóun ṣe máa ń jà fáwọn èèyàn nínú ìlú ṣó yẹ yín báyẹn kò ṣe pé nìkan ta ló lówó Fálànà èló lẹ fẹ́ máa san fún àwọn lọ́ọ̀yà yẹn àwọn tó pé lórí brief ẹ mọ iye tó ń gbà lórí brief ni bàbá go lẹ́mìí ẹ mọ iye tí sàn gbà lórí brief ni. mi ló gbọ́ Fálànà ṣé yìí ò gbọ́ nígbà tí Àtọ̀ lé sọ ni. rárá òun ló mú àbúrò òun lọ sí ọ̀dọ̀ Fálànà. ẹ máa gbọ́ ìgbà tí kéèsì ẹ bẹ̀rẹ̀ torí pé public dìde Fálànà náà ó dàbí kéèsì Adédoyin ni ṣé ń gbọ́ tí public bá ti dìde lórí case àwọn Fálànà yẹn àwọn exacomen àwọn SAN exacomen àwọn bíi ẹjẹ tún wo àwọn bíi kí lórúkọ this lawyer tó ẹsẹ Dèjì Adéyanjú gbogbo wọn yẹn they always come out to fight for people tẹ́ pé wọ́n lágbára láti fight for justice ṣó yẹ yín wọ́n wá set corona request sílẹ̀ ṣé ń gbọ́ nígbà tán ṣe brief kò ṣe rí Wùmí èló ni Wùmí fẹ́ san fún Fálànà how much ẹ mọye tí Fálànà ń gbà ní lórí ṣe rí ẹja sòótọ́ lórí brief kan wa ẹlòmíì àwọn sàn ẹ mọ ìgbà tó já fẹ́ Babalọ́lá gan register complaint 100 million 50 million láti register complaint you can àwọn SCN kìíní you can't just take them kẹ́ni mo fẹ́ gbà wọ́n mo san èló ló fẹ́ san owó wàá ṣe kí ni wàá kàn rí pé ò lówó mọ́ ni because wọ́n tó máa fẹ́ lọ fún your case ó ní iye tí wàá tún san young lawyer wọ́n á tún san wọ́n á tún mú ẹ lọ owó ẹ̀ yẹn gan wọ́n á tún fi lọ party ni wọ́n á fi lọ gbóbìnrin wọ́n á tún fi ṣe fàájì ni tó bá fún wọn ní 5 million nísìn 5 million yẹn lè tán nínú ọ́fíìsì wọn. 5 million yẹn lè tán nínú ọ́fíìsì wọn táwọn èèyàn máa wá fi pín tán lọ́jọ́ yẹn. Etiquette corona request àwọn yẹn wọ́n ṣẹ̀tẹ̀lẹ̀ láti wá justice ni bọ̀ǹgbà tí kéèsì ẹ ti kó lọ́wọ́ bàbá ó túbọ̀ sọ́wọ́ Ṣítù dẹ̀ nìyẹn wọ́n tún fi gígùn kéèsì yẹn lẹ́niwẹ̀ẹ́ wọ́n á máa sọ pé bàbá yẹn ò serious jìbìtì torí pé wọ́n mọ òótọ́ àwọn bàbá yẹn ti mọ òótọ́ kéèsì ṣẹ́rí lọ́ọ̀yà. ó sọ wípé ó yàtọ̀ sí títí Timothy nígbà tí this man tó wà ní Ìbàdàn lọ bá Fálànà Wùmí ló lọ bá Fálànà òun ni Fálànà wá lọ fi set up corona inquest kẹ lọ make findings yín dáadáa ṣó ti yẹ yín nǹkan tí mò ń sọ ìgbà tí Fálànà wá lọ bá bàbá wípé tó pe Mr. Joseph Alọ́ba lórí ogún bóyá ó ti Wùmí ló lọ gba Fálànà Àtọ̀lé sọ wípé ẹni tó bóun sọmọ òun lórúkọ l'Amẹ́ríkà ní bíbá yìí ẹ ní sùúrù ẹ jẹ́ ìsọ̀rọ̀ ẹ lè wá máa change narrative. no mo fẹ́ béèrè question mo fẹ́ béèrè lọ́wọ́ yín ẹ ní Wùmí àti ẹ̀gbọ́n ẹ̀ náà lọ. yes ẹ̀gbọ́n ẹ̀ ló lọ bá yes. kí ló ẹ máa gbọ́ o ṣé nígbà tí ẹ mọ̀ pé nígbà tí incident ẹ ṣẹlẹ̀ tí wọ́n kígbe pé wọ́n ní the justice ṣé ń gbà. nígbà tí kinní yẹn ṣẹlẹ̀ gbàrà tó ṣẹlẹ̀ tí ìjà ti ń ṣẹlẹ̀ láàrin òun àti bàbá tí ẹ̀gbọ́n ẹ̀ tó wà l'Amẹ́ríkà Àtọ̀lé fi sọ fún bàbá tí bàbá fi
àwọn Yorùbá people yẹn ọ̀dọ̀ àwọn ìkànnì àwọn Yorùbá actress yẹn ní ìmọ̀ orúkọ ẹ̀ because I don't follow her tí Karimo first video tó máa ṣe lẹ́yìn ìgbà yẹn làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní support bàbá ó ní òun drive lọ lóru lóní tóun pé òun ní Nàìjíríà ìyẹn àtọ̀ lè Karimo ó mọ ìgbọ́ fídíò yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí That question mi mom ẹni sùúrù ẹjẹ́ ìṣàlàyé àwọn ẹni sùúrù ẹjẹ́ ìṣàlàyé àwọn méjì already ni wọ́n lọ bá Fálànà. Okay. Ìgbà tí wọ́n ti ń jà already wọ́n ti ń jà property already ló lọ few days after ni wọ́n lọ bá Fálànà few days after ni wọ́n lọ bá Fálànà àtọ̀lédè ló mú mi lọ bá Fálànà ó léyàn kan níbí ìbá tó bóun sọ táwọn jọ máa ń lọ sí church ó sì sọ ní few days ago ó ní òun ló pe òun lóru wípé ló fún òun ní nọ́mbà Fálànà pé káwọn lọ bá Fálànà bóun ṣe gbé àbúrò òun lọ bá Fálànà nìyẹn ó nígbà táwọn dé ọ̀dọ̀ Fálànà ọ̀rẹ́jẹ̀ ìjà ti wà òun ni bàbá fi sọ wípé Fálànà fi pe òun tó lóun fẹ́ ń ṣe mítì pẹ̀lú òun tóun fi sọ pé kó bá lọ́ọ̀yà òun sọ̀rọ̀ so kò Wùmí ò lọ bá Fálànà pé kó wá ja justice kò wá torí ẹ̀ lẹ ṣe rí wípé ó ń tákù ní corona tẹ́ bá wo corona dáadáa Fálànà ń tákù bàbá Mohbad ni ó ń tákù bàbá Mohbad kó tó di pé so tẹ́lẹ̀ àwárò bóyá wá jàjà fún Mohbad ni ṣùgbọ́n kò jàjà fún Mohbad he was Wunmi's lawyer. Always mommy ẹ máa gbọ́ ẹ jẹ́ sọ nǹkan tí ò yé yín. Kò sí nǹkan tẹ ẹsẹ̀ tẹlifíṣì ẹ máa gbọ́ èyí lè máa mọ Mohbad kó tó kú èyí mọ Mohbad. Nǹkan tẹ́mi sọ ni pé tẹ́ bá set anything as a san tán set committee set everything sílẹ̀ ṣé ń gbọ́ láti wá justice kan tó bẹ̀rẹ̀ wọ́n ti pe meeting ṣé ń gbọ́ àwọn ọ̀rọ̀ kan wà tá a ti sọ fún bàbá yẹn ṣẹ́rí mo mọ àwọn lawyers tẹ́ bá súnmọ́ àwọn lawyers wọ́n á ti sọ àwọn òdodo ọ̀rọ̀ kan fún bàbá yẹn tí bàbá yẹn ò review. Because he was shielding Wunmi because Wunmi ni tẹ́ bá lọ wo àwọn apakọjáyé gang wọ́n sọ wípé Wunmi ló gbé corona in for sílẹ̀ because òun ló lọ bá Fálànà. Èmi ṣẹ́rí àwọn Fálànà ò ṣe kéèsì Mohbad dà ṣe mọ̀ pé Fálànà ọ́fíìsì náà lèmi náà ló ṣá Fálànà ò ṣe kéèsì Mohbad dà torí tó bá jẹ́ wípé Fálànà fẹ́ jà fún Mohbad who is Wunmi torí pé Wunmi even ẹ̀gbọ́n ẹ̀gán sọ torí ẹ mọ̀ pé mi ti tẹ̀lé ẹ̀gbọ́n sọ wípé Fálànà ni Wunmi ń lòun sí so don't come and change narrative. ẹ ní sùúrù kẹ́ gbọ́ ọ̀rọ̀ tèmi ṣé ń gbọ́ get my own point is this kan tó bẹ̀rẹ̀ case ṣé ń gbọ́ wọ́n pe bàbá motive bàbá ó yàtọ̀ nígbà tán pe bàbá ṣóyè yín bàbá change motive nígbà tí bàbá kó lọ́dọ̀ Fálànà ni ṣóyè yín ó máa change motive bàbá yẹn máa change motive ni ẹ lọ béèrè bàbá yẹn máa change motive ni because Fálànà motive tí bàbá máa change ni pé because bàbá jẹ́ ìmọ̀ra tẹ́rẹ́ ní nìkan. ara bàbá ò lọ sọ́dọ̀ Fálànà Fálànà kọ́ńtàtì bàbá ni. wọ́n kọ́ńtàtì láti bàbá lọ níyàtọ̀. ẹ mọ̀ gbọ́ the reason why tí Joseph Aloba tó fi against Fálànà ni pé nígbà tí Fálànà máa kọ́ńtàtì Joseph Aloba òun dúró yìí pé kí wọ́n ṣètò ẹ̀ amicably láàrin ara wọn ní tó wà nílẹ̀ tó pé ṣe understand báyẹn. Cherry, that's why that man that's why that man kàwé. That's why that man kàwé. Bàbá sọ statement kan pé kan tó gba ṣítù. Ẹ máa gbọ́ Cherry ó dá ká máa kàwé. Fálànà pay me láti go after Naira Marley primarily. Mọ́mí ẹ máa gbọ́. Ẹ máa gbọ́ mọ́mí ẹ máa gbọ́. Kí ló ṣẹlẹ̀ sí Mohbad ṣé Naira Marley wà nínú ẹ̀ ni? Mọ́mí ẹ máa gbọ́ sẹ́. Bàbá sọ nǹkan kan statement Cherry àwa history làwọn èèyàn máa ń gbàgbé. Bàbá èmi máa ń fẹ́ mi kì í dá ṣètò ẹ lè rí mi tẹ́ bá rí mi gan ẹ lè rí mi ó máa ń rí à
ẹ lè rí ṣe gbọ́. bẹ́ẹ̀ gbé kalẹ̀ bó ṣe jẹ́ kẹ́ gbé kalẹ̀ òun lẹ sọ wípé Wùmí kọ́ ló gba Fálànà sí Wùmí dẹ̀ ló lọ bá ẹ máa gbọ́ nǹkan tí mò ń sọ bàbá sọ statement kan èmi mo máa ṣe rí gbogbo nǹkan téèyàn bá sọ màá ó dẹ̀ báyìí ni 10 years lẹ́ni màá rán ẹnìyẹn létí ṣe rí bàbá sọ pé káwọn tó gba Ṣítù àbí bóyá ìbomi wọn dẹ̀ ti sọ mi mọ̀ bóyá bàbá ló dẹ̀ sọ bọ́ mo gbọ́n bì bàbá ló dẹ̀ sọ bọ́ mo gbọ́n bì kan ni mi mọ̀ wípé. It's not true. That is a chronic lie. Boy ẹnìkan sọ I don't know. So that means you are not even following the case. ẹ máa gbọ́ wọ́n sọ ẹni statement ẹnìyẹn sọ but I will still cherry máa mú jáde. Ọlọ́ọ̀lọ́wọ́ time wo lẹjọ́ ẹ̀ ń jẹ́ for him gan-an tẹ wá ń give wrong narrative. Exactly. They give wrong narrative káàkiri. Support Baba Mohbad. Basically, change narrative. No. Mo ní motive baba ló máa change motive pẹ̀lú greediness. Ẹni wọ́n máa change narrative tó yẹ lè mi ṣe. Baba ló máa change motive pẹ̀lú greediness. Irú méjì motive wèrè wo ni ṣé kò yẹ kí mo lè gbó lọ́wọ́ public. Bàbá lè gbó lọ́wọ́ public. Wà nínú ilé. Bàbá ò ní judgment láti wá. Mr. Olaoluwa hold on sir. Mr. Olaoluwa hold on sir. Sherry ọ̀rọ̀ yìí ò le rárá sà 100 millions of people cannot be wrong at a time I get so nǹkan tí wọ́n bá ń try láti explain fún yín ẹ ní sùúrù kẹ́gbọ́. ìgbà tí àtọ̀lédè ń wá sí bíbáyìí táwa náà ń lọ sọ́dọ̀ ẹ̀ lórí platform she's been saying it wípé òun lòun gbé àbúrò òun lẹ́yìn lọ sọ́dọ̀ bàbá Fálànà àwọn làwọn háyà bàbá Fálànà. Bàbá Fálànà padà ṣe pro bono fáwọn wọ́n lè mọ owó tó owó tán lè fi fún bóyá yẹn ni bàbá Fálànà ṣe consider wọn. Àtọ̀lé padà ń pe bàbá tó ń bẹ bàbá kí bàbá má bínú wípé gbogbo wrong narrative tóun ti spread nípa bàbá nǹkan tó sọ fóun ló jẹ́ kóun gbé Wùnmí lẹ́yìn gba ọ̀dọ̀ bàbá Fálànà lọ tó ń kúnlẹ̀ lórí live show tó ń bẹ bàbá pé kí bàbá jọ kí bàbá má bínú so ó clarify ẹ̀ fún wa fún wa ẹ get ẹ jẹ́ kí n dé ẹ ní sùúrù ẹ jẹ́ kí n dé lẹ́sà ṣé ní nǹkan téèyàn bá wá ń sọ tíyàn bá ti rẹ́nì kínní tó ní kò rí bẹ́ẹ̀ tíyàn bá ti rẹ́nì kejì tó ní kò rí bẹ́ẹ̀ tíyàn rẹ́nì kẹta tó ní kò rí bẹ́ẹ̀ even tó bá tiẹ̀ rí rẹ́nì kẹta tó ní kò rí bẹ́ẹ̀ even tó bá tiẹ̀ rí bẹ́ẹ̀. Man change narrative in every seconds, every minute. Why clown? I'm not saying there is why am I wasting my time? I'm telling you the real fact. Baba yẹn máa change narrative. Which is not fact. Yes, àwọn fún wọn. Stop giving her narrative. Stop giving her narrative. Baba ò wá justice. There should be women gbẹ́ni àmú káàkiri torí kò money for Baba to look for justice. Baba dem misappropriate funds. You contributed money to Wunmi, not to Baba. You Olaoluwa. To Baba. Ṣé Wunmi ń wá Wunmi ṣe Wunmi ṣé kò sí ẹ máa dùn ní. Baba need the justice. Ẹ ní sùúrù Ọláolúwa ní sùúrù bí bàbá bá tiẹ̀ tó bá tiẹ̀ ṣàṣìṣe ìyàwó tó lóun claim pé òun lòun bímọ fún ọkọ torí ìyàwó lélẹ̀ mi o ìyàwó lé ni mi o there are things tó yẹ pé mo máa ń sign fún ọkọ mi tí máa dúró fún. Ṣé ta ló jẹ́ kó lead kínní tó yẹ pé káwọn èèyàn máa ṣàánú ẹ̀ ṣé bàbá ni àbí Wùmí? Bẹ́ẹ̀ ni. Wùmí wà lọ ń ṣe káàmpù káàkiri ṣé wọ́n gbàdúrà irú ìyàwó bẹ́ẹ̀ ni? Ẹ sọ rí fact ṣé ń gbọ́ ẹ sọ rí fact ṣó yẹ yín. Láti ẹ̀ sọ wípé bàbá ya ìyàkuyà between me and you. Tọ́ba ní kó ọkọ sílẹ̀ ẹni tó yẹ kó ọkọ sọ ló kó pa òun níjọ sí. Okay, I agree with you. Tí Dòsì bá wá ṣobi olórí burúkú, Wùnmí tó lóun partner Mohbad òun ó claim ìyàwó Mohbad. Ṣé kò lè dúró fáko ẹ̀ ni?
dúró fọ́kọ ẹ̀ ni torí kò yé mi o. Àwọn tó sì lé industrial god ṣé Wùmí sì sọ fún wa àwọn industrial god tó pa Mohbad ni wọ́n ti dé lẹ́nu àbí sórí oríṣiríṣi ló ń sọ. Ta ni ò bá sọ wípé kí industrial god wá pa tí yẹn la rí ni. àbúrò náà wà nulẹ̀. Naira Marley tí ò sí ní Nàìjíríà. àbúrò rẹ̀ náà wà nulẹ̀ náà. Naira Marley tí ò sí ní Nàìjíríà. See, let me tell you, I don't know how it works in your family. I don't know how it works with you. Ní bíbá yìí, emergency contact form. Orúkọ mi ló wà ní ti ọkọ mi. Àwọn tó bá ń gbé ní ìlú ìbò ló mọ nǹkan tí mò ń sọ. Ṣárí tí nǹkan bá ṣẹlẹ̀ lénìí sọ́ta ọkọ mi, èmi ló máa kọ́kọ́ pè. Tí bá ní any decision tí bá ti make, òun ni final. Káàdì yẹn lèmi feel pé kí Wùmí dúró sí pé ẹ bá mi béèrè kí ló pa ọkọ mi, kí ló ṣẹlẹ̀, kó máa mú nọ́ọ̀sì kó máa yá. Ṣé bó ní nọ́ọ̀sì mi ṣe rí nọ́ọ̀sì títí bílẹ̀ mi? Ta ló gbé lọ́ọ̀yà tó lọ defend lọ́ọ̀yì nọ́ọ̀sì? Ṣebí Wùmí ni? Wùmí kọ́ ló lọ gbé nọ́ọ̀sì lẹ́ni tó gún ọkọ ẹ̀ lábẹ́rẹ́ pa. Mr. Ọláolúwa èèyàn gún abẹ́rẹ́ ọkọ abẹ́rẹ́ pa ìgbà tí wọ́n máa pè é sí kéèsì ní àbúrò náà wà nulẹ̀. ní sùúrù ìgbà tó máa pè é sí corona inquest ta ló produce lọ́ọ̀yà fún nọ́ọ̀sì tó gún ọkọ ẹ̀ pa. Ta ló produce ṣó make sense létí ẹ̀yin náà God forbid ọ̀ka ọmọ yín èèyàn á gún ọ̀tá ọmọ yín pa then wọ́n wá pe ẹni tó gún ọ̀tá ọmọ yín pa wípé kó wá sí kóòtù kó wá sọ tẹnu ẹ̀ ìyàwó ọmọ yín á gbé lọ́ọ̀yà tiẹ̀ á gbé tẹ̀lé ẹni tó ẹ̀ claim pé ó gún ọ̀tá ọmọ yín pa ṣó make sense sà ẹ̀ẹ́dẹ̀ máa rọra fọwọ́ da ọwọ́ bo òótọ́. Ẹ máa gbọ́ bí orí bàbá Mohbad ò tiẹ̀ pé ṣé àwa ta wà lórí ìkànnì yìí everybody tó wà lórí ìkànnì yìí orí ẹ̀ ò pé ni. tí ẹ máa gbọ́ tí ìyàwó àbúrò tán wà nulẹ̀ tí wọn ò sọ̀rọ̀ pé incident bó ṣe ṣẹlẹ̀ rè ṣe ń gbọ́ tí bàbá tó bí ọmọ gangan wá decide pé no I will fight to the end and people wọ́n dẹ̀ dìde wọ́n dẹ̀ wò pé bàbá yìí ò tọ́ ló gbé dání ó gbé justice dání ó gbé everything dání wọ́n dẹ̀ wò pé ẹja support bàbá yìí kó lè rí justice tí tọ́dẹ̀ ń ṣíìdì àbúrò ṣe ń gbọ́ ẹni tó jẹ́ àbúrò ẹni tó kú ni o wọ́n ń wọ sẹ́gbẹ̀ẹ́ láti sọ̀rọ̀ ẹ wá wò ẹ̀jẹ̀ nìyẹn o tọ́jọ́ jáde nínú ìyá kan náà. kí ló dé tí Wùmí ò pariwo bọ́tà tọwọ́ ẹ̀ bá sí ń bẹ̀. ẹ máa ṣẹ́rí ẹja sọrí fat ó lọ máa jà ní family yà no ẹja sọrí ṣẹ́rí Wùmí ìzà ó fẹ́ Wùmí ni Mr. Ọláwálé ọ̀rọ̀ òdùn lẹ́yìn ọ̀rọ̀ when I got married àbúrò ìyàwó mi ń gbénu lé mi ìjọba òde gbọ́dọ̀ ṣe ìyàwó àbúrò ẹ̀ ọjọ́ kan tá a sọ̀rọ̀. Mr. Ọláwálé ẹni sùúrù àbúrò ẹ̀ dá sí na àbúrò ọkọ mi wà nínú ilé ẹni sùúrù ẹ jẹ́ kí èmi máa fi ara mi ṣàpèjúwe ká má lọ jù ká fi Wùmí lẹ̀ kó má dà pé à ń tágẹ̀tì ẹ̀ àbúrò ọkọ mi wà nínú ilé mo wà nínú ilé ìkọ̀kan wá ṣẹlẹ̀ bí bàbá ọkọ mi ń pariwo mi kiri ṣé ìkọ́ ta ṣètì ilé fi jóná mi ní túbọ̀ ta ni. ṣé ẹ jẹ́ sọ fún yín káàbúrò èèyàn wà nínú ilé àbúrò ní o ẹ̀jẹ̀ ẹ wo ẹjẹ sọ bí tọrọ wà náà ẹ̀jẹ̀ yẹn wà nù lé pẹ̀lú ìyàwó kí ló dé tó mú rẹ̀ káàkiri kí ló tí mú fún mi jí fóònù ọkọ ẹ̀ káàkiri tí ó fẹ́ kán rí àìsàn ṣebí àbúrò ọkùnrin ni ẹni tí ò bá kú gbì ò fi ẹni tí ò bá jẹ gbì ò gbì tọwọ́ Wùmí bá mọ́ kò ní Wùmí tẹ̀mí mọ̀ DNA tán ní kó lọ ṣe kí ló dé tó fogun sílẹ̀ ẹ̀gbọ́n tí tèmi ṣe DNA ẹ jẹ́ kí wọ́n sọ fún yín kọ́ńsólà ló ní kí ẹ̀gbọ́n tèmi ṣe DNA 20-something years ago Ọláolúwa ẹ jẹ́ sọ fún yín àbúrò wà nulẹ̀ ìyàwó wà nulẹ̀ àbúrò sọ̀rọ̀ ẹ fẹ́ jẹ́ kí ìyàwó sọ̀rọ̀. Wùmí tẹ̀ ń sọ̀pọ̀tì ẹ ní sùúrù ṣáyìn lè ní kí ìyàwó yín lọ ṣe DNA kórù yín lọ sí court ẹ̀gbọ́n títí tèmi kọ́ńsólà American Embassy ló sọ pé kó ṣe DNA nígbà tó fẹ́ wá bọ́kọ ẹ̀ ní 20-something years ago ẹ̀gbọ́n mi tán bí lé mi toró yẹ kó wá bí ọmọ ẹ̀ sí bíbá yìí ni wọ́n ní àwọn èèyàn máa ń gbé oyún ẹlòmíì wá sí American Embassy wá gba ìwé lẹ́yìn tó ti ṣe wedding bí ẹ̀gbọ́n mi ṣe rọbí nìyẹn bó bímọ ọkùnrin yẹn tí ò ní bílẹ̀ méjì ọmọ yẹn ti fẹ́ parí yunifásitì sí yìí o so bí wọ́n wá padà lọ kọ́nsólà ní ṣé o máa lè lọ ṣe DNA
ká bá lè mọ̀ pé ọkọ ẹ ló lọ́mọ ẹ̀gbọ́n mi ní kò sí rọ́ńbẹ̀ ó dẹ̀ mú aṣọ wọ́n dẹ̀ fún ní gbogbo dọ́kúmẹ̀ntì tó fi máa ṣe DNA ó dẹ̀ sọ fọ́kọ ẹ̀ fámílì ọkọ kọ́ ló sọ bàbá kọ́ ló sọ o jẹ́jẹ́ kí wọ́n sọ fún yín kò síbi tí ogun ò kì í sí as at that time last born àwọn àbúrò ọkọ mi ti sọ pé gbà wo lọ́ márì tọ́gbọ́n mi ti lóyún tó ti ṣe kinní kan tó ti ṣe gbá ìjà wà lábẹ́lẹ̀ tíyẹn ti ń pe ọmọ ní ọmọ àlè fún àwọn èèyàn so kò síbi tí ogun ò sí o bẹ́ẹ̀ jẹ́ kí wọ́n sọ fún yín DNA yẹn tí ẹ̀gbọ́n mi ṣe òun ló shut up everybody díàrin ìdí títí dọ̀là tó yẹ pé wọ́n ń bọ̀ kí tí wọ́n sọ fún yín yìí táwọn bí tó ń sùn ti ọkọ tó ń jọ ń bára wọn sùn lójoojúmọ́ fámìlì tiwa lóòjọ́ nínú gbogbo ọmọ yìí tó bí sí Nàìjíríà yẹn tó sì lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀ ó dàbí pọ́kọ ẹ̀ pọ̀ jáde lẹ́nu yẹn so kọ́ńsólà ǹgbà tó délé ó sọ fún mọ́mí mi ó ní kóun lọ ṣe DNA mọ́mí mi pè sínú yàrá jọ má borúkọ ẹbí jẹ́ o kọ́ńsólà tá a mọ̀ rí tí ò mọ ìran wa rí òun ló ní kọ́ ẹ̀gbọ́n mi tó gbé lórí hot seat pé kó lọ ṣe o this is my own blood ó dẹ̀ ṣe ọgọ́ ló kọ́kọ́ gba result yẹn ní bíbá yìí ó gbé ọmọ lọ sí St Nicholas tọ́nì kan ni wọ́n kó lẹ́nu ẹ̀ that was it wọ́n dẹ̀ gba sample ló pè pé result ti jáde ìyàwó mi kí ló fẹ́ ó dáńsíá fún mi lè gbàgbé lọ́jọ́ ayé mi ẹ̀gbọ́n mi lọ sí embassy bó ṣe bí ó ṣe dé Nàìjíríà wọ́n pè wá sí embassy ní Wednesday Friday wọ́n ní kó wá gba ìwé ẹ̀ ó lọ sí embassy ní Wednesday Friday wọ́n dẹ̀ print American passport Leicester wọ́n dẹ̀ print ẹ̀ wọ́n dẹ̀ fún ẹ̀gbọ́n mi ní ìwé tó fi wá sí America títí dé mi so kí ni bí tí ọkọ mi máa sọ fún mi ibi tó dá tí mo ní mo ṣègboro tó bá ní lọ òun ní ìdí DNA jọ torí Ọlọ́run kó àwọn ọmọ mi ní bá tẹ̀ta kí ló dé tí Wùmí ò ṣe kọ́kọ́ ṣe yẹn àti ìyàwó rere pé you know what I'm doing this to clean myself up for my husband and for my son ẹ gba sample ẹ lọ ṣe é níbi tó bá ti wọ̀n ibi tẹ́ bẹ́ẹ̀mi ṣe mọ̀ bọ́n ṣe é ṣe nìyẹn kí ló jẹ́ kó wà difficult Mr. Ọláolúwa jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ níbi bẹ̀ ṣẹ́ni tí ó lè prove paternity ọmọ ẹ̀ pé kó fi rubbish gbogbo àgbáyé pé this is the Mohbad son kó tiẹ̀ fi yẹn shut up mouth ṣé yẹn lẹ̀ ń tẹ̀lé. ṣẹ́rí ẹ jẹ́ sọ point ṣẹ́rí tí a bá ń sọ̀rọ̀ wọ́n yọ ṣe stigma máa gbà lórí ọmọ yẹn tí a bá ń sọ̀rọ̀ nílé ayé ṣẹ́rí tí a bá ń sọ̀rọ̀ nílé ayé tí a bá ń sọ̀rọ̀ èmi ò kí n wá bias ṣóyè yín tẹ́ bá ń ṣe investigation lè lọ sí everybody ṣé ń gbọ́. nínú kéèsì yìí ọjọ́ kan ni mo rò mo ní tán bá lọ ṣe investigation gan kọ́ tó bá jẹ́ àbúrò torí pé ó fẹ́ ní kàríà ló ṣe nǹkan kan kọ́ tíyàwó ń bò mọ́lẹ̀ number one. gbogbo ẹ̀ láti sọ ní bíbá yìí. ẹ máa ní sùúrù. gbogbo ẹ̀ láti sọ ẹ̀yin lẹ máa da owó bò lọ́kàn fún yín ẹ̀yin lẹ máa ń da òótọ́ ẹ̀yin lẹ máa ń da ẹ sọ lẹ́ẹ̀kan nǹkan tó jẹ́ kí n wòkè ẹ̀yin DNA can be a monkey ṣẹlẹ̀ láti náà ẹ lọ wo documentary crime discoveries ní America DNA òun ló máa ń tú crime 1980 gbọ̀rọ̀gbọ̀rọ̀ bọ́ta òun ló máa ń tú crime DNA can be a monkey. mo agree pẹ̀lú yín mà mi argue pẹ̀lú yín ṣé ń gbọ́ mi argue rárá nǹkan tẹ́mi sọ ni pé ṣe rí torí pé nǹkan tán lọ fún kò jáde òun náà fi emphasize lórí DNA ká ní nǹkan táwọn èèyàn dáwó fún a rí result ẹ̀ àti ẹni sọ pa DNA rárá that is ọmọ yẹn Mohbad ló ní autopsy á fún wa ní good result tẹ́ fẹ́ get ẹ tiẹ̀ ní dákọ̀ ọmọ mọ́ ẹ máa gbàgbé pé ọmọ but torí pé wọ́n ṣe a good thing láti get a good result òun lè fi jump sórí pé ẹja ṣe DNA bọ̀ǹkan táwa ń sọ tèmi sọ ni pé nínú ilé àbúrò wà nínú ilé tèmi sọ ìyàwó wà nínú ilé wọ́n fẹ́ ìyàwó wá láti tà ní bọ̀ àbúrò ẹ̀jẹ̀ wà nínú ilé tó mú kó láti Kòròdú pé ìwọ náà máa kúrò nú àwọn kíni wá gbádùn mi. ṣé ẹ̀gbọ́n wípé wọ́n lọ ṣèmùlẹ̀ káàkiri ni bàbá Mohbad gbogbo wọn kọ́ ló ń sọ ní sẹ́yìn ẹ̀gbọ́n ni ìmùlẹ̀ wo ni tí ò bá kí í ṣe wípé I don't know
àwọn ò cover bàbá Mohbad ń bí báyìí o ṣe tí ẹ máa ń wá síbí yìí ṣá gbogbo ìtẹ̀sọ̀ yìí a ti call ẹ̀ out but gẹ́gẹ́ bẹ́mi ṣe sọ tí Wùnmí bá nífẹ̀ẹ́ Mohbad bó ṣe ń jẹ́ kójú ẹ̀ ráre yìí tó bá dá ọ lójú kò yẹ kó jẹ́ kó fi ráre ẹ jẹ́ àsọ̀rọ̀ tíbi tọ́rọ̀ wà bàbá ti ṣorí burúkú ẹbí ti ṣorí burúkú agree kò dẹ̀ sí obìnrin nílé ayé yìí ẹ jẹ́ n sọ fún yín tó wà nílé ọkọ tí ò ní rí wí o tí ò ní rí wí o I am telling you the truth kò sí bẹ́ẹ̀ ṣe lè wo pé inú ilé yẹn ń dùn tó ó máa ní ènìyàn kan sí méjì ní ẹbí ọkọ tó yẹ pé ẹ ní gba tara yín bẹ́ẹ̀ yẹn ẹ kàn lè máa fèkì that is the truth ẹlòmíì ó lè jẹ́ ọ̀rẹ́ ọkọ ni so a máa jọ coexist ni so ká má ìyàwó tí Mohbad tó yẹ kó wá dúró fún ìkan tó ń pè ní for better for worse ṣó dúró fún sa common DNA tó yẹ kó fi rubbish family yẹn ṣé kò yẹ bó bá jẹ́ mi ní gẹ́ yẹn Ọlọ́run mo máa fi rubbish bàbá ọkọ mi ẹ jẹ́ ká wá sọ fún yín tí Wùnmí bá ṣe DNA publicly pé Liam is for Mohbad 80% of àwọn tó ń sọ̀rọ̀ ní orí justice for Mohbad kíní yẹn máa soften heart wọn ó máa soften heart wọn ogun tí let me quickly yóò sì ń jà fún yìí ẹ máa rá àwọn ta tó ń ja justice for Mohbad pé ṣe bó ti bí ọmọ kí ló yẹ tí yóò sì ń du ogun pẹ̀lú ọmọ tí ẹ sọ pé ẹ máa fi DNA yẹn rubbish ẹbí ni yes I agree with you nítorí pé yín máa mọ̀ pé inú yín mọ́ kò sẹ́ni tí ò ní fi rubbish ẹbí tínú ẹ bá mọ́ tó dẹ̀ mọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ tó jẹ́ ọkọ ẹ ló ní ọmọ the only reason tí a fi ń ṣe gbogbo tá a fi wà níbi tá a wà yìí náà ni pé ó clear gbangba wípé Mohbad kọ́ ló lọ́mọ yẹn ni ọ̀rọ̀ DNA yẹn sì ṣe DNA. Yeah, exactly that can be motive sir. Yes if not a ti jáde láti ọjọ́ yìí a ti fi jù wọ́n lórí pé ṣé DNA lẹ fẹ́ ẹ má wọrí mi ìtì ẹ need láti mú yín lọ sí specialist doctor ọ̀dọ̀ ti tèmi ẹ get ẹ nìṣó níbikíbi tẹ́ ẹ bá mọ̀ pé ẹ ti fẹ́ ṣe that is a clear conscience ibi tẹ́ ẹ máa ti mọ̀ pé ẹni yìí ó free kò ní nǹkan kan ní kọ́bọ̀dù ẹ nìyẹn but wá lọ ṣe DNA ó sá lọ sọ́tún wá lọ ṣe DNA ó sá lọ sósì wá lọ ṣe DNA ó sá lọ police station definitely ẹ ti máa mọ̀ wípé nǹkan kan wà ńbẹ̀ náà ni so kò lè fi rọ́bìṣì ẹbí ọkọ ẹ̀ nítorí òun náà ti lẹ́bùn. ṣé wàá mọ nǹkan tó ṣẹlẹ̀ sà bàbá yẹn mọ everything torí ẹ̀ ló ṣe fẹ́ kú lórí ọ̀rọ̀ DNA yìí ó mọ every goddamn thing tó ṣẹlẹ̀ ó mọ̀ pé bóyá ọmọ òun ló ní ọmọ o àbí ọmọ òun kọ́ ló lọ ọmọ o torí ẹ̀ lẹ ṣe rí i pé ó ń jà fatafata fórí DNA yìí tó ń pe gbogbo ayé pé kán wá bóun dúró sórí ọ̀rọ̀ DNA yìí ká má justify náà nǹkan tí ó as a matter of fact mo ti sọ fún àwọn kò mí lórí ọ̀rọ̀ ohun mi ẹ lọ máa ṣe yọ ọmọ yín ṣe DNA o ẹ lọ máa yọ ṣe ìtọ̀ nìkan ni kẹ́kọ̀ọ́ make ẹ mandatory kéèyàn má máa gbé ọmọ àlè fún ẹlòmíì kán tiẹ̀ make ẹ mandatory nísìnyìí ó wà very very important American sì tó bá fẹ́ gba child support wọ́n máa ní kó ṣe DNA because mistake ti wáyé ẹlòmíì ti sanwó ọmọ gọ̀ tó bá fẹ́ gba child support nísìn court ló máa order ẹ̀ and Nigeria is just such a lawless country I'm telling you the truth ẹjọ́ ẹ má jẹ́ billionaire ẹ wá bẹ ṣe fẹ́ gba passport mi fún àwọn ọmọ yìí o ó wà very very important o kò ń ṣe bóyá ọ̀rọ̀ owó nìkan o ẹjọ́ please Nigeria wà lawless gan tó bá jẹ́ ìlú òyìnbó níbo ni wọ́n kàn máa ní kí Wùnmí gbé ọmọ wa ni wọ́n á sún àpẹnu ẹ̀ Wùnmí wo ló máa rẹ́nu sọ̀rọ̀ ṣó fẹ́ rẹ́nu sọ̀rọ̀ ni bàbá Mohbad gan ò ní mọ̀gbà tó máa ṣe DNA. tó ń gbọ́ ṣá hello. point sir bẹ́ẹ̀ ni sir. view tó wà ń sálẹ̀ yìí pap valve. mi ò rò pọ́n wà lọ́dọ̀ wa tí moderator bá lè mute wọn àbí drop wọn ìkànnì méjèèjì mi ò rò pọ́n gbọ́ nǹkan kan. so Mr. Ọláwálé gbogbo narrative tẹ́ ń push yẹn kò rí bẹ́ẹ̀ o mo fẹ́ kẹ́ farabalẹ̀ o kò rí bẹ́ẹ̀ o bàbá ní sọ́wọ́ dì mẹ́rù àdẹ̀ kí n bò wọ́n níbí báyìí a máa ń sọ bó ṣe rí ni
So ìtẹ̀yìn try láti wá máa ṣe pé bóyá Wunmi is push all anything. perfect. No, I no, say no, it no. happened Sherry, right under our nose ní ẹ gbogbo máa ẹ̀ gbọ́. ṣẹlẹ̀. Èmi ò side anybody, but one thing tèmi máa ń ṣe ni pé tó bá sọ̀rọ̀ kínní, wàá sọ̀rọ̀ kejì, you know, and tó bá jẹ́ ti lọ́ọ̀yà Wunmi tó bá target ṣẹ́rẹ́ Naira Marley ni. ẹ jẹ́ wá sọ Naira ọkọ lórí. Marley dẹ̀ ready Wunmi, ẹ jẹ́ kí n tètè máa sọ àṣírí fún yín. Wàláì Naira Marley ready Wunmi. Ó ready ẹ̀ pẹ̀lú evidence ni kó lọ gba number 1 lawyer in the world, gbogbo evidence wà lọ́wọ́ bọ̀bọ̀ yẹn. Èmi ò side anybody, èmi wá opinion etiquette, but one thing ni pé in a case tó bá ti ń di eléègbà case yẹn ọwọ́ Ọlọ́run ló wà. Do you get what I'm saying? Because a case téèyàn tó bá ṣe case tí eléyìí ó sanwó fẹ́lẹ̀ eléyìí kúrò lórí case yẹn ó sanwó fẹ́lẹ̀ eléyìí kúrò lórí case yẹn ó ṣe eléyìí kúrò case yẹn ó ti ní kọ́má nínú. Because àwọn family fẹ́ selective justice. No, ṣẹ́rẹ́ jẹ́ sọ nǹkan tí ò yé yín. Àwọn lawyers tẹ̀ ń wò yìí wọ́n ti mọ̀ tọ́. Yeah, I agree. Yes, that's why don't be case ẹ náà fi ṣẹ́jẹ́ wá sọ nǹkan tí ò yé. Wọ́n máa fi ṣẹ́rí èmi o. Mo lè sọ few things. So uncle mo ti fẹ́ bọ́lẹ̀ èmi ò ń pẹ́ lókè ṣó ti wá yé yín sí i pé Wùmí ló lọ gba Fálànà sá ṣó ti yé yín sí i òun àtẹ̀gbọ́n ẹ̀. Èmi ṣàmọ̀ pé the activist ni Fálànà lè dìde fún anybody. Ẹ̀bẹ̀ ṣé ti Mohbad kò wọn dìde dẹ̀ ní fún owó láti fi Mohbad gba bàbá yẹn because kò wọn dìde ní fún owó ẹ̀ Mohbad ó kò lè ṣe dìde fún wọn fún lọ́fẹ̀ẹ́. Mohbad sẹ́ẹ̀ kò dìde fún Mohbad. Àwọn Wùnmí àti Kàrímọ́ Àtọ́lé ló lọ sọ́dọ̀ ẹ̀ lọ́ fi ṣe kò déédéé dìde. ẹ bá pa táàpù kínní yìí. mi mọ bóyá ẹnìkan mo kàn mọ̀ pé bàbá yẹn ó máa ń dìde fún bóyá tó bá need justice tó bá ṣe anything á dìde fún ẹ without. Ẹ̀bẹ̀ àwa tí wàá sọ tọrọ fún yín sí yìí kẹ má lọ sọ níbòmíì so kẹ bá lè lẹ́nì láti platform yìí torí ẹ̀ ni wọ́n ṣe ń farabalẹ̀ explain fún yín so kò ṣe pé obìnrin náà lèmi náà kò ṣe pé bóyá à ń dédé target Wùnmí ibi tóbìnrin tó bá ti yẹ kó dúró fọ́kọ ẹ̀ ó yẹ kó dúró ọkọ ọ̀rẹ́ mi l'accident lẹ́nujọ́ mẹ́ta yìí mọ́tò yẹn gbiná ni wọ́n lift ẹ̀ ní ìyàwó ló ń jókòó sẹ́gbẹ̀ẹ́ gbogbo surgery tán ṣe fún ìyàwó ló ń dúró ló ń sign fún ó wọ coma for so many weeks kó tó lajú ìgbà tó máa lajú kò lè sọ̀rọ̀ gan wedding ring ẹ̀ ló ń point sí ó ṣàyẹ àwọn nọ́ọ̀sì yẹn kan pé ìyàwó dẹ̀ wá ń ta ojoojúmọ́ ló ń jí lọ sí MGH ìyàwó ló yẹ kó make decision kí ẹbí tó dé kó make decision fọ́kọ so ipò tá a expect kí ikú tó pa ọkọ kò ṣe yẹn o èmi ò gbọ́ rí. Mr. Olúfẹ́mi ẹ má bínú sá mo fẹ́ sáré béèrè question kan lọ́wọ́ Mr. Kinini. Onílé má bínú ẹ jẹ́ kí n kàn sáré pé ẹ jẹ́ kí n Okay, kàn Mr. sáré Olúfẹ́mi à ń gbọ́ yín sá à ń gbọ́ yín sá. máa bọ́lẹ̀ nísìnyí. All right, sir, Mr. Ọláolúwa ṣe rí gbogbo ọ̀rọ̀ tẹ sọ́ńbì gbogbo ẹ̀ ní every one of us gbọ́ a ò ní sùúrù tó yẹ o honestly a ní sùúrù tó yẹ we have a lot of patience for you today honestly just take it as it this is. Break. Opinion mi mo wá sọ. Do you get what I'm saying? I didn't abuse anybody. The woman say only this girl bóyá Karimo Abenga kan ló sọ pé. It's your own opinion. It's my own opinion. You can't center yourself. But you know this. No. No. They have been asking you series of questions. Put yourself in so person's shoes, and then you are not making any person's shoes, and then you are not making any. The blood is inside the house.
cannot fight for me. Ta ló tún fẹ́ jà fún mi? Look, àti sọ nǹkan kan fún yín, ẹ̀yin ẹ fi gbogbo family sílẹ̀. If you have a wife, one big question kan lọ́wọ́ yín pé if you have a wife and something happens to you, who will be the first person to be asked questions? But this case, Jerry, mi ṣe anybody. Mo máa ń fẹ́ ká sòótọ́. Pé ṣe ìyàwó àtọkọ nìkan ló wà nulẹ̀. Mr. Lawale, They are who like is the 15. closest to you? Tábúrò dẹ̀ hold on na they are 15. Tábúrò náà dẹ̀ wà nulẹ̀. Tẹ́kẹ̀ mi wà nulẹ̀. Ṣé ẹ̀gbọ́n mi ni látàárọ̀? Mi gbọ́ yín kílẹ̀. They are 15. Ṣé ẹ̀gbọ́n mi látàárọ̀ ni? À ń gbọ́ yín sir, but bóyá ẹ tún wá sọ nǹkan míì àtàgbọ́n mi wá mọ̀, but à ń gbọ́ yín báyìí. Mo ní ta ló princess yìí ni princess ta ló wà nù princess. Ṣé mi lè ń bá wí sà? So we are not supporting anybody, but to me, you are partially supporting women. Èmi ò support anybody. Bọ̀ǹkátẹ́ mi sọ ni pé kò ṣe èèyàn méjì ló wà Mr. nulẹ̀. Olúfẹ́mi, hold on sir. Kò ṣe èèyàn méjì ló wà nulẹ̀. Hold on sir. Ọláolúwa, hold on. Wọ́n ní ta ló wà nínú princess tó wà ń sálẹ̀ yìí? Mi mọ anybody rí. Princess. Bí yín léèrè. Princess. Ẹ ṣe one by one. Ó yá ẹ máa sọ̀rọ̀ yìí. Yeah, torí pé everybody ò kì í sòótọ́. Ṣé ẹ jẹ́ sọ fún yín nílà? Ṣé látọ̀dọ̀ Wùmí lẹ́ni ẹ̀dó ṣátọ̀dọ̀ Wùmí lẹ́ ti wà? Mi ò wà látọ̀dọ̀ Wùmí. I'm a justice for ọ̀dọ̀ paparazzi náà nìkan mo máa ń lọ. Iye yín. Mo dẹ̀ máa ń wá síbí náà. Mo ti wá síbí rí Mr. Lati. Ọ̀dọ̀ Wùmí ni ó ti wá because èmi ṣe ọ̀dọ̀ mo ń sọ fact ṣẹ́rẹ́ jẹ́ sọ fún yín. Láti wèrè wo ló sọ kókó rẹ̀. Tábúrò mi bá wà nulẹ̀ tó bá lè defend mi. Ọmọ àlè ni. Ẹ jọ̀ọ́ mo fọlọ́ ń bẹ̀ yín, mo ní ìbéèrè fún bọ̀dá yẹn jọ kí n tó máa lọ. Tábúrò mi bá wà nulẹ̀. Mo fẹ́ ìyàwó mi ni. Ọya Mr. Ọláolúwa ẹ ní sùúrù. Èmi àtàbúrò mi jọ gbé láti kékeré ni. Mr. Ọláolúwa ẹ ní sùúrù ẹ dáhùn question tó fẹ́ bí yín yẹn wá bí sir. Mr. Ọláolúwa sir. The princess. Ṣé ẹ gbọ́ submission onílé lẹ́ǹkan tán sọ pé obìnrin tí kò bá ní kọ́lọ́fín nínú ìyẹ̀wù ẹ̀ wọ́n bá pè fún DNA kò ní máa sáré sọ́tún sáré sósì. Ṣé ẹ gbọ́ gbogbo ẹ̀ sà? Ṣẹ́rí èmi ò sọ ń pa ṣẹ́rí ẹja ọ̀rọ̀ kan sọ ni pé ìyàwó ẹ̀ ó yẹ kó èmi wá ń sọ pé ẹ̀jẹ̀ mi wà nù lé pẹ̀lú mi ó dẹ̀ dà mí kò lè ní sí mi. ó ní statement kan tẹ́ ẹ sọ òun ló gbé wá sókè lórí ọ̀rọ̀ Fálànà ẹ sọ wípé ó máa ń dìde fún àwọn èèyàn láti jà fún wọn láti ní justice. Yes. ẹ má compare ẹni sọ̀rọ̀ ẹ má compare ọ̀rọ̀ Timothy Adégòkè. God bless you. Ibi tí question mi fẹ́ lọ náà nìyẹn. ẹ má compare ọ̀rọ̀ Timothy Adégòkè pẹ̀lú ọ̀rọ̀ Mohbad. Ọ̀rọ̀ Timothy Adégòkè ó yàtọ̀ síra wọn gédégédé. Okay. So ẹ má compare rárá àtọ̀. Ṣé Fálànà I am not sorry to say because from A to Z gbogbo situation Mohbad òun ni Fálànà mọ everything both him and his wife. Bàtà yìí wá sọ wípé ó máa ń dìde ó máa ń jà fún yàn. Kí ló mú wọn tí wọn lè dìde kán ti Wùmí tí wọ́n ń tẹ̀lé kán ti wípé ó yá lọ ṣe DNA kó dun ayé kẹ́kẹ́nu tiẹ̀ kúrò lára ẹ̀. Ó yẹ sọ fún mi báwo ló ṣe ń jà ìjà wo ló jà fún Mohbad ẹ sọ fún mi kí n bá wọn. ẹ jẹ́ ń sọ bí everything ṣe máa ń work tẹ́ bá mọ̀. Wùmí ó ní lọ́yà ṣe ń gbọ́ ó ní lọ́yà tiẹ̀ and àdúrà náà ní lọ́yà tiẹ̀ ẹ máa wo bó ṣe ní lọ́yà o lọ́yà wọn lè sọ fún ó lè sọ fẹ́nìkan pé no o gbọ́dọ̀ lọ anywhere ohun tí táwọn bá fún ẹ ní grant láti lọ ṣòye yín ó lè based on lawyer tó ń control ẹ tó tí case bá ti wà nílé ẹjọ́ lawyer ló máa control yín ó wà ní gọ́ọ̀mẹ̀ntì náà tí wọ́n á ní kó sick kíní kan kò lè yọjú tá máa prevent ẹ láti máa attend case. Ṣé dọ́kítọ̀ ní Fálànà ni? Ẹni sùúrù the princess. Mr. Ọláolúwa bóyá ẹ gbọ́ question tán béèrè dáadáa ẹ jẹ́ kí n tún bá yín fọ́ sí wẹ́wẹ́ díẹ̀ torí question yẹn exactly ni question tèmi náà fẹ́ bí yín. Ẹ sọ statement kan sà ẹni bàbá máa ń dìde láti jà fún less privilege láti ràn lọ́wọ́ láti gba justice ẹni tó bá need justice. Yes. Mohbad is no more Mohbad ti kú kò dẹ̀ kàn déédéé kú wọ́n pa ni
pẹ̀lú gbogbo ariwo táwọn ọmọ nàìjíríà wá ń sọ látijọ́ ọjọ́ yìí tí wọ́n ń pariwo sọ́tún sósì ṣé bàbá ò tí ì tó gbọ́ débi wípé wọ́n fẹ́ dìde láti jà fún ọmọ yìí tó jẹ́ less privilege tí ò ti exist mọ́ ká má sọ less privilege tó dẹ̀ need justice ṣé wọn ò tí ì gbọ́ láti dìde ní according to nǹkan tẹ́yìn sọ sà wípé wọ́n máa ń dìde láti jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. nǹkan tí mo ní mo béèrè question lọ́wọ́ ọmọ mi yẹn pé ṣé after justice ṣé mọ̀ pa ìgbà táwọn èèyàn pariwo tí abójò pariwo lórí tv ṣóyè yín pé kinní kan wọ́n pa kinní kan ní etiquette ọ kan tó kí aráàlú tó kígbe ni wọ́n ti lọ bá Fálànà ṣé mo pẹ́ sọ pé wọ́n lọ bá Fálànà ni torí nǹkan tẹ́yìn sọ pé Wùmí àti kí lorúkọ ẹ̀ mi mọ ẹni tẹ́ sọ pé ó lọ bá Fálànà Kàrímọ́ yà pé ó lọ bá Fálànà before what. ọmọ tí ẹ hold on ẹ jẹ́ kán down question yẹn ẹ jọ̀ọ́ ẹ má bínú ọmọ tí ó yà ń gbọ́ yín sà. ok Ìyábọ̀ Òjó sí ni ẹ máa gbọ́ wọn tí. ẹjọ ẹni yìí from dáhùn ìkan tọkẹ tó béèrè pé ṣe tí mo mi o go and look èmi ò fi picture èmi ò hide picture I don't hide anything I don't hide anything I'm playing èmi ò ṣe team anytime èmi ò many team everybody is team ọmọ tí I'm telling you the real fact kókó fact ni pé tèmi sọ èmi ò ṣe any team I'm just being plain. Yes. ẹ dáhùn question ọmọ tí ẹ ní sùúrù. mi ni go and look my profile kí n tó wà ń bẹ̀ èmi ṣe I don't hide it. Ọláolúwa ẹ dáhùn question yẹn ẹ dáhùn question yẹn question tèmi àti the princess ìbéyìn yẹn dáhùn ẹ ní sùúrù òun náà ni mi ìfẹ́ kéèyàn kankan distract mi ìfẹ́ kéèyàn kankan distract ó yẹ ẹ dáhùn sà ẹ má bínú ó yá à ń béèrè kí ló dé tí bàbá ò ṣe tí ì dìde láti jà fún Mohbad láti jọ according to what you said about bàbá ìpè wọn ń jà fẹ́ tọ́ ọmọ ènìyàn sà. Ẹ jẹ́ n sọ fún yín nígbà tí èmi in my own bí mi ṣe bí mo ṣe mọ̀ ni pé by the time tí aráàlú kígbe ṣe ń gbọ́ baba stood up and they create corona request èmi ò fẹ́ mọ ẹni tó lọ bá wọn but baba stood up wọ́n dẹ̀ create corona request. Corona request corona inquest all right corona inquest create yẹn sà kí ni ẹ̀tọ́ ẹni sùúrù kí ni ẹ̀tọ́ Mohbad tí wọ́n ti jà fún Mohbad tí ò sí mọ́ kí ni result tá a rí mú jáde níbẹ̀ báyìí. màá wá sọ wọn kan fún yín ṣe rí nígbà tó create corona yẹn is a issue entirely to narrate when you go to your lawyer. They can call both parties. Pé kí ló ṣẹlẹ̀? Wọ́n victimize ẹ ní bullying. Wípé wọ́n bully lẹ̀ to death. Nǹkan tí wọ́n sọ fún bàbá nìyẹn. That's the narrative everywhere. They didn't say inú ilé ni kíní ni o and there are 15 people tán wà nílé tí. ẹ má bínú sà wọ́n sọ pé inú ilé ni Mohbad kú sí ní inquest. Gẹ́ nǹkan mò ń sọ rárá pé ṣe ẹ máa gbọ́ ẹ farabalẹ̀ gbọ́. Okay sir. All right, sir. Mo ní narrative tán give out tán fún everybody ó ní pé bullying to pie. Àbí everybody now follow pé wọ́n ṣe lè bully ẹ̀ Naira Marley you cancel it wọ́n dẹ̀ dìde that's why Naira Marley wọ́n gbé Naira Marley wọ́n dẹ̀ tì mọ́ cell with Sam Larry. Ẹ ti get àárín yẹn. That's nǹkan táwọn èèyàn feel nìyẹn. Everybody feel that. Me too, I feel that. Everybody feel that. Me too, I feel that. Auntie, ìwé ni mo ń tà. I publish books. Ṣé ń gbọ́? Àwa máa ń ṣẹ́rí case. Èmi ò sọ pé owó ribi mo ní business tèmi ṣe mo ní mò ń ta ìwé ni mi sọ pé mo kàwé mo ní mò ń ta ìwé I'm selling ṣòyẹyìn publishers ṣẹ́rí tí n bá ń tẹ̀lé case ṣẹ́gbọ́n tí n bá ń tẹ̀lé case gbogbo èmi yẹ́ ní ìfẹ́ ṣẹ̀tẹ̀ ń wò ní Instablog gbogbo ṣẹ́rí èmi ò kí n tẹ̀lé internet you go to resource what's the problem is wọ́n bully bọ̀bọ̀ ẹ̀ wọ́n dẹ̀ we have some videos tán fi bully bọ̀bọ̀ yẹn everybody was not happy
I unfollow now. Why? Yes, let me now cut it short. Ni pé Baba Falana dẹ̀ dìde lórí bullying. Baba Falana dẹ̀ dìde lórí bullying. Ṣé ẹ jẹ́ sọ fún yín, at one point ní kíní yìí change ni. Put a lot of money. Yes. Okay. Ṣé ń gbọ́ mi? À ń gbọ́ yín Ọláolúwa. Yeah. Ó ṣe rí ẹ jẹ́ sọ nǹkan fún yín tẹ́lẹ̀. But sincerely speaking, sir, kí n má parọ́ fún yín, sir. Kí n sọ tòótọ́ nù ti tèmi náà fún yín, opinion ti tèmi, sir. You are changing narratives. Mi change narrative, mo kàn sọ bó ṣe bẹ̀rẹ̀ ní Genesis. Sir, ẹ mọ̀ pé any right sí opinion ti yín. Èmi náà dẹ̀ ní sí tèmi torí mo farabalẹ̀ gbọ́ yín dáadáa, mo farabalẹ̀ béèrè àwọn questions kankan lọ́wọ́ yín tí mo dẹ̀ rí wípé instead kẹ́ ti question yẹn lórí, you are trying to move away from the question and give me another narrative. So you are changing narratives. That's the fact. That's my own opinion towards your submission. Thank you, sir. Sherry, ẹ jẹ́ sọ nǹkan tí ò yé yín ni pé ní life láyé ní life. Ètí nǹkan tí ò yé wá yín báyìí máa kó tó bá ní àbúrò téèyàn bá ní àbúrò tí ò lè defend ẹ ta ló fẹ́ defend ẹ wù ìyàwó tó fẹ́ tó ti mọ̀ wẹ̀ how many years? Ẹ fẹ́ yàwó ìyàwó lè ẹni ìyàwó lè kò yẹ ká ìyàwó. Fábúrò bá dà tó ọmọ ọdọ ṣé ìyàwó yẹ kí ọmọ dà. Ẹ wo ẹ má ìyàwó don't count on your wives like ẹ má máa kán lórí àbúrò wà nílé ẹ sọ ìyàwó. Ṣé ẹ̀gbọ́n ni Mr. Ọpẹ́olúwa wọ́n ní kẹ́ hold on. Hold on now. Ṣé onílé mo ní ṣé onílé ṣé tíìmù mi ni máa yìí mo tún béèrè lẹ́ẹ̀kan onílé. Sincerely speaking, me I have never met him. Hold on, ọ̀rọ̀ tó sọ ló jẹ́ kí n èmi ò tí ì meet wọn rí but ọ̀rọ̀ tó ń sọ so far ọ̀rọ̀ tó ń sọ so ẹni sùúrù ọ̀rọ̀ tó ń sọ so far wọ́n change narrative but wọ́n ní point ọ̀rọ̀ kan tó sọ tí mi fi lè gbàgbọ́ pé tíìmù mi ni wọ́n. He was asking question wípé àbúrò tó wà nínú ilé yẹn ń kọ́ ṣẹ̀dẹ̀mẹ́pà àbúrò náà part of tíìmù mi láàbúrò wa. So for him to be nailing that àbúrò, I don't want to believe his tíìmù mi. Probably his opinion is not just going with us. Jerry, Bralati, yes, you are correct. Bralati, kọ́lọ̀ fún wa ní àbúrò, kọ́lọ̀ máa fún wa láwọn àbúrò wa kó máa dá sí wa. Ṣé ẹ jẹ́ sọ fún yín? Jerry, no, ẹ ní sùúrù marriage mọ́mì ẹ ní sùúrù. Ó mú àbúrò jáde nínú Ìkòròdú. Ó dàbí pé àwọn èèyàn sọ pé tíìmù mi ni wọ́n. Èmi ṣe tíìmù mi. No, èmi ṣe ẹni tíìmù mi. Èmi ṣe ẹni I come online. Tíìmù mi torí tí ó bá ẹ̀gbọ́n o tí ó bá kí n ṣe tíìmù mi explanation ti lọ rẹrẹrẹrẹrẹrẹ and he still shouting excuse me let me talk you are tíìmù mi I am standing because a lot of things iṣẹ́ bá ti wá síta kì í lè face ẹni sùúrù sẹ wípé tíìmù Mohbad ni mí ẹni sùúrù mo ní òwú ẹ máa gbọ́ mo ní òwú ẹni sùúrù rárá ẹni sùúrù mọ̀ mi ẹni sùúrù mi defend anybody ṣẹ́rí Wùmí yẹ kó jáde ẹ máa gbọ́ Wùmí yẹ kó jáde ara Wùmí yẹ kó ẹni sùúrù Wùmí yẹ kó jáde kó dẹ̀ sọ̀rọ̀ ṣẹ́ ń gbọ́ tí Wùmí bá parọ́ àbúrò tó wà ní sìn yẹn ó máa já nǹkan tẹ̀mí expect nìyẹn but àbúrò keep silent ṣóye yín wọ́n tún pe àbúrò wá sí interview tó yẹ kó já irọ́ Wùmí àbúrò tún defend ẹ ti rí mystery ilé ayé
that is a mystery. Ẹ̀rù ilé ayé wa ń báyàn pé wow this case ṣẹ́rí kéèsì yìí oyè kan Ọláolúwa wọ́n lọ no àbúrò ń dì ẹ máa gbọ́ ṣẹ́rí tẹ́ wọ́n bá lọ ní ti àbúrò múlẹ̀. mọ́mì ọlọ́nìjà ní àbúrò burúkú o èmi mọ nǹkan tẹ̀mí ń Wọ́n ní sọ wọ́n ti múlẹ̀ ṣẹ́yìn ẹ̀gbọ́n ni wípé wọ́n ti èmi ò mọ̀ múlẹ̀. ń pa ẹjẹ má máa sọ ṣẹ́rí ìmúlẹ̀ yẹn ẹ̀rọ ni gbogbo nǹkan yẹn tó bá jẹ́ pé bàbá ṣe right thing autopsy àti gbogbo àmúlẹ̀ yẹn kò sí yẹn náà kí ni ìmúlẹ̀ tí sáyẹ́nsì ò lè mú jáde ìmúlẹ̀ wo tí ẹjẹ sọ fact kò sí ìmúlẹ̀ níbì kankan nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé nǹkan tẹ̀mí ń sọ ni pé nǹkan nínú ilé èèyàn 15 wà nínú ilé and kò tẹ̀sẹ̀ tó lè sọ̀rọ̀ àdẹ̀rẹ̀ evidence ẹ jọ kí wá sọ fún ìyàwó tẹ́ ẹ fẹ́ ẹ ti lo ìyàwó téèyàn lo 10 years ó ń dàyàn ìyàwó téèyàn lo 15 years ó ń dàyàn sometimes àbúrò náà lè máa padà sí tẹ́ bá ní àbúrò. Ẹ̀gbọ́n ire o this man get as e be abeg make I no tíyàwó bá dàyàn àbúrò máa gbìyàn dìde tábúrò náà bá dàyàn ìyàwó máa dìde bó ṣe bí life ṣe rí nìyẹn. ẹgbọ́ titi wa náà ṣe ń gbọ́ mi first of all ẹni tó kọ́kọ́ ní ẹ̀sìn ọkọ láyé ìyàwó ni gbogbo bó ṣe gbogbo lábúrò wà nínú ilé kí gbogbo àwọn fámìlì ó wà nínú ilé tí nǹkan bá ṣẹlẹ̀ nínú ilé ẹni tí wọ́n kọ́kọ́ pè ó ní ìyàwó pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí ọkọ rẹ̀ òun ló máa jáde pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ kan ìyàwó ló wá máa sọ pé ó dá ẹ pe àbúrò ẹ̀ náà sọ̀rọ̀ mi ti yé ẹ má sọ pé àbúrò ni wọ́n pè fún nǹkan kan kó tó pe anybody again lórí ọ̀rọ̀ ó ṣe Fálànà kò ṣe Fálànà Wùmí inú gba Fálànà Wùmí nígbà tí Fálànà wá rí pé kí ló wá fún Wùmí ní lọ́ọ̀yà tí ó lọ mọ bá rojọ́ ní kóòtù gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú látọ̀dọ̀ Wùmí Fálànà ló fún ọ ní everything pé nígbà tí wọ́n sọ̀rọ̀ Timothy Adégòkè pẹ̀lú ọ̀rọ̀ Timothy Adégòkè àti ti Mohbad ó yàtọ̀ síra wọn Oríyọmí Hamzat ó lọ sọ́dọ̀ Fálànà ó lọ bèrè mọ́ọ̀tàbà lọ́wọ́ Fálànà pé báwo lọ́rọ̀ wípé àwọn fẹ́ wá fight fún justice of Mohbad láti ibẹ̀ wọ́n sọ fún mi pé kó mọ̀ dá sọ̀rọ̀ yẹn pé àwọn ìyàwó orí wá justice tó kí wá ní gbogbo everything tó ṣẹlẹ̀ bẹ̀rẹ̀ Fálànà ó mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wọ́n ti sọ gbogbo ẹ̀ fún bọ̀ wọn ò fẹ́ Fálànà gẹ́gẹ́ kò wá justice fún wọn kò bá wọn run anything bọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ Fálànà ní í ṣe gbogbo ẹ̀ pé kí wọ́n mọ̀ fi da gbogbo ojú ẹjọ́ yẹn rú tó kílẹ̀ wá tó wá fẹ́ sọ pẹ̀lú ẹ̀ brother mi mò ń gbọ́. Mr. Ades bàbá ẹ ní láti mẹ́nu kó lórí ọ̀rọ̀ yìí torí ọ̀rọ̀ ẹ̀kọ́ ni o. no àti ẹ sọ̀rọ̀ lórí ẹ máa gbọ́. eléyìí ó ti tó látàárọ̀ kí ló dé ó ti tó látàárọ̀. ok ẹ má bínú mo kàn fẹ́ explain fún wọn ni Mr. Ades nǹkan tí mi mọ̀ èmi ò kí ń sọ. wọ́n ní kẹ́ ẹ má explain mọ́ sáà tí ó ti tó kẹ́ ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀. látàárọ̀ kí ló dé àdẹ̀rí kókó nǹkan ẹ̀ náà kì í ṣe tí wùn mí orí platform wo lẹ máa ń lọ tẹ́lẹ̀. olórí ẹbí èmi ò kí ń wá ta ṣeré èmi ò kí ń wá ta mi dẹ̀ kí n sọ̀rọ̀ mi kì í sọ pé ọ̀rọ̀ tí mo ẹni tèmi kì í ṣe ní tìmù mo kàn máa ń sọ̀rọ̀ bó ṣe rí ni mi kì í ṣe ní tìmù mo kàn máa ń sọ̀rọ̀ bó ṣe rí bó ṣe ké mi lára ó ní mo ṣe sọ pé tábúrò bá ṣe anything ó yẹ kábúrò dìde fún tó máa sọ yẹn mo ti tó. mi ì ṣe anything anybody mi dẹ́ ṣe anything mi ì mọ anybody rí wọn ṣe family mo kàn opinion mi mo sọ ṣẹgbọn ẹ má count as anything o mo kàn sọ tèmi ni o. Olaoluwa, yeah, that's good. Actually, it doesn't really matter which team anybody belongs to. If the person, if you can engage people with a strong, convincing, and logical thought process, it doesn't matter to me. Let them come and make a fool of themselves by themselves. That's just my own stance. And then some normally, once you're married, the first person legally recognized as your closest family member for medical decision, for anything, it's your spouse. Once you are married, is legally recognized as your next of kin. Change okay, in case of emergency,
ẹ̀gbọ́n mi mo fẹ́ fi sí, àbúrò mi mo fẹ́ fi sí, ìyàwó mi mo fẹ́ fi sí. But if that case is not there, the first person they reach out to is your spouse. And tí nǹkan kan bá dẹ̀ ṣẹlẹ̀ sólódì anybody, spouse náà ni the first witness, potential witness, suspect, prime suspect. Let me use that word. So by the time sọ pé okay o, àbúrò ṣé kò yẹ kó ṣe kíní, ìyẹn dalẹ̀ okùn ìyá àbí báwọn ṣe máa ń sọ, ìyẹn dalẹ̀ ń tiẹ̀ ní alájọbí ẹṣẹ́ olórí ẹbí, ìyẹn ọ̀dàlẹ̀ nìyẹn. But ìyàwó gangan, okay, ìwọ tó jẹ́yàwó tó ń claim pé ọmọ tó bí, this is your first fruit, your first son, first child, fún the husband of your youth, and you cannot even stand kó mú position yẹn dúró nígbà tí government gan tán gbé kíní inconclusive whatever nonsense result tó gbé jáde. Fẹ́rítì, ibi tí kéèsì yẹn ti yàtọ̀ sí ti Timothy Adégòkè gangan nìyẹn, ibi tó dé yẹn. Exactly, sir. So because ọkọ ìyàwó Timothy Adégòkè ó dúró, ó ń ké lójoojúmọ́, ó ń wá justice, ó ní kán bóun wá justice ikú tó pa ọmọ ọkọ òun. Bẹ́ẹ̀ Wùnmí, ibo ni Wùnmí ti jáde one day wípé òun wá justice. Kò jáde. Ó jáde ó ń ta attachment lójoojúmọ́, ó dẹ̀ ń change oríṣiríṣi body, ó ń ya fọ́tò kiri. Bàbá ọmọ gan kọ́lé ẹ̀ kó máa kígbe síta, owó gan lé kí wá ló wá pa kíní, ìbí instant gbà tán gbé result corona jáde, ìbí ó ń jó ni pé yes àwọn win. Wọ́n gbé result autopsy àti toxicology jáde. What was our reaction? There's no reaction about it. And just for public knowledge, ẹni tó ń bá kí Wùmí gangan lẹ́yìn ló connect Wùmí mọ́ Fálànà. Because ẹnìkan sọ pé Fálànà máa ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn pé kíní kan. Yes, Mr. Fálànà, you actually stand for ipò kíkan máa rẹ̀yàn jẹ́. But ẹni tó ń bá kí Wùmí gangan ló connect ẹ̀ pé okay, lọ báyìí ní báyìí. And that is why his hands are tight. Bó ṣe rí nìyẹn. ọmọ kílẹ̀ yẹ ọmọ kànáà. Ẹ káàárọ̀. Tẹwà. Èmi kàn ń béèrè question kan káàkiri ni. Wọ́n ní ó lè wá jalè ládùúgbò mi, ó wá gbé ọlọ́kadà dání. So gbà tó wá jalè yẹn ó wá sá lọ. Gbà táwọn ó lé ọlọ́kadà náà rí mú. Gbà tán mú ọlọ́kadà, gbà tán mò ń bọ̀ ọmọ mi. Gbà tán mú ọlọ́kadà yẹn, ọwọ́ ní ẹ fọlọ́kadà lẹ̀, ẹ fọlọ́kadà lẹ̀, olè la fẹ́ mú. Ẹ fọlọ́kadà lẹ̀, olè la fẹ́ mú. Ṣé ẹni tó ní kó fọlọ́kadà lẹ̀? Family Wùmí ni bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí o. Family Wùmí ni bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí o. Èmi ò ń tètè èèyàn ṣáà lè bu. Josephine, you are Wùmí family. We know you very well. Josephine. Ẹ gbọ́ ọkọ tí mo sọ, èèyàn lè burúburú. Èèyàn lè burúburú kó má kun yàn kan mọ́ ni àbí kílẹ̀ fẹ́. Ó yá mò ń gbọ́ ọlọ́kadà. Wọ́n wá mú èèyàn kan wá dó wá ní kán filẹ̀. Ṣé ó yẹ kán fi irú èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ̀? One, kò yẹ kán filẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ẹ̀ tó pa Mohbad á ti gbà pé. Hold on, ẹ jẹ́ kẹ́ni ṣètò ìjọ wọn. No, Latisne, hold on. Platform wa, this is Mohbad. We are for Mohbad. I understand. We are for Mohbad. So anything or anybody that's coming to ẹ jẹ́ kó give submission. Kò tí ì sọ nǹkan tó bá wa. Ẹ jẹ́ kó give submission. But I had to prepare mind everybody sílẹ̀ ni. Because most people didn't know him. I know him. So just to prepare your mind. Káwo nǹkan tó fẹ́ gbé live tó bá go òun náà ìwà ló máa foníwà sínú hàn. Ìwà ẹ̀ náà ló máa fi hàn. Ẹ jẹ́ kó give submission ẹ̀. Ẹ jẹ́ kó give submission ẹ̀ náà.
ó yá mò ń gbọ́ ọlọ́kadà. Thank you jare tí n bá give submission now à ń wẹ́ ẹni tó pa Mohbad gangan làwa ń jà fún sí à ń wẹ́ ẹni tó pa Mohbad àdìgbà pé wọ́n pa ni ta ló pa kí ni ìdí tán fi pa kí ni reason tán fi pa. Okay. Now àwa rí èèyàn kan mú èèyàn mẹ́ta mú àwọn mẹ́tẹ̀ẹ̀ta kẹ̀dẹ̀rẹ̀ suspect ni wọ́n as it is now. Alákọ̀ọ́kọ́ nurse ẹlẹ́ẹ̀kejì prime boy ẹlẹ́ẹ̀kẹta Stanley. Why tó fi jẹ́ àwọn mẹ́tẹ̀ ó dán ẹ̀sìkú ẹ̀yin ní kẹ́ ẹ ní sùúrù o ṣebí mo ní kàn jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ why tó fi jẹ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ ní prime suspect. Irú èmi àti yín sìn àgbà pé prime suspect ni wọ́n we don't accept. And you happy with that àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. No, let's assume pé wọ́n ṣe pranking but the only thing tí mo kàn mọ̀ ni pé one way or the other ikú bọ̀bọ̀ yẹn ó gba wájú wọn kọjá. Right. Gba wájú àwọn wo kọjá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn kọjá. Ikú mi ò dáhùn náà pa o. Ṣé kò gba wájú ìyàwó kọjá? No. Ṣé kò gba wájú ìyàwó kọjá? A fẹ́ mú ìyàwó la fẹ́ mú báyìí. Fẹ́ mú ìyàwó tó a ní láti mú ìyàwó kí ìyàwó tó sọ̀rọ̀. Òkè ìyàwó kọ̀ kò sọ̀rọ̀ a dẹ̀ ti rí ọ̀nà tó máa gbà sọ̀rọ̀. Òkè ọ̀nà ló fẹ́ gbà sọ̀rọ̀. Now ta ni ẹni tó lọ béèlì nurse àti prime boy talent tó lọ béèlì wọn. Kí ni tó lọ okay. Kí ni reason tó fi lọ béèlì wọn. Kí ni àní tó lọ béèlì ẹ̀ tó lọ béèlì prime boy àtẹni tó lọ béèlì nurse kí ló ní ṣe pẹ̀lú kú tó pa Mohbad. Now he has a lot of things to do because tí ká ní pé wọn ò réyàn lọ béèlì wọn wà ń bẹ̀ ọ̀rọ̀ tó pamọ́ yẹn a sọ mo gbọ́ téèyàn kan ń bèrè lọ́wọ́ nurse tí wọ́n sọ pé ṣoṣù ọ̀pẹ tó lọ gún lábẹ́rẹ́ yẹn Mohbad ni ká ní bó ṣì wà ń bẹ̀ dì sí definitely àwọn èèyàn ò ṣọ́ pé Mohbad ló gún lábẹ́ ká ní wọn lọ béèlì ẹ̀ ni wọn fún confidence aláhùn aṣọ ẹni tó lọ gún lábẹ́rẹ́ reason tó fi lọ gún ẹni ẹ lábẹ́rẹ́ reason tó fi change ẹ̀ mọ́ lọ́wọ́ aṣọ by doing this. Ọlọ́kadà ẹni sùúrù. Ṣé mo lè béèrè lọ́wọ́ ọlọ́kadà sà? Ẹ béèrè. Yes. Ẹ má bínú ẹ jọ níbo ni Mohbad kú sí inú ilé àbí show níbo ló kú sí. Ẹ̀sìn pẹ̀gbẹ̀gbẹ̀. No rárá níbo ló kú sí nínú question mo béèrè níbo ló kú sí. Onílé o wrong. Yes sir. Mi ò like ìfọ́tò. Ok níbo náà pa sí ó ṣe ń sọ̀rọ̀. Yes sir. Níbo náà pa Mohbad sí inú ilé àbí ìta. Ẹ mọ̀ kan tó fi fẹ́ ká ṣe. Irọ́ question ni kẹ́ dáhùn sir. Question ni kẹ́ dáhùn sir. Níbo náà pa sí. Madam tí ẹ bá lè ṣe fẹ́. Ẹ dáhùn sir. Ẹ mọ̀ pọ́n ọgùdù ní owó dídá ẹ jẹ́ ká dáwó ká lọ àrẹ sí. Ẹ má fi question down question níbo náà pa sí. Wọ́n gbà yín láyé nsìn pé kẹ́ sọ̀rọ̀ ẹ tún sọ nǹkan mi. O ti ń bú wa ń tí o ti ń bú wa o. Ẹ jẹ́ kí n máa lọ dáhùn question mi ẹ jẹ́ kí n máa lọ ẹ jẹ́ kí n máa lọ dáhùn question. Ọ̀yà ìwọ dáhùn tọ̀dọ̀ mi. Ẹ dúró náà ẹ fẹ́ lọ fún. Ṣẹ́rù báwọn ọ̀dẹ̀ ló wà bí báyìí. Kẹ́kiri ẹ̀yin tẹ́ ẹ sọ pé èèyàn wùn mí ni wọ́n ẹ jẹ́ káwọn èèyàn wùn mí wá ẹ má sọ pé ẹnìkan lè yan wùn mí ẹ engage wọn with àwọn question tó bá ti lè dáhùn kan get a fuck out ṣe rí pé lẹ́yìn sí nígbà tẹ́ wá sọ pé èèyàn wùn mí mi ò tí ì believe ẹ jẹ́ ká béèrè àwọn necessary question lọ́wọ́ wọn tó bá ti lè dáhùn then we go to go tó bá ti lè dáhùn kan get out kan get a fuck out kó o bí báyìí ni ẹ̀yàn wùn mí tó bá kù kó máa bọ̀ ń bí báyìí a ní question láti béèrè lọ́wọ́ wọn nítorí ẹ̀ mo ṣe correct onílé ẹ má máa ní wọn. question tí mo béèrè yẹn bẹ́ẹ̀ ni sàyí pé ibo ló kú sí. no ó rán ibo náà pa sí. ibo náà pa sí ni wọ́n pa Mohbad kò kú wọ́n pa ni kò sí kí orí ò fọ́ kò ní ìdí doctor gan kò ní ìdí nurse kó tó di pọ́n pa kò sí nǹkan tó ṣe ó wà active kó tó di pọ́n pa kò so Mohbad òkú wọn. ẹjọba power tap wọn tún ti ń flag o. olórí ẹbí ẹ káàsán. ẹ káàsán. ẹ káàsán olórí ẹbí. ẹ káàsán. ẹni kò yẹ kẹ́ jábọ́lẹ̀. wọn jábọ́lẹ̀ olóhùn lọ ní kò sẹ́ni tó jábọ́lẹ̀ òkú fẹ́ pa ni.
ṣé Fáìbọ̀ wà lẹ́gbàá tí Mohbad kú ni Wùmí ló pa Mohbad gbogbo tíìmù Wùmí tẹ́ wà ní comment section ẹ̀ ní ṣoríire Ògúnlákayé fẹ́ pa yín ni Wùmí ló pa Mohbad ẹ̀ ń ṣí èrè ni ó ṣe dúró kí fún ẹ lépè. máa wo ńgbà tó máa lọ kà àwọn suspect tán lọ mú àwọn tán lọ mú kò sí Wùmí Adébájọ Cynthia òun ló pa Mohbad sínú ilé Fáìbọ̀ tẹ̀lé wọn lọ lé kàbó fẹ́ pa ẹ̀ ló fẹ́ ṣorí burúkú ni ó ní ṣoríire gbogbo tí Wùmí ẹ máa pa bẹ́ẹ̀ ṣe sọ yẹn àṣẹ́dẹ̀ máa gògùn bọ̀dá yẹn bẹ́ẹ̀ ṣe gòkè ògùn dẹ̀ ló máa pa ẹ pẹ̀lú pẹ́sọ̀ lórí burúkú tẹ wá béèrè yẹn yé lórí burúkú jáde káyé ń fẹ́ bàjẹ́ ni wọ́n sọ̀rọ̀ gidi bíbá yìí látàárọ̀ wọ́n sọ̀rọ̀ gidi bíbá yìí látàárọ̀ wọ́n sọ ìburúkú ọ̀rọ̀ ṣọ́ lórí burúkú nìyí ni ọmọ kànáà tẹ̀ jẹ́ ẹ̀dẹ̀ máa jábọ́ sínú kànáà ní olóòbùkún àgbàlagbà á ṣí èrè olóòbùkún òde lọ́pọ̀ ọmọ ẹ̀jẹ̀ kó lọ bí wọ́n pẹ́ ta ló pàjẹ́ olóòbùkún àṣì èrè àbólóòbùkún nìyí òde lọ pa ẹbí ẹ̀ kọ́kọ́ máa wá jọ́sìsì fún ó ní ṣíire. à ń gbádùn program látẹ̀ nǹkan ó dẹ̀ gòkèdè wá sórí burúkú ọ̀rọ̀ olóòbùkún bẹ́ẹ̀ ṣe wáyé máa jábọ́ ní kànáà ni. ìyáàmù kì í ṣọmọ Mohbad inú ilé ló pa Mohbad sí ẹbẹ lọ́wọ́ Wùmí ibo ló gbé placenta Mohbad sí ibo ló gbé placenta ẹ̀ sí ẹ̀ ń ṣí èrè ni. ibo ló gbé lọ bẹ́ẹ̀ tí sọ̀rọ̀ tí jọ tù mí nílò tó engage ẹ̀. ó yẹ bá mi yanjú tó wà lókè náà ṣé èèyàn Wùmí náà ní tó wà lókè náà Ọláolú ó yẹ ṣé èèyàn Wùmí lẹ́yìn náà. wọ́n ṣe bí olóògbé lẹ́yìn sọ̀rọ̀. opinion ẹ rí pé mo sọ pé èmi sọ opinion that's my own opinion pé ẹni báyìí ó wà nílé ẹni báyìí náà àbúrò àti ìyàwó wà nílé àwọn méjèèjì ló dẹ̀ kan sọ̀rọ̀ wọn dẹ̀ ẹ gbọ́ àwọn mẹ́ta tí ẹni tó lọ yẹn. mi ò mọ ẹni tí. ẹ máa gbọ́ àwọn mẹ́ta tó dákọ̀ yẹn ṣáwọn mẹ́ta yẹn ra. mi new now mo mọ mi bó ṣe rí ẹjẹ sọ fún yín. if you are new you don't supposed to say mọ anything. mi rárá ṣe ẹjẹ sọ fact ni pé èmi ò kí ń dá sí nǹkan tí. if you are not new. àwọn tó ẹni yẹn wá sókè ó dẹ̀ sọ opinion tiẹ̀. nǹkan tó mọ̀ nǹkan tó ń mọ̀ ló sọ yẹn ṣẹ́rí ẹnu wa yìí o ní láti wà very careful fún nǹkan tó bá ń sọ ṣó yẹ kó má kọ ẹ sí wàhálà ṣó yẹ èmi o mo máa wà very careful fún nǹkan tí n bá ń sọ ní inú ilé tán wà nínú ilé the wife is there àbúrò wà nínú ilé àwọn tèmi mú nínú ilé tèmi mọ̀ tí mo lè mú they are two Wùmí and the àbúrò. Mr. Olaloa ṣé bí ìyàwó ṣe sọ̀rọ̀ yẹn ṣé ó dáa. kí lẹ sọ. ṣé bí ìyàwó ṣe sọ̀rọ̀ yẹn ṣé ó dáa. kò dáa bọ ṣe mọ kò dáa. Mr. Olaloa ǹjẹ́ mọ̀ gbà tí ìyàwó sọ pé nítorí Liam náà ṣe pa Mohbad. ẹ jẹ́ sọ. ẹni sùkẹ́ tó proceed. ó sọ mo gbọ́. ok ṣé bábúrò ṣe sọ̀rọ̀ bábúrò náà ṣe sọ̀rọ̀ yẹn ṣé ó dáa. kò dáa òun náà mo sọ pé. ẹ continue ọ̀rọ̀ yín. òun náà mo sọ pé ègún ni ẹ ti get ẹni tó bá mọ òdodo kó máa ṣe lọ. ẹni pé kí ni ẹ sọ nǹkan tẹ sọ níṣẹ́ òun náà. ẹni tó bá mọ òdodo ṣe as in tó mọ good òótọ́ máa ṣe lọ. dáàsọ àtẹ pé oníròní sinmi ṣóyè yín tó bá ti sòótọ́ ò ní nísinmi tó bá sùn wàá sáré tají wàá rò bí wọn fẹ́ mú bó bá wà níbì kan wàá rò bí wọn náà ń wò wọn kò dẹ̀ sẹ́ni tó ń wò ẹ́ etiquette tó bá wà láàrin èrò yóò mọ fúnra because ìgbésí ayé ẹ̀ irọ́ ni irọ́ everyday etiquette àwọn méjì tó yẹ mo ti wá sórí program tí mo sọ pé àwọn méjì yẹn tán bá ti mú wọn òótọ́ máa wá ìyàwó àtàbúrò òótọ́ máa wá láì rá àwọn méjèèjì yẹn etiquette kò sóòótọ́ mo ti sọ́rí àwọn méjèèjì yẹn àwọn gangan bọ́ṣẹ́ rí bólórin ṣe máa ń dìú àwọn tó máa ń kọrin nígbà míì torí pé inú ilé wọn máa ń wà too much of èrò wọn máa ń gbé bó ṣe máa ń jẹun eléyìí máa lọ ra oúnjẹ everything ṣé mọ̀ àbúrò ìdí tó fi mú àbúrò mọ́ra pé security téèyàn bá mú àbúrò ẹ̀ mọ́ra tó jó lórin is for security pé àbúrò mi o ìwọ nìkan lè jẹ mí o orin tá à ń kọ ìṣẹ́mọ̀ orin nǹkan ayé ni dáṣà tẹ́ pé àwọn yíbò ń gbà mí wọ́n máa ń mú àbúrò wọn máa ń mú family wọn mọ́ business
because wọ́n fẹ́ jẹ́ kó mọ gbogbo business yẹn kó lè máa ṣọ́ àwọn kó lè máa ṣe everything ibi tí ẹ̀gbọ́n chukwu bá wà kó lè mọ everything kó lè ibi tí mo wà ní o ẹ̀gbọ́n mi ti travel lọ ra ọjà ní Kaduna ó ti lọ ìdí tá a fi mú family mọ́ra nìyẹn security la fi mú wọn mọ́ra because tó bá ní o fẹ́ yàwó òótọ́ ìyàwó náà ó ní roles láti ṣe but níwọ̀n ìgbà tó bá ti determine láti mú àbúrò sẹ́gbẹ̀ẹ́ o ti ní two security ìyàwó àtàbúrò is a two security nìyẹn láti wò pé àwọn méjèèjì wọn á defend ẹ to the core in any way bọ̀ǹgbà táwọn méjèèjì tán dẹ̀ fail láti defend ẹ ìgbà tí wọ́n dẹ̀ ti fail láti defend ẹ tí public dẹ̀ dìde tinútinú tọkàntọkàn tán dẹ̀ dáwó láti wò pé àwọn méjèèjì ti fail wa tẹ́ bá rò bẹ́ẹ̀ fail wa àwa náà ní ọpọlọ láti get justice wọ́n dẹ̀ dáwó láti sọ pé ẹjẹ́ á wá autopsy and bàbá tó tún wá dìde tó sọ pé ẹ má wọrí ẹ̀yin aráàlú mo dìde èmi nìkan ni mo gbé òótọ́ dání kíní kan àwọn èèyàn fi tinútinú wọn dáwó bàbá náà tún wá dá public ẹjọ́ ẹjá bí Bukky Jesse ṣe máa ń sọ make it make sense bó ṣe máa ń pariwo bàbá kò jẹ́ kí autopsy àti toxicology kó wá sí ìmúṣẹ nǹkan táwọn èèyàn ń ṣe straight tán rí àwọn nǹkan kan lóríṣiríṣi tán ṣe ẹ wá fọ́ gbogbo ẹ̀ ẹ tún wá bounce back lórí àwọn tó yẹ kó sọ̀rọ̀ a tún wá bounce back lórí wọn àwọn tá a ti kọ̀ sílẹ̀ pé ẹ máa rí àṣírí yín máa tú ṣèbẹ́ fẹ́ sọ̀rọ̀ ni a máa lọ ṣe autopsy yẹn àdáwó àwọn méjèèjì tá a kọ̀ sílẹ̀ láti wá padà tí wá bá pé ó yá ẹ wá sọ̀rọ̀ náà ó yá a nídìí láti wá sọ̀rọ̀ náà ẹ wá wò ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nǹkan tó ń dùn mí ní ẹ tí mi fi dá sí kèsì ẹ mọ̀ pé ẹni tá bàbá tá gbọ́kànlé tá dáwó fún tá make sure pé yes owó yìí ẹ fi bá wa wá result ìgbà táwọn méjèèjì yóò sọ̀rọ̀ àwọn tó wà nínú ilé 15 ò sọ̀rọ̀ ẹ jẹ́ ká rò náà adẹ̀ṣe you know. Mr. Olaoluwa mo like the aspect rẹ sọ pé ìyàwó àti àbúrò ló yẹ kó define ọmọ ìyá wọn to the core but based on your understanding right. Yes. Nínú ìyàwó how many percentage 100% how many 100% how many percent dem blame dem apportion fún ìyàwó then how many percent dem apportion fún àbúrò. Lórí case Mohbad yẹn máa fún torí pé bíyàwó yẹn ṣe ń hàt láti lẹ̀ bí kò jáde lóru bí kò jáde ní kinní kan máa fún ìyàwó yẹn ní 20% 30% máa fún àbúrò ní 70% because ìyàwó ti ń hàt tipẹ́ ṣó ti yẹ yín ó máa ń jáde ó máa ń bínú jáde tá a lọ sùn hòtẹ́ẹ̀lì ìyàwó ti ń hàt tipẹ́ ìyàwó ò ní òótọ́ tipẹ́ ẹ ti ṣe rí ẹjá clear àárín yẹn tẹ bá fẹ́ yàwó tí ìyàwó yín bá ní òótọ́. ẹni sọ̀rọ̀ bóyá ó ń hàt tipẹ́tipẹ́ ó ń bójú ọkùnrin mi sùn ìyẹn ò ẹlòmíràn pé tó ń ṣàṣemáṣe but wọn ò pa ọkọ wọn. ṣe jẹ́ sọ rárá o ó wà ó tó bá ti ń ṣàṣemáṣe kò sí ni wọ́n ti kọrin yẹn o wọ́n kọrin yẹn o bí kulé ò pa ọkọ kìíní kan máa obìnrin tí ò bá ti lè ní pure heart fọ́kọ ẹ̀ kò sí ni ó máa padà affect ọkọ. ìdí tó 20%. reason tí mo fi fún 20% ni pé ìyàwó òwúlẹ̀ ní òótọ́ tẹ́lẹ̀ etiquette security yẹn ò sí fully that's why tó fi mú àbúrò sọ́dọ̀. àbúrò tẹ̀lé fún ní 70%. yes ìdí mo fi fún àbúrò ni pé àbúrò nínú ilé yẹn òun ló ní 70 because ìwà ìyàwó tẹ́lẹ̀tẹ́lẹ̀. wọ́n ní ìyàwó straight up ẹ wá mute lọ́dọ̀ yín straight up ẹ mute. káníyàwó tí ń ṣe dáadáa mo máa fún ìyàwó ní 80% or 100% màá fún àbúrò 10% but ìyàwó yẹn ò ṣe dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀ it's just 20% or 30% but àbúrò máa fún 70% pé o ti rí wà ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ bó ṣe ń wùwà ìwọ ló máa wá protect ẹ̀gbọ́n ẹ̀ kó lè ní long life kẹ́ lè jọ enjoy owó kẹ́ lè jọ enjoy life kó lè spread sí family yín ẹ ti get there
Mr. Olaoluwa. I think I think I would say based on your experience or your knowledge or your exposure, so I understand. But I can see some elements of bias in your reasoning. And this is it. Kakpe Mohbad ò tí marry, ẹ lè ní pé okay o bóyá àbúrò. Ìyàwó ẹni tó lè tètè ṣekú pa ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun lẹni tó mọ bó ṣe ń jí, bó ṣe ń sùn, oúnjẹ tó ń jẹ. Wọ́n jọ ń sùn papọ̀ lórí bẹ́ẹ̀dì kan náà. Verity, question yẹn ò yé Mr. Olaoluwa dáadáa. ẹ mọ mi no ẹ mọ nǹkan tí mo fi sọ bẹ́ẹ̀ easy go ẹ mọ nǹkan tí mo fi sọ bẹ́ẹ̀. Ìyàwó tí wàá ń jà fógún. No ẹ mọ nǹkan tí mo ẹ máa gbọ́ Verity ẹ mọ nǹkan tí mo fi sọ bẹ́ẹ̀. Sherry, wọ́n ní téèyàn bá marry, when you get married, you and your husband don't allow anybody bẹ́ẹ̀ gbalé láti mọ everything kẹ́ lè mọra yín dáadáa kẹ́ lè fẹ́ràn yín dáadáa for like 2 years. You and your wife with tẹ́ bá tí wàá bímọ ẹ má mú àbúrò wá ẹ wà báyìí top party yes but ṣe nínú marriage Mohbad ó allow 3rd, 4th, 5th party 50 party 50 yes ó allow sínú ilé that for example one chair mo man listening now ní lórí program tán sọ pé nígbà míì ó máa jẹ kò ní jẹun indomie ni wọ́n máa sè wọ́n máa lọ oúnjẹ ń ta ṣe tó marry nìyẹn ìyẹn ó ṣe tó máa lọ ra indomie ó máa lọ ní jẹun ó máa etiquette ẹni tí ò kí ń jẹun sùn ẹ wo ṣé wọ́n wá marry nìyẹn wọ́n kàn sọ pé wọ́n kàn ṣe afẹ́fẹ́ pé ẹ jẹ́ nǹkan ní girlfriend ni tó bá yá máa etiquette. Mr. Olaoluwa àti understanding ẹ jẹ́ kí mi sáré béèrè question kan èèyàn kan sọ̀kalẹ̀ nítorí tí nílẹ̀ kan ó ń béèrè nǹkan kan lọ́wọ́ èèyàn ọmọ tí ó béèrè bóyá mo dé bá question yẹn nínú anyway ǹjẹ́ believe pé wọ́n múlẹ̀ sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. ṣé bá tiẹ̀ fún one gift ẹ power tap o. múlẹ̀. ǹjẹ́ believe abẹ́ believe pé wọ́n lọ láìpẹ́ yìí ni ìyàwó àbí ọkọ ṣe ni ìyàwó àbí àbúrò ṣe sọ̀rọ̀ àbẹ́ wọn tó kù. mi believe because investigation ò débẹ̀ ni I'm telling you mi believe because nǹkan tó yẹ kó fún wa ní evidence gbogbo ẹ ṣe nǹkan tó fà nìyẹn mi ká ní autopsy àti kíní fún wa ní good results mi believe serious mi believe. King anyway Brad Lati mo kí yín sá. King wà bí látàárọ̀. Mo wà ń bí báyìí mo kàn ń gbọ́ nǹkan tí torí nítorí Mr. Olaoluwa ni mo fi wá àti bọ̀bọ̀ tó jábọ̀ yẹn nítorí wọn mo fi gòkè mo ń gbádùn show lábẹ́lẹ̀ tẹ́lẹ̀ even kí n tiẹ̀ tó wá rárá. Now mo kí Brad Lati mo kí gbogbo àwọn panelists wa mo dẹ̀ kí gbogbo àwọn comment section wa ṣe rí ó dàbí pé ijó yìí kò gba kólekóle ṣe rí Mr. Olaoluwa ṣe mọ̀ pé téèyàn bá gbé eégún tó bá wọ ẹ̀kú eégún àwa tá a bá wà ẹni tó bá wà níta kò ní mọ ẹni tó wọ aṣọ eégún yẹn ìyẹn ṣe ní tí ẹ bá rí flag tó bá ń fẹ́ sọ́tún tó bá ń fẹ́ sósì ṣe mọ̀ pé ẹ lè rí flag kó kàn gan pa sójú kan báyìí ìyẹn aṣọ yẹn wọ́n láti máa blow síwájú à blow sẹ́yìn ìyẹn ṣe kí ni ó ṣe èjì mo wá fẹ́ fi wọ́n wé Mr. Olaoluwa má dẹ̀ san reason with due respect ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní wípé Mr. Olaoluwa tó bá jẹ́ pé ẹ mọ platform tẹ wáyé for the first time tèmi gan máa bá yín pàdé ẹ máa mọ̀ wípé we are all true justice seekers ni wá níbí àpọ̀jù báyìí lọ ṣọ̀rọ̀ mi yé yín now gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ rárá kò sí nǹkan kò síbi tí ẹ ti lè justify gbogbo ọ̀rọ̀ yìí torí pé kò tiẹ̀ ní basic foundation àkọ́kọ́ when we talk about a relationship
mo believe pé ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe wà bóyá ẹ níyàwó sílé ṣẹ́rí tá bá sọ̀rọ̀ nípa relationship tó wà láàrin Mohbad àti Wùmí àti àbúrò ẹ̀ Àdúrà now ẹ rí i pé ijó yìí kò tiẹ̀ gbá kólekóle rárá òun ni mo fẹ́ fi bá wa kára máa mú lọ kára máa dáǹsì ẹ̀ lọ́bẹ̀ yẹn kò gbá kólekóle kì í ṣèjà torí pé mo rí pé nǹkan tẹ́ ẹ mọ̀ ni wherever ibikíbi tó bá wù kẹ́ lè belong sí ijó yìí ò gbá kólekóle now ṣe rí relationship tó wà láàrin according to law relationship tó wà láàrin Wùmí àti Mohbad káti ẹ̀ wá wò wípé girlfriend and boyfriend ni wọ́n madamu yẹn ń béèrè percentage lẹ́ẹ̀kan ibẹ̀ mú lọ o káti ẹ̀ wá wò wípé girlfriend àti girlfriend and boyfriend ni wọ́n dẹ̀ ń lọ sí show gbogbo àgbáyé wọ́n ti mọ̀ wọ́n mọ́ ara wọn ẹ ti rí pé mo fi clause sí mo ní tó bá tiẹ̀ jẹ́ pé that is clause wípé àwọn méjèèjì boyfriend and girlfriend tí gbogbo ayé ti mọ̀ wọ́n mọ́ wọn ara wọn tí wọn dẹ̀ tí ì ṣe mọ̀ local one tí wọn dẹ̀ ṣe wedding rárá ní àwọn méjèèjì ṣùgbọ́n ayé mọ̀ wọ́n girlfriend only now tí wọ́n wá pa boy yìí sínú ilé bó ṣe kú sínú ilé bẹ́ẹ̀ yẹn nínú ìkáwọ́ mi ti sọ àwọn 15 o Wùmí is part of 15 alright tí boy yìí tó dẹ̀ wá kú bẹ́ẹ̀ yẹn nínú ìkáwọ́ boyfriend and girlfriend díẹ̀ gangan now let's go to òfin jẹ́ kó di mímọ̀ fún wa wípé obìnrin yẹn òun ni number 1 target nǹkan tó fi ń jẹ́ kó di mímọ̀ fún wa ẹ jẹ́ ká àdúrà kò tí ì kọ àdúrà báyìí òfin jẹ́ kó di mímọ̀ fún wa wípé number 1 target ṣé ẹ rántí pé nínú ilé yẹn gangan lórí bẹ́ẹ̀dì yẹn àwọn 14 13 12 10 3 2 1 wọn ò jọ sùn nínú bẹ́ẹ̀dì yẹn wọn ò jọ sùn now òfin wá jẹ́ kó di mímọ̀ fún wa pé according fún ìbéèrè tí mọ́mí fẹ́rì tí wọ́n ń béèrè lọ́wọ́ yín òfin di mímọ̀ fún wa pé number 1 target nínú òfin tó bá jẹ́ pé ìlú justice ni that is Wùmí ìyẹn àkọ́kọ́ òfin jẹ́ kó di mímọ̀ fún wa pé òun gangan ni wọ́n á kọ́kọ́ rá mú anywhere in the whole world ṣùgbọ́n Nàìjíríà ò tẹ̀ lófin na we dey there na my son na my daughter na my kìnnì kan òfin ló jẹ́ kí wọ́n tẹ̀ lófin wọ́n sì mọ wọ́n mú tọ́ now nígbà tán bá wá mú tán gbogbo àwọn yòókù kódà òfin àbúrò ọ̀rẹ́ o DJ bámi o gbogbo wọn pátápátá o pátápátá tó wà ń bẹ̀ yẹn wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá kó wọn one side nìyẹn but ẹni tí wọ́n jọ ń sun bẹ́ẹ̀dì tí gbogbo ayé ti mọ̀ tẹ́ ẹ jọ ń lọ show káàkiri ẹ jẹ́ ká gbàgbé track record which is criminal record track record Wùmí ó ń sùn tá ṣòro bẹ́ẹ̀ pé kínní wò ó jẹ́ sọ fún ẹ gbogbo ayé gbogbo family mi ló dìde sí ẹ jẹ́ ká tẹ̀ gbàgbé lọ ń sùn tẹ́ ẹ lọ ń ṣe gbá lọ ṣàwo ẹ jẹ́ ká gbàgbé yẹn ká fi yẹn sẹ́gbẹ̀ẹ́ ẹ jẹ́ àgbàgbé track record ẹ jẹ́ ká base lórí wípé àjọsìn sínú ilé wọn ti mọ̀ mímọ́ ẹ Wùmí so therefore Wùmí ló máa kọ́kọ́ take responsibility then ẹ jẹ́ ká wá lọ sí ìdàkejì ipa A ni mo sọ yẹn ipa B which is B part wọ́n bóyá Mohbad ló sanwó orí o bóyá òun ló fún àwọn family lówó orí o tó sanwó orí ara ẹ o I don't care wọ́n mọ̀ mí mọ̀ nílẹ̀ Yorùbá wọn ò fẹ́ direct but mọ̀ mí mọ̀ wọ́n ká gbádá borí o wọn ò wá gbádá mọ̀ mí mọ̀ ni wọ́n ṣe awúrúju which is not fully why because it's not complete marriage wọ́n kàn ṣe mo mọ̀ yín ẹ mọ̀ mí léni o mi ni mo máa ń bá Mohbad rìn àjọ máa ń lọ sí ṣòkiri ní gbogbo wa okay wọ́n ló láìkọ́ ọmọ finish ǹdẹ́jọ́ ṣe yẹn ìyẹn ló tún wá jẹ́ kó commit mọ́ 80% to 90% wípé Wùmí ló máa take responsibility ṣẹ́rí pé ó ti pín sí ọ̀nà méjì girlfriend and boyfriend tí ò sí any commitment but gbogbo ayé mọ̀ wá mọ́ra wa ìyẹn 1 2 aṣèmọ̀ mi mọ̀ gbogbo ayé mọ̀ wípé okay o àwọn ti fẹ́ ẹ wo Davido àti Chioma
ìgbà wo náà ṣe wedding gangan ìgbà wo náà ti ṣe wọ́n ti ń jump káàkiri jump everywhere tí ọmọ alẹ́ ní tí ọmọ alọ́la wọ́n ti ń bára wọn jà kọ́ńdọ̀ ti bímọ fúnra wọn ṣebí recently kò pẹ́ tọ́sẹ̀ ṣe wedding tó ti mọ̀ mí tí gbogbo àgbáyé mọ̀ táwọn yẹn wá from Yankee all over the world yes àti mọ̀ọ́mọ̀ alright ṣe bọ́ mọ́ kú mọ́ wọn lórí ṣé wọ́n ti ṣe wedding báyìí ẹjọ́ nítorí Ọlọ́run wọn ò tí ì ṣe wedding ìyẹn àwọn tí wọ́n máa ok ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀ so kí ni mo wá fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni wípé based on nǹkan tí mọ́mí Ferry sọ ní ìsìn tó sọ fún ìbéèrè tó béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sá number one suspect bí ọmọ yẹn bọ́ ṣe pa ọmọ yẹn sínú ilé is the girlfriend tá a jọ ń sùn tí gbogbo wa ti mọ̀mọ́ lórí lọ́tún lọ́sì nínú yàrá tá a jọ sùn sínú bed I don't care bóyá ọmọ manager ẹ̀ kan tún sùn papọ̀ jọ sí lesbianism papọ̀ lórí bed tí màmá Mohbad ká mọ́bẹ̀ àwọn iṣẹ́ ẹ̀ nìyẹn I don't care àwọn àti ẹ̀ ti mọ̀ nípa pé ó ti ń dókó ń lo òtẹ́ káàkiri I don't care àmọ́ wípé oníṣekúṣe oníṣẹ́ náà bí ni I don't care about that so kí ni mo fẹ́ kí àfúnísì ni wípé Wùmí gangan number one then number two ẹ máa extend àwọn arrest gbogbo yẹn lé gbogbo àwọn àbúrò lọ ọ̀dàlẹ̀ balẹ̀ kú òun làbúrò torí mo wò pé ó ń dùn yín wípé Mr. Ọláolúwa ó ń dùn yín wípé ó yẹ kí àbúrò torí pé inú kan náà láti jáde ṣé ilẹ̀ ẹ fẹ́ sọ ẹ fi ká kan mú bẹ̀ yẹn ẹ bá mi ká lọ sọ́dọ̀ ìyá Mohbad kọ́ how many years I know sí mọ́mí kí ni kẹ́ fẹ́ sọ lórí ẹni tó gbé sínú gan fún oṣù 9 ẹ̀yin sọ̀rọ̀ lórí àdúrà tí conscience ẹ ti kú mo ní kẹ́ bá mi fi ká kan síbẹ̀ yẹn ìka ẹ bá fi dó bẹ̀ yẹn ẹ bá mi kọjá lọ sí ẹni tó gbé sínú fún oṣù 9 tó ní bàbá ẹ̀ kò ní rí justice àfi tó bá fi tòun ṣe can't you see wípé the whole family yẹn wọ́n ti gbọ̀jẹ̀gẹ́ wọ́n ti gbàbọ̀dẹ̀ tẹ́ ẹ bá fẹ́ land you come to this platform àjọ máa jọ sọ láàrin ara wa ẹ rí pé ijó yóò gbà kólekóle. Number 3 mo fẹ́ jẹ́ kó di mímọ̀ fún yín wípé tẹ́ bá wo foundation family yẹn gangan kò sí omi òótọ́ tán fi mọ wọn nílé ayé wọn gbogbo wọn what about ká ti sọ nípa ẹ̀yìngbà tẹ́yìn sọ̀rọ̀ yẹn kí ni ká ti sọ nípa dádì mi ẹ̀ka sára what does that mean ẹ̀ka sára ṣe ìmọ̀ púpọ̀ ní ṣe kọ̀ fi pé ẹ̀ka sára láì ṣe cassette video cassette ni ẹ̀ka sára a lot ló ti lọ dádì ẹ má sọ̀rọ̀ o we have agree o èmi náà bara jẹ́ o nǹkan tó ṣẹlẹ̀ lé but ẹ má jẹ́ káyé mọ̀ ẹ̀ka sára kíkíní kó má bàa fi lè tán bò mọ́ wa lọ́wọ́ o ẹ̀ka sára ẹ̀ dákẹ́ èmi náà mo ti bínú gan mo fara ya ẹni báyìí ti mọ̀ ní family ṣùgbọ́n ẹ̀ka sára nǹkan tó mìíní nìyẹn so now ẹni tó àbú ẹ̀gbọ́n tó jẹ́ firstborn in the family ẹ̀yin tẹ̀yin sọ̀rọ̀ bí ìgbà mélòó lẹ ti rí blessing tó wá ń jà tó sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ̀yin sọ yìí ọ̀rọ̀ tẹ́tí ẹ̀ sọ́ ti ẹ̀ dá blessing tó jọ ọmọ ìyá ọmọ bàbá ẹ̀jẹ̀ kan náà inú wúńbù kan náà ti jáde she didn't say anything so ẹ kó gbogbo the whole family ẹ papọ̀ they are all betrayer compared to ikú tí bọ̀ yẹn kú nílé Ifẹ̀ lọ́jọ́ yẹn bọ́n ṣe pa bọ́ọ̀ nílé Ifẹ̀ ẹ rí i pé ìyàtọ̀ wà ń bẹ̀ so nǹkan tí mo kàn fẹ́ jẹ́ kó di mímọ̀ fún yín ni wípé tí mo fi gòkè wá fún ẹ̀yin méjèèjì ṣe rí kéèsì tí yín kékeré tiẹ̀ nítorí pé àwọn èèyàn mọ bí tẹ́ ẹ belong sí ló fà á mi ò dẹ̀ wá láti crucify yín tàbí láti blame yín rárá because ẹ̀ kàn fi báyìí ni flag yín fi báyìí ni kò sẹ́ni tó mọ bí tẹ́ ẹ ń lọ ó ní Sister Ferry fi ń sọ fún yín lẹ́ẹ̀kan wípé no and she's saying the truth gbogbo wọn tó wà ń bí easy going wọ́n sọ fún yín pé because ẹ láti stay lójú kan ojú kan tẹ́ ẹ stay ni wípé ẹ kasara boy tó ń sọ wípé gbogbo ayé ló máa dìde ẹ mọ̀ pé ẹ̀yin gangan part of family ni boy yẹn ti mọ̀ you are part of a Mohbad family ẹ mọ̀ ni bàbá Mohbad ò fún wa lọ́rọ̀ sọ and when Wùmí tó ń sọ jáde Wùmí fún ara ẹ̀ tó ń fẹnu ara ẹ̀ tó ń sọ jáde wípé ẹ mọ̀ máa yìí tẹ̀yìn support Wùmí apààyàn gan ló ń gan fúnra ara rẹ̀ bàbá Mohbad ó kọ̀ jẹ́ wípé wọ́n ti bá ẹ̀ sọ́dọ̀ wọn ni igi kan mo dé rí ìdẹ̀rí blame igi kan ò lè dá igbó ṣe Wùmí ò jáde ní ọjọ́ kan rí kíní ti sọ fún yín orílẹ̀ ti sọ Wùmí ò jáde lọ́jọ́ kan rí kó faraya kí wọ́n fẹ̀jẹ̀ sí lẹ́mẹrin nínú hospital kó sọ pé òun ò ní gbà federal government òun ò ní gbà sẹ́ a máa jọ púpọ̀ sí bí léde ni because assignment tó ti parí that boy is not for Mohbad but nísìn
nǹkan tí wọ́n fẹ́ ṣe ní ìsìn ẹ máa rí wípé wọ́n kíni specimen àwọn whatever tó fẹ́ kó lọ sí abroad yẹn láti lọ ṣe test fún wípé kíní kan lóòótọ́ wọn lè ṣe Nàìjíríà. Now kíní kan kíní wọ́n máa pààrọ̀ ẹ̀ ni. You can't follow this thing because báwo ni DNA ṣe wá lágbára bí eléyìí because I've done it, I've seen it, I've experienced it. Company yẹn one of the best companies so far in United Kingdom wọ́n wà l'American wọ́n sọ fún mi pé we don't want to see you, we don't want to see you, just akọ swap ṣe swapping only, we don't want kò gba 2 weeks. Ó ṣe wá lágbára ó ṣe wá lè bí eléyìí kẹ́tì mọ̀ pé kọ́nù káwọn ẹ ṣe DNA tí ó wá dín nǹkan tẹ́ ẹ máa sọ pé ẹ máa kó army ẹ máa kó military air force ẹ máa kó tẹ̀lé plane lẹ́yìn DHL ẹ máa kó lọ sábrọ̀dù láti lọ kọ́ máa ṣe níwájú ń bo wọn ò ní gbà yín láàyè kò possible nítorí pé kọ́ má bàa fi lè compromise kìíní yẹn ni wọ́n sọ pé mo béèrè lọ́wọ́ when do you want me to bring this thing this swapping wọ́n ti páàkì gbogbo ẹ̀ sínú pákéjì báyìí àtọmọ ọmọ kékeré àti ìyá everybody lájọ ṣe gbogbo ẹ̀ papọ̀ wọ́n ní wọn ò fẹ́ rí wa wọn ò fẹ́ mọ̀ wá akànsanwó ni very expensive akànsanwó ni èló náà ni so nǹkan tí mò ń try láti sọ fún yẹn rí pé kíní ìtì ó ti níké nínú Mr. Olúwa ó ti níké nínú kò sí tẹ́ bá ti ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà wọ́n ti ṣe wọ́n ti mọ̀ but ibi pẹlẹbẹ ló máa bá jáde wọ́n fẹ́ kí Wumi this boy kó ṣá belongs to Mohbad ní dandan the question is tó bá wá dọjọ́ iwájú báwo ni wọ́n ti fẹ́ claim ọmọ yẹn padà síbikíbi tó bá belongs to iye question number 1 then number 2 are they going to change the name of this boy síbi tó belong sí gangan Mr. Olúwa bó lọ ti fẹ́ ṣe ṣé wọ́n máa change ẹ̀ lọ́jọ́ iwájú ni pé okay mistake ni error ni tí ọmọ yẹn gùn ní tí òun gùn ní query gbogbo wọn so wọ́n ti kíní yìí ti di yam pepper scatter mo rò bẹ́ẹ̀ pé òwe yẹn yé yín iṣu atayanyan ni ní Yorùbá ń pè so therefore tẹ́ bá fẹ́ jẹ́ ọ̀ṣàkálá Mr. Ọláolúwa ẹ stay ọ̀ṣàkálá tó bá dẹ̀ jẹ́ pé bó ṣe yé yín o níwájú Ọlọ́run àti ènìyàn tó because I don't crucify you lẹ ṣe ń sọ no problem ijó yóò gba kólekóle Wùmí ó ní láti já ẹjọ́ 100% 9500% boyfriend and girlfriend or kó jẹ́ ẹni tí a sanwó orí ẹ̀ or ẹni tó jẹ́ wípé àkọsí mọ̀ mí mọ̀wọ́ òun gangan ló máa responsible number 1 àjọ ń rò kẹ̀rẹ́sì ara wa ni àjọ ń romance ara wa ni àjọ ń kiss ara wa ni ṣé àdúrà lọ́jọ́ ń kiss ẹ̀ ni ẹ jẹ́ ká tẹ̀kọ́ fi kiss àdúrà lẹ̀ because ọmọ àlè ni ọmọ àlè pátápátá gbáà ni mo kúkú sọ lójoojúmọ́ bí so nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ̀ mọ̀ nìyẹn tó bá ṣe pé ẹ̀yin ló bá ṣẹlẹ̀ sí ńkọ́ God forbid nǹkan búburú ò ní tiẹ̀ ní ṣẹlẹ̀ sí yín kò dẹ̀ ní ṣẹlẹ̀ sí ìrandíran àtàwọn ọmọ yín lágbára Ọlọ́run but tó bá ṣe olódì yín ló bá wà lọ ṣẹlẹ̀ sí ńkọ́ ta la máa kọ́kọ́ mú kóbìnrin ò bá tiẹ̀ jẹ́ faithful woman òun la máa kọ́kọ́ mú òun ló máa kọ́kọ́ ṣe yes sir òun ló máa dáhùn níwájú níbà òun gangan ni that is the first lady so kò ju bẹ́yẹn lọ mo kàn fẹ́ jẹ́ kẹ́ understand ni so therefore she's the first person in suspect kí òun gangan ní suspect number 1 exhibit number 1 ni Wùmí bó ṣe wà yẹn bó tẹ̀ ṣe wà yẹn kò sẹ́ tó lè sọ gbogbo àwọn tó sá lọ all over the world yẹn tó ti sá lọ díje gbogbo wọn díje bá mi gbogbo wọn yẹn wọ́n wà lára case ṣọ́rọ̀ mi yé yín ẹni tó ń ká sára gan fúnra rẹ̀ you need to tell us kí ló ká sára ó kò lè fi gbogbo ayé sílẹ̀ ká máa forí wa gbára wa ó kò lè fi gbogbo àwọn ìsílẹ̀ kó máa kí gbogbo ẹ̀jẹ̀ wọn kó máa ru we don't have time we have a lot of things to discuss even especially by Nigeria current situation kan tó ṣẹlẹ̀ Nigeria tá a lè sọ bá a ṣe lè progress so Mr. Olúwa àti gbogbo àwọn tó wà níbí mo sọ díẹ̀ mo gbé ẹnu mi dákẹ́ ọ̀rọ̀ mi ò gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ I think brother tí ò sí lórí seat onílé ẹ lè take over kò jù bẹ́ẹ̀ lọ mo step aside ẹ ṣe. Thank you, Mr. Yes, sir. Mr. King. Thank you so much, sir. Thank you, Mr. Eshego for enlightenment. Thank you very much. Eshego, mo appreciate. Opinion tèmi lèmi sọ ẹ má bínú tó bá wrong láwọn bìkan. It's all right, sir. It's all right. It's all right, sir. So thank you so much, sir. Straight up, ṣé wà ń bẹ̀?
Straight up. Busy. Okay. Easy going. Ṣé fẹ́ sọ nǹkan kan? Èmi kàn fẹ́ but ìgbà tí wọ́n ti sọ pé kí wọ́n má bínú yẹn nǹkan tèmi kàn rí sí Mr. gẹ́gẹ́ bí I think mọ́mí Ferity ló sọ̀rọ̀ yẹn pé wọ́n wà bias somehow. Mọ́mí Ferity ìwọ ni àbòsí. When King said Mọ́mí Ferity, do you object it? Anyways, Ọláolúwa nǹkan tí mo kàn rí ni pé ó fẹ́ràn yẹn pé bóyá there was a time kan tẹ́ wá ẹ̀tọ́ wa ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nínú justice bóyá there was a time kan tẹ́ put mind sínú justice tó yẹ pé ẹ̀tọ́ wa step back a little bit because nínú ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan yẹn mo ń gbọ́ tẹ́ sọ pé ẹ̀ really fi taratara dúró nínú justice bóyá nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn ṣé ó ti yé yín but nǹkan tó mi kàn fẹ́ sọ ni pé mo pull out because when you ever contribute owó tó bá dé result you can't be sometimes wàá máa wò pé nǹkan tó dáwó fún tó ṣe tó kàn fẹ́ jẹ́ kí justice wà tán dẹ̀ misappropriate fund yẹn tán dẹ̀ ná anyhow tí ó dẹ̀ see good results you need to just. bó jẹ́ business pàápàá ni. Some people need help more than this. Àwọn míì wà lọ́sibítù, àwọn míì need it, sometimes it's good for to go for justice sometimes, but sometimes èyàn máa wò pé àwọn dìdìrín méjì àwọn tó wà nulẹ̀ wọ́n lè sọ̀rọ̀ a tún fi bàbá sọ pé no this bàbá gbọ́wọ́ dúró fún wa o kò tún be justice o tún mess up you do studio you do òǹkọrin tí orin ni orin ló kọrí ni tí o lè kọrin after justice ni. But ibi tí mo ń sọ̀rọ̀ lọ Mr. Ọláolúwa ni wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ń sọ lọ. Easy Yorùbá ni ó ṣe bí òwe téèyàn bá máa. wọ́n ní kọ́ ka sára easy. Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi Yorùbá ní téèyàn bá máa jẹ kinní kan kó jẹ́ kó mọ̀ pé nǹkan báyìí ló ń jẹ ṣé ó ti yé yín nǹkan tí Mr. kí n sọ pé Honourable King ń try láti elaborate fún yín nìyẹn pé tẹ́bá yẹn wàá máa jẹ ọ̀pọ̀lọ́ kó mọ̀ pé ọ̀pọ̀lọ́ yìí ni mò ń jẹ o kì í ṣe pé mò ń so nínú explanation yín pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ti sọ náà tẹ́bá yẹ pé Wùmí lẹ wà fún kó mọ̀ pé Wùmí lẹ wà fún tẹ́bá yẹ pé kò sí nǹkan tó bá dì ń bẹ̀ tó bá dẹ̀ yẹ pé what's it called Mohbad lẹ wà fún àwọn ò wà fún bàbá ń bí o àṣẹ ti bàbá o Mohbad làwa wà fún bí tó bá dẹ̀ yẹ pé Mohbad ní ẹ jẹ́ kó mọ̀ pé Mohbad lẹ wà fún kẹ́ wà straight like I'm for Mohbad ṣé o ti yé yín báyìí so. for everybody justice kí bọ̀bọ̀ yẹn rí justice kó ká lè learn ṣe mọ̀ pé téèyàn bá rí justice èèyàn máa ń learn ni wà á learn lórí case ẹ pé woru case yìí ó máa wà very careful Mr. Olaolu mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín tẹ́ ẹ sì bí nípa ṣe máa rí justice. kò sí nǹkan tọ́lọ́ ò lè ṣe èmi ò kí n write nǹkan off ó lè pẹ́ ni o ó lè pẹ́ but justice bá farahàn mi kì í write nǹkan off ó lè pẹ́ ni. tó kì í ṣe trip tá a wà yìí. trip case ni ẹ mọ̀ pé Nigerian government lórí case wọn kì í fast case nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn kì í ṣe pé bẹ́ẹ̀ gbé case lọ court gan ṣe mọ̀ ó ní process nǹkan tí mò ń sọ nìyẹn ó lè pẹ́ ni but justice máa wá ó máa wá fún bọ̀bọ̀ yẹn. ìyẹn mo ṣe ní ṣé ẹni ó lè pẹ́ ni ṣé ìyẹn mí pé kì í ṣe trip tá a wà yìí. ọdún yìí ti lọ àti lọ́dún ìjà lórúkọ Jésù. next year. Yes. ẹ kúrọ̀lẹ́ ẹ kú akitiyan ẹ má bínú pé mo kàn sáré já wọlé mo kàn sáré sọ̀rọ̀ yes sir. ẹni kò sí nǹkan tó Ọlọ́run ò lè ṣe irọ́ o Ọlọ́run kì í ṣàbòsí o ìyíntọ́ Ọlọ́run kì í ṣe pọ̀ gan o ṣó ti yé yín Ọlọ́run kì í sí di màdàrú Ọlọ́run dẹ̀ kì í sí lọ́dọ̀ ẹni tó bá mú tọ́ tí ò bá ṣe justice for Mohbad inú family wọn ni justice wà tí wọ́n bá ready láti sòótọ́ family Mohbad gangan ni justice wà ṣe tí mo sọ ti yé yín nísìnyí àwọn nǹkan tó wà ń bẹ nìyẹn
ṣe rí DNA test kò sí nǹkan tó kan public ń bẹ̀ tá a bá ń dá sí akọ̀ǹtanra wa ni àìmọye ọmọ àlè ń gbòòrò ayé tó pọ̀ rẹpẹtẹ ṣe gẹ́ẹ̀tì pọ́ìntì ni ikú tó pa Mohbad òun ni àwọn èèyàn ń wá ṣe ti gẹ́ẹ̀tì pọ́ìntì mi nìsín bàbá Mohbad ní bẹ̀rẹ̀ bàbá Mohbad ní bẹ̀rẹ̀ wọ́n disguise fáwọn èèyàn yípa àwọn wá justice fún ọmọ àwọn bọ̀ létà làṣírí tú wípé wọn wá justice kankan fọmọ wọn èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí lára àwọn old fan bàbá Mohbad ni if you come for bàbá I will come for you màá tún ṣépè lé yín lórí màá tún lago lé yín lórí tí mi wẹ̀ pé mò ń tanra mi ni there was a day tí mo rí bàbá Mohbad bá sọ̀rọ̀ bàbá ẹ ṣe báyìí ẹ ṣe báyìí ẹ ṣe báyìí ẹ ṣe báyìí bàbá láwọn ò lè ṣe é ìjọ yẹn ni mo ti fà sẹ́yìn díẹ̀ ṣe ń get point mi so láti rí ìdájọ́ òdodo fún ọmọ yẹn fámìlì wọn ló wà àwọn tó dẹ̀ máa go down fún pọ̀ torí pé bàbá Mohbad gangan fúnra wọn gan ti sọ àwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé àwọn gan ò lè escape ẹ̀ pẹ̀lú Wùmí gan fúnra rẹ̀ pẹ̀lú ìyá Mohbad torí ìyá Mohbad sọ wípé jòsí ló ní kán wá gún Mohbad mọ́lé bàbá Mohbad sọ wípé tán bá ti ṣe DNA test ó máa sọ ikú tó pa ọmọ òun ṣe ti rí àwọn ọ̀rọ̀ yẹn báyìí so in tó wà ń bẹ̀ ni wípé a kàn máa gbìyànjú ni kò sí nǹkan tẹ́nibọ́dì lè rí ṣe sí Ọlọ́run nìkan ló lè gba ìdájọ́ fọ́mọ yẹn Ọlọ́run nìkan ló lè gba ìdájọ́ fọ́mọ yẹn so in tó wà ń bẹ̀ nìyẹn so pé bóyá ẹ fẹ́ máa ṣáàdì Wùmí àwọn kan fẹ́ máa ṣáàdì Wùmí àbáwọn fẹ́ máa ṣáàdì bàbá Mohbad ìyẹn ti kọjá lọ ẹ bá sì wà nídìí yẹn kàn ń tanra ẹ̀ ní ojú everybody ti clear nísìn gbogbo nǹkan ti rí gbogbo everybody ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ DNA test kọ́ ló pa Mohbad no ẹni tó lọ sí show tó rí òfò tẹ́lẹ̀dọ̀ òdùn tó lọ sí show tó dé padà sílé tó dẹ̀ wá di pé ó dénú léyìn òkú ẹ̀nà gbé jáde ikú tó pa Mohbad inú léyìn ló wà so ẹni tó ní pé kí bàbá Mohbad ká sára kí ló ní kán ká sára ó wà tí bàbá Mohbad gba ẹ̀yìn wọlé wáì tí àdúrà sọ ní conference wípé kì í ṣe 3 seconds video pé 10 minutes ni so ẹ jẹ́ ká so àwọn kinní yẹn papọ̀ wáì tí bàbá Mohbad jáde síta tó ní sùnmọ́ òmò kankan nípa ọmọ pásítọ̀ ni so ẹ so gbogbo àwọn kinní yẹn tẹ́ bá so papọ̀ round ẹ máa rí pé family yẹn gangan ní gbogbo nǹkan táráàlú ń wá ibẹ̀ ni wọ́n ló wà so ìjọba náà dẹ̀ ti rí ọwọ́ wọn ló wà ọwọ́ wọn ló wà ìjọba náà dẹ̀ ti rí tí ẹ bá ń pariwo kíjọba ṣiṣẹ́ tíjọba gan bá bẹ̀rẹ̀ iṣẹ́ ṣáwáyé gan máa lè dúró ṣe máa dúró àwọn tó máa kónú lé yẹn ṣẹ́gun wọn ní gbé bàbá Mohbad ṣe rò pé wọn ní gbé ya Mohbad ṣé wọn ní gbé Fọláṣadé ṣé wọn ní gbé gbogbo fámìlì yẹn ṣé wọn ní gbé wọn tàbá ní kíjọba ṣiṣẹ́ tíjọba gan bá fẹ́ ṣiṣẹ́ báyìí ṣe rò pé iṣẹ́ tíjọba máa ṣe rò pé àwọn kò tún ní máa sọ pé ìjọba ti ṣiṣẹ́ jù ẹ wò ẹ jẹ́ ń sọ díẹ̀ kí mẹ́nu dákẹ́ ẹ ṣé mo dúpẹ́ o ẹ ṣé tí ẹ gbà mí láyè tí mo fẹ́ràn thank you mọ. òun lẹ ti gbọ́ yẹn ta ló fẹ́ sọ̀rọ̀ straight. ó ní ó dà pé straight up ò sọ̀rọ̀ látẹ̀kọ̀ straight up ò sọ̀rọ̀ so ó dà pé wọn ò sí ẹ drop wọn everybody ti sọ̀rọ̀ ẹjọ moderator olówó àmbẹ lè bá mi drop o straight up bóyá ẹlòmíín wà ń bẹ tó fẹ́ gúnkè lóòótọ́.
ẹjọ jẹ́ kí n tún sáré for opportunity ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti lọ bá mi wo sinimá mi Smart Rat lórí YouTube ẹ̀yin tẹ́ ti wò ẹjọ ọ̀nà kan ṣoṣo tẹ́ lè fi support career mi nìyẹn o ẹjọ nítorí Ọlọ́run ẹ lọ bá mi wò lórí Àpáta TV Smart Rat ó ti wà ń bẹ̀ láti àná. God bless you gbogbo ojú tó bá wò lágbára Ọlọ́run ẹ̀ ní mọ̀ nira nínú ọdún yìí o ẹ ṣe gan. Yes sir, bye sir. Yes sir, ẹ ṣe gan sir. Ó make sense. Ẹ ṣe gan sir. Lórí yẹn dùn yẹ mo láìpẹ́. Ìyá kò tún wá end síbẹ̀ náà part 2 ẹ̀ ń lòdù lọ́wọ́. Okay, it's very nice film o. Ẹ ṣe gan ni sir. Ó make sense. Yeah. Yes sir. Ẹ jọ̀ọ́ jẹ́ ká power tap o torí Ọlọ́run everybody ẹ jẹ́ power tap. Bàdá àti òṣè fẹ́ ká sọ̀rọ̀ nípa DNA ọ̀nà. Mi disturb yín dẹ̀mí nípa ẹ lọ ṣá. Lagata ẹ mute. Mi gbọ́ yín tẹ́lẹ̀. Lagata. Mi mọ̀ kó tó lókè sọ́yìn. Mo ní mi disturb yín. I got you, mo ti get yín. Ọlọ́run ẹbí kí lẹ̀ ń jẹ torí ẹ tún sweat nínú òtútù yìí kí lẹ̀ ń jẹ. Ẹ̀pà ni mò ń jẹ. Agbára o. Ẹ wá jẹun. Gbàgbé bàbá mi. Ẹ pé mò ń láàgùn ní òtútù. Ogun gan. Ẹ kàn. Easy going mo rò pé ẹ fẹ́ sọ̀rọ̀ nípa DNA sir. Kí ló fẹ́ sọ ń pa ẹ̀? No bọ̀bọ̀ yẹn gbà tó ń analyze kíní yẹn lánàá tí mo gẹ́gẹ́ bí mi ṣe gbọ́ àwọn ibì kan at the end ó ní pé government ló máa fún wọn ní àwọn tó máa tẹ̀lé wọn tó máa fẹ́ gba sample pé bàbá ò ní síbẹ̀ so bẹ́ẹ̀mi dẹ̀ ṣe gbọ́ bẹ́ẹ̀mi ṣe understand kíní yẹn ni pé kò sí bí government ṣe fẹ́ involve nù kíní yẹn tí wọ́n ní gbàbọ̀dẹ̀ so ọ̀rọ̀ yẹn ló kọ mí lóminú nínú gbogbo. Èwo tí ń bẹ̀ tó ń kan yín lóminú. No bàbá ti sọ pé ṣe mọ̀ pé bàbá wáyé dúró lórí ọ̀rọ̀ bàbá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí by sense sọ wípé bàbá ní pé tó bá ti mọ ẹni tó ní tó bá ti ṣe DNA làwọn máa sọ ẹni tó lọ mọ ṣé o ti yé yín we never can tell. Òun náà máa sọ ẹni tó lọ mọ òun náà máa sọ ẹni tó pa ọmọ òun. Ẹni tó pa ọmọ ok ẹni tó pa ọmọ rather sorry so àwádẹ́ yìí dúró lórí ọ̀rọ̀ yẹn ṣe mọ̀ pé ó ní nǹkan tí wọ́n máa mọ̀ táwa ò ní mọ̀ táwa ń ta ò mọ̀ so àwọn tó wà nílé náà ló lè mọ what's going on nǹkan tó rí lè ṣẹlẹ̀ gangan níjọ́ Monday yẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àdúrà mi ti gbà níjọ́ Monday yẹn gangan náà ni so ọ̀rọ̀ yẹn lèmi rí pé ẹ gbọ́ o ṣé tí government bá provide ẹni tó máa dúró tí wọ́n tó máa fẹ́ give sample ṣé a máa rí nǹkan tá à ń wá báyìí. That's what I want to say. It is well o. Lagata ṣe wà ń bẹ̀ sà. Onílé ní sẹ́ set àwọn smart rats èkúté onídòdó. Ọlọ́run gbọ́. Aláì. Gbogbo àwọn smart rats yẹn náà ló kúkú pọ̀ nínú J4M yìí. Wọ́n pọ̀ gan o. Tọ́rù pa àwọn smart náà dẹ̀ smart rárá. Ọlọ́run ẹni kálukú ń ṣọ́ra ẹ̀ ní Ọlọ́run ṣàánú wa o. Anyway, on the DNA part, Shemo, at least I'm okay to about the February 3rd. I to marry go to my daddy, but all this to me, I strongly believe that Uncle active for one. But over here, by the time to part 2 smart rat by my daddy, I'm already DNA. Colon show me go at the February 3rd law.
ẹ ṣáà má jẹ́ àgbàgbé pé nígbà tọ́rọ̀ DNA yìí bẹ̀rẹ̀ náà ẹ kí ló mọ̀ fẹ́ pé ṣẹlẹ̀ ní February 3rd. February 3rd ní kóòtù ní pé kó wá sọ̀rọ̀ ní next DNA court February 3rd in 2 months time lágbọ́rọ̀ lọ́hùn kàdé má gbàgbé pé Dre Nation Ọlọ́run bímọ fún Mohbad wọ́n dẹ̀ ti pè níyàwó wa wọ́n ti ní àyàwó wa please o look after our child o àwọn ìyá mọ́mí jí ogun fẹ́ lọ ṣomúgọ̀ ní Canada gan tó lọ gba Nigerian passport tó ń retí pé àwọn bàbá ń travel gbogbo ẹ̀ ṣáà ń dúró dè ẹ ti understand because àwọn náà lọ sọ fún wa pé ìyàwó wa how is Mohbad's son kìíní kan ló ti pọ́ ọmọdún méjì so bí honest a máa kọ́ ọmọdún mẹ́ta kọjá jẹ́ ká mọ̀ wọn kí òtútù mú báyìí Canada ẹ jọ ẹ bá wa wọ jákẹ́ẹ̀tì fún ọmọ wa o kẹ bá wa tọ́jú ẹ o ẹ bá wa fi mọ́fúlà sí lẹ́yìn ọrùn kẹ̀dẹ̀ máa bá wa dé ẹ̀dùn ọmọ fún ẹ jọ o ẹ bá wa ronyàn fún àmọ́là fún so January 3rd lágbọ́rọ̀ lọ́hùn àbá wa láyọ̀ àtàláfíà àwa ganu sí bíbá yẹn náà ni kàlẹ́ wàá rí ọmọ tí Mohbad bí síta you know so gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí olórí ẹbí. kò bímọ síta kò lọ mú ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀ so kò bímọ síta. wọ́n sọ pé ó bímọ fún Mohbad wọ́n dẹ̀ gbé jáde ní January 3rd. ẹ̀yin omi ìpò bí síta kò bí síta tó bá bí. ibo ló wá bí sí olórí ẹbí ṣé ilé alọ́ba ló bí sí ni. inú ilé ló bí sí. ìkọ̀ kò lọ́mọ nínú ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀. kò lọ́mọ nínú ilé tẹ́lẹ̀ ṣé ó lọ́mọ nínú ilé tẹ́lẹ̀ ni. àlejò di àzìmọ̀ àdúró kọ́ parí díẹ̀ nínú. wàhálà ìkó mo lè fi gbogbo ilé ayé mi búra ọmọ yẹn ò ń ṣọmọ Mohbad Liam ń ṣọmọ Mohbad. àbí tó bá gbọ́mọ Mohbad ni ṣó fẹ́ nira tó yìí ni. tó dogun tó lé gbọ́dọ̀ gómìnà sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. èyí Ọlọ́run ṣàánú mi o DNA tẹ́ pé ẹ̀kọ́ máa take swap pàápàá ní ayé sẹ́ndì ẹ̀ wájẹ́ lọ ṣe nígbà tí mo ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn social service nígbà yẹn olórí ẹbí owó DNA yìí sharp ni o kò kí n pẹ́ rárá o honestly speaking àìmọye kit tá a máa ń send off in a day tẹ́ ẹ pé tó bá ti dé ọ́fíìsì báyìí. nígbà tèmi náà ṣe tọ̀dọ̀ èmi náà ṣe ń bì báyìí láti fọ́ ọmọ mi gọ́ọ̀mẹ̀ntì ìlú yìí ní kí n lọ ṣe wàhálà mi lọ ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni bí ẹni tẹ̀sán alẹ́ tó yẹn ni. tẹ bá wo gbogbo nǹkan tó sọ̀rọ̀ ní DNA yìí gbà yẹn bọ́dà láti ìgbà kan ló jáde Wùnmí má ṣe DNA kankan tó bá jáde wá fún yín kí wọ́n náà jáde fún wọn 7 days ní kò fi ṣe ṣó fún wọn ìyẹn Tọ́lá ní ọ̀rẹ́ ní òbó níyì tó yẹ pé òun ló padà báyé ọmọ ẹ̀ jẹ́ a ti rí pé wọ́n ti fẹ́ ó kọ̀ yàyàn lẹ́nu ni but as for me ìyá ọmọ tó bá pè ń lé ọkọ ẹ pé kó lọ ṣe DNA tó wá gbé wá sórí social media báyìí tó ń ṣe báyìí ìkà ni ẹ èèyàn ibi dẹ̀ ni ẹ òun ṣe ìyá gidi torí kò sí èyí tó kan ọmọ yẹn ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí bí ó ṣe pé ẹ̀yin lè mú wá sáyé wá fèsì àwọn nǹkan tó ń fèsì yìí and all these things can be you can avoid them tó o bá tẹ̀ ń ṣe Mohbad gan ló ní ọmọ gan it's fine just let them know pé ẹ wá o kò ń ṣe Mohbad ló ní ọmọ o gbogbo nǹkan báyìí o you understand but because of what is on ground kárí pé Mohbad jẹ́ ọmọ tí ò ní ibi tí ò ní ìrànà àbí tí ò ní nǹkankan lẹ̀ ni tí ẹ pé bóyá carpenter ni àbí mechanic àbí tailor ni àbí bí wẹ́dà àbí ẹ̀gbọ́n wa yìí ni wàá ti sọ fún wọn pé kò ń ṣe ọmọ Mohbad o kò ń ṣe ọmọ yín o wàá ti jẹ́ kọ́ mọ̀ but because of what is on ground ẹ wo nǹkan tó wà nílẹ̀ bá ṣe ń play orin Mohbad owó tó ń san fún estate ẹ lágbára gan ẹ tẹ̀ ti gbà kan jáde wá sọ fún wa tẹ́lẹ̀ pé Mohbad ò lówó kankan o àwọn ogun tó onítọ́ náà fẹ́ ṣe kinní kan ìgbà kan jáde ní pé wọ́n tẹ̀ ká fi sáìn ni abẹ́ ti gbàgbé pọ́n ní ìka lọ́ fi ṣe signature lọ́dọ̀ lọ́yà kó tẹ̀ ká ní. gbogbo ẹ̀ la rántí. you know the fact that the lawyer was even present on the day Baba Mohbad got to that house. red flag. lọ́yà kíkẹ́ lórúkọ mọ́ àlè tó lè dàgbòdì àgbọ̀n sẹ̀mẹ́. it's a red flag. What's his name? The lawyer, Mohbad's lawyer. Ó yẹ kí lorúkọ ó dẹ̀ sapá mi lórí ni o. orúkọ àwọn yẹn is a red flag brother mi continue. You know analysis ni brother mi. ẹ̀dẹ̀ wo gbogbo nǹkan tẹ ẹ̀dẹ̀ plan gbogbo ẹ̀ lẹ̀. Dáwà class sọ pé Wùnmí máa ń ta gbó ni ó máa ń ta aṣọ nígbà yẹn ni tó máa fi ń raṣọ fún Mohbad.
Tony Falade, God bless you. Sonny Falade, ọmọ àlè ara ẹ̀ ó dẹ̀ kàwé lu òyìnbó. Ó ṣe rí gbàǹgọ̀ bí àgbọ̀nsẹ̀mẹ̀. Àkílódé àgbọ̀nsẹ̀lẹ̀ báwo? Ó dúró títí tó yẹ pé client ẹ̀, a lawyer is meant to protect the client. Client ẹ wá ṣaláìsí, ẹ wá wò pé nǹkan tó wà ńlẹ̀ ó tó pín. Don't be surprised, brother mi. Tó yẹ pé àǹfààní kí lórúkọ ẹ̀ gan, àlàyé yẹn gan jẹṣẹ́ bébì. Bébì Ọlọ́run kò sí kan tó ṣẹlẹ̀ nínú ayé. Àìmọye lọ́yà tó ń jẹṣẹ́ ìyàwó client wọn. Ó ṣẹlẹ̀ náà. Ó ṣẹlẹ̀. You understand? You know, so gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tẹ̀ ń ṣe yìí kò sí wàhálà. Àfi tó bá jẹ́ pé agbára tẹ̀yìn ní ó ju t'Ọlọ́run lọ nìkan lẹ máa mú gbogbo eléyìí jẹ. Àìjẹ́ bẹ́ẹ̀ ẹni tó ń fún yín láyé jẹ òun ni bàbá Mohbad. Ẹni tó ń fún yín láyé jẹ òun ni bàbá Mohbad. Ẹni tó dẹ̀ sún bàbá Mohbad débi tó dé ìgòrẹ́sì I will continue to say. Nígbà tí ìjà Ọlọ́run bá bẹ̀rẹ̀ ojú ẹ̀ máa là. Ráwọn ẹlòmíì gbà míì wọ́n máa rìn kiri lójú títì. Mọ̀ wá ibi tí wọ́n ti wù. Mọ̀ ìkà tó ti ṣe. Àwa máa káàánú wọn. You have the chance to put this man through and tell him the truth. But irọ́ ni. Ó ti wò pé this is opportunity for me láti survive because you be street boy. Hustler for Ìkẹjà. Ó wò pé opportunity lélẹ́yìí. Kọ́ tó máa gbà la máa fún wọn. Gbogbo nǹkan tó ṣe àpẹẹrẹ tó fi hàn gan ó dáwọ́ náà. Ilé ológun lẹ́ ń tojú bọ̀ lọ́tún lọ́sàn-án láàárọ̀ lálẹ́. Ẹ̀ ń ṣèkà. Ṣùgbọ́n ìkà àpò níkà tó bá yá. Àṣàṣì apalásàṣì, èpè apélépè. Torí pé ẹ máa ń ṣe níbi tó jẹ́ pé agbára yín gan ò ní gbé mọ́. Orí ìkànnì yín náà máa wà. Àmà ti rí gbogbo ẹ̀sìn tẹ́ máa ṣe àdàbí tó bá jẹ́ pé hùwà ìkà ṣèkà nínú justice for Mohbad yìí ni. Ẹ ṣáàjọ torí Ọlọ́run ọlá ọmọ kékeré yẹn ọmọ tí ó mọ̀ kankan ẹ kò wọlá pé ọmọ tẹ́ bá láàánú ojú lára tẹ́ bá láàánú kó wojọ́ kúnlẹ̀ kó wo gbogbo ọjọ́ ọ̀la ọmọ yẹn kẹ́ torí ọmọ yẹn kẹ́ dẹ́kun ìbàjẹ́ tẹ́ ń wù yìí ẹ kò wọlá ọmọ yẹn nìkan kẹ́ jọ kẹ́ ṣàtúnṣe fúnlẹ̀ ayé ẹ̀ torí I can just imagine when that boy start growing up what the boy is going to go through. Ọlọ́run ó máa go through a lot of things. Kò sọ. Lagata ẹ sọ díẹ̀ kẹgbẹ́nu dákẹ́ o. Ẹ wo honestly sister Mercy president àbí Momsi president dẹ̀ Momsi presidency kọ́nà ṣàánú wa. Mo sọ díẹ̀ mo gbẹ́nu dákẹ́ o because nígbà tí Alọ́ba kú nígbà tí Mohbad kú Alọ́ba ló ń jẹ́ nígbà tó wà láyé náà Alọ́ba ló dẹ̀ sì ń jẹ́. Ẹ wá ń jáde ẹ wá ń sọ fún wa pé ẹni tí ó bá fẹ́ forí ẹ̀ kó nǹkan tí ó dì lọ́lé after justice for Mohbad what an effort ṣé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn anyway àwọn àwọn àbí he will laugh last will laugh best thank you. Laugh best. ǹjẹ́ mọ̀ pé tó bá jẹ́ pé from the beginning kó tó di pọ́rọ̀ yẹn di iṣu àtàyànyàn tó wá pé lady yìí what's it called Wùmí ó ti jáde ó ti jẹ́ kó àwọn èèyàn mọ̀ pé ókè o ọjọ́ kan bóyá kó tiẹ̀ parọ́ tí wọ́n rèpò òun lẹ́gbẹ̀ẹ́ ibì kan gbà tóun pẹ̀lú Mohbad jà kíní kan ó wá possible kíní kan wọ́n á ti sọ̀rọ̀ yẹn wọ́n á ti gbàgbé wọ́n á ti bu ókè kíní kan ṣé pé bóyá wèrè rèpò òun náà bó ṣe bẹ́ẹ̀. no anybody ṣe ti rí Èkó ló ń gbé náà Èkó ló ń gbé ó lè sọ pé ibi tí mo bá ti ṣẹ̀wọ̀n lọ́jọ́ kan kíní kan. No, páàsì tó nílé jù yẹn kò yé easy going.
No, mo get nǹkan tí onílé fẹ́ gbé mi lọ onílé fẹ́ gbé mi lọ another route ni pé ṣé kinní but in a nutshell tó bá gbé wa lọ sí side yẹn náà pé okay o nǹkan báyìí lọ́jọ́ kan kinní kan wọ́n kàn bọ́ òun sùn wọ́n kàn òun mọ́ boys yẹn rí àti mọ́rọ̀ mi sọ náà ever since àmà ti mọ́rọ̀ mi sọ. dépè mi sáré sọ. She understand kole wọ́n máa ti gbogbo àwọn all these different routes. Estate gbogbo ni kò sí kan tó. Ferity, I know what I'm saying. Kò sí like what by sense sọ lẹ́ẹ̀kan yẹn pé kò síbi tí ò sọ ọmọ àlè èèyàn náà ló bí èèyàn ni. nǹkan tí Ferity sọ ni pé òun nílé sọ pé ọmọ àlè nítorí estate tó fẹ́ jẹ owó tó fẹ́ gbà ọmọ báyìí. submission mi náà nìyẹn. Lagata mo wà lọ́dọ̀. Lagata have said it all ìgbà tó ṣe submission ẹ̀ exactly. Lagata mo wà lọ́dọ̀ Papariano lánàá ìgbà tẹ̀ ń sọ mo gòkè wá bọ̀ kọ̀ọ̀kan wọlé nǹkan tẹ̀ ń sọ yìí náà ló ń fẹ́ dá sí pé ẹ̀yin sọ pé kí Wùnmí jáde kó sọ pé Mohbad kan ló lọ mọ́ ọmọ tó jẹ́ pé ó fọwọ́ ṣiṣẹ́ owó ẹni tó fẹ́ ta tán débi síbi property kò ní sọ bẹ́ẹ̀ o. ìṣe mọ̀ fún ọdún fún ni àwọn tó ń kó láyà yẹn ló ń jẹ́ irú Wùnmí kékeré yẹn. no ẹ mọ̀ pé kí ni wọ́n kì í láyà náà ni eléyìí kò fẹ́ ẹ mọ̀ mọ́mísì pẹ́sì ṣẹ́tìrì kí ni kan máa ń bí mi nínú lọ́rọ̀. fẹ́ give up lórí property ni ẹ̀dẹ́ ò fẹ́ give up ó fẹ́ jẹ níbi tí ò ṣiṣẹ́ sí so ó máa parọ́ yẹn kan lẹ́nu bó jọ máa ṣojú wa bó ṣe máa jẹ́ bàbá náà bá gbọ́. ṣẹ́tìrì lórí ọ̀rọ̀ Wùnmí for life lórí ọ̀rọ̀ Wùnmí bóyá ìyẹn ò dẹ̀ rò bẹ́ẹ̀ ni o bọ̀ bí mi ṣe máa ń wò pé ọmọ kékeré ọmọ tó yẹ pé èèyàn lè bí lọ́mọ. ọmọ kékeré bá o. no ọmọ kékeré ni kò bá gbá ẹ mú. ọmọ tí yàn lè bí lọ́mọ like ọmọ kékeré bá o agbáwo fi yọyọ. ọmọ kékeré kan wà tó máa ṣerú àti tó máa lẹ́yìn àti nǹkan tó ń ṣe. àwọn tó ń kí láyà ni Ọlọ́run I tell you. bí olórí ẹbí dẹ̀ lè sọ mí gan lè bẹ́ẹ̀ tó bá jẹ́ gbọ́ tí mo kọ́ sí comment section pé DNA na water àwọn illiterate ní Ìbàdàn bẹ́ẹ̀ wọ́n máa ń ṣe ṣeré ni lórí program Oríyọmí DNA ló wá lè tó yìí for 2 good years tí o bá sí nǹkan míì bẹ́ẹ̀ mi ò mọ bó ṣe lè tó o tiẹ̀ ẹ wo ẹ sọ fún mi pé mo bá lò lọ́mọ yẹn tó bá ṣú ọ̀ fún bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ náà Lagata pé ó ń rìnnú future ọmọ ẹ̀ tó bá ti àfi kí ọmọ yẹn lọ change orúkọ ẹ̀ ní tó má fi lè type orúkọ ọmọ ẹ̀ gbàs báyìí gbogbo story yìí mo fẹ́ pé how many years ago tó ti ṣẹlẹ̀ gbogbo ẹ̀ ló máa jáde kò ro future ọmọ ẹ̀ property ló ń lé ṣé òun ò lọ́wọ́ tó fẹ́ fi ṣiṣẹ́ owó ni ó ti condemn ara pé òun ò lè ṣe oríire àfi tóun bá jogún Mohbad mi ò mọ̀rọ̀ àwọn ọmọ Gen Z yìí o. mọ̀rọ̀ tó ti pa láti. orógó ológun dẹ̀bi ti àyà àwọn ọ̀dẹ́ lọ ṣiṣẹ́ owó mi ò mọ fast wealth ló máa wá kiri. mọ̀rọ̀ tẹ́gbọ́n ẹ̀ lọ pa lọ́dọ̀ Daddy Freeze ní abẹ́ ti gbàgbé Mohbad doesn't have money Mohbad doesn't ṣe kinní kan my sister that used to ṣe kinní kan. aláì wọ́n drag Wasiu Ayinde bí ẹni I pass my neighbor ni. tó bá jẹ́ pé ìlú tó dáa ni ìlú tó kéta fáwọn ọmọ fáwọn àwọn children àwọn youth ni pàṣẹ pé máa rọmọ 8-9 years old ní sọtí mo Colorado ó ti mú gbó ní ṣe ìranù káàkiri. ṣáà lè kó yẹn tí kìíní yẹn ti circulate kò yé mi. ẹ máa ráwọn ọmọ tó yẹ pé tó yìí wà ń school wọn rí school lọ wọn rí nǹkan kan lọ nǹkan táwọn àwọn ọmọ yẹn ṣe máa ń ṣèyàn nìyẹn ẹ̀rọ ọmọ kékeré ọmọ 6-7 years old wọ́n ti ń fi lọ máa ṣàṣẹ́wó wọ́n ti fi máa lọ fi wọ́n máa kiri ọjà. I don't understand. báwo lẹ ṣe máa ní empathy fún ọmọ kókó ọmọ below 5 years old. It's unfair. ìlú òṣì ìlú burúkú tó yàn máa ń ké sí gbà mí láti máa ké máa ń rántí Nàìjíríà máa ké gbà mí pé why ibẹ̀ ni làwọn náà ti dàgbà náà. àní ní Colorado yẹn Colorado ẹ lójú àánú ọmọ kékeré rárá you don't care. Lagata o ìlú yẹn tó yẹ pé káwọn social service irú kéèsì ó yẹ kó ti step in. lọ́nlọ́. kọ́ ní náà wọ́n máa gbà bọ́dé ní. They all have it, but they just don't make use of it. Wọ́n máa gbà bọ́dé ní. Why don't you step in social service? Why would they step in this case? Why can't they step in? It's because they can't step in just like that because why?
except they can prove that ó lọ́wọ́ nínú ikú rí number one. No, kò tí ì tó yẹn, kò tí ì tó stage yẹn. Tí wọn kò dédé gbọmọ lọ́wọ́ ẹ̀ báyẹn. Gbogbo okay, really pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí lórí social media that she's saying that her life is in danger, the boy's life is in danger. I'ma step in, o. Verity, do you think if they test that Wunmi, if they test Wunmi, wọ́n test the blood there, ó rò pé kò ń fa nǹkan? Wunmi yóò fa nǹkan. If that's it, they testing yẹn. Òun náà if there's proof ni mò ń sọ, but based on okay o, ṣe testing, wọ́n kọ̀ torí pé nǹkan kan yẹn kan kú, wọ́n kàn dé gbọmọ lọ́wọ́ ẹ̀ báyẹn. No, they have to do their investigation to be sure that okay, she's not. Mi ò ní kọ́ gbọmọ lọ́wọ́ ẹ̀ torí pé ọkọ ẹ̀ kú o. No, I am saying the things surrounding the boy. You understand? Nǹkan tó surround ọmọ yẹn, ẹ gbọ́mọ lọ sí party club, ẹ gbọ́ lọ sí show ní midnight. And what the mother have used her mouth to say, because she has said a lot of stuff that. Gbọ́mọ lọ sí club at that age ní. Yeah, that's a possible distance. Okay, that's a good way to do the case. Okay. Social service must step in, especially with the what is going on on social media. The safety of that child will come first. It's got nothing to do with pé baba kan kú, no. With what is going on right now, pé gbogbo nǹkan tó sọ̀rọ̀ àlẹ́ bọ́ gbé picture ọmọ yẹn káàkiri lórí kíní báyìí. You think if that's abroad, wọ́n ti ọmọ step in, confirm. Pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ̀rọ̀ àlẹ́ kò sí ọmọ wà aware náà, wọ́n rí nǹkan tó ń ṣẹlẹ̀ náà. How many times ni fúnra rẹ̀ lòun kan ti sunkún jáde pé life òun ò save o, life ọmọ òun ò save o. Àná máa gbàbọ̀dé ní wọ́n máa gbàbọ̀dé tán wá sí ìlú òṣì ìlú yẹn mẹ́rin. Wọ́n gbàbọ̀dé wọ́n á ti fún wọn ní 50,000 kan àbí 100,000 kan. Á sojú nù. Àwọn ìka wọn ò ní respect fọmọ kékeré rárá. Bandit ń gbọ́mọ, wọ́n ń gbéyà, wọ́n ń gbólóyún, wọ́n ń ṣe gbogbo ẹ̀. They could not step in. But family tí wọ́n wà safe, ó wà secure. Kò sí kan tó ṣe family ẹ̀ dáhùn. Wọ́n ní àwọn wọ́n ti kú, wọ́n ti take over military Kútọ́nù. Ìbí bẹ̀rẹ̀ nìyẹn kí ló kàn wá bẹ̀rẹ̀ jáde. Má sọ pé kí ló kàn wá, kí láwọn wò táwọn take over Nàìjíríà. But ọ̀nà make attempt na, ọ̀nà make attempt. Kí ló tàn wá sọ̀sẹ̀ sùn, kọ́ńtẹ̀tì. Nàìjíríà ẹ̀rọ pé ìlú kékeré Nàìjíríà. Because Trump fẹ́ wá mọ́, so I need help now. Kí Trump wọlé kó bá kó àwọn Verity wọlé. Wọ́n ní Trump wà mọ́. Kó bá kó Trump wà mọ́, so káwọn ẹ̀yìn ògbó láti jọ yìí. Wà mọ́. Ṣé ìṣe expect Trump láti jọ yìí? Mo tó ti give up. Wọ́n lè jẹ́ kí Trump wá láéláé. We have that chance nígbà endsars yẹn àti ní chance yẹn endsars yẹn wọ́n ti wọlé tán gbogbo wọn dẹ̀ gọra wọn dẹ̀ Nàìjíríà ẹ ti hold the whole country to ransom ẹ dẹ̀ give. Àwọn ló gọra wọn. Tí wọ́n ti bóyá ẹ ká negotiate gbogbo wọn dẹ̀ sàsẹ́yìn ọmọ yẹlé ṣòwò rẹ̀ àárí fast the bad guy tó lóhun activist àárí wọn àárí gbogbo wọn ta wọ́n sá wọlé ni because they were scared that tó bá gbé wọn tó wà wájú pé wọ́n lo league wọn òkè tá ní ẹgbẹ́ ọkàn síta tó jẹ́ leader yín kájẹ́ tí mo ká ti ní kó lórí ẹbí lọ represent wa. Àbí báwo bàbá. Ata wáyé olórí ẹbí mi láìpẹ́ o. Irọ́ o, ẹwẹ́ lomi. It's colored in my room, go and pick it. Ọlọ́run, sister mi, ó start gan. Ìlú yẹn mo jẹ́ ti fẹ́ máa give up lórí ẹ̀ mẹ́. Tí ó ṣe wá, ó ṣe ní òkú lórí Nàìjíríà ni. Ọlọ́run bọ́dá láti ẹ mọ̀ pé mo ti give up. Lagata ẹ má bínú. No, ẹ jẹ́ kí Lagata dá mi lóhùn. Ṣó ṣe ní òkú lórí Nàìjíríà. Àyè ní òkú náà, àyè wo náà kó máa dá náà ni. Níjọ́ wo ló máa dá?
a ní give up náà ni. nǹkan tó máa dá 20 years to this time ó yẹ kó ti máa prepare. bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n. tó máa dá 20 years ni o ó yẹ kó ti máa prepare báyìí. ẹ parọ́ bẹ́ẹ̀ ni. nàìjíríà ò lè dá táyé máa fi parẹ́. àkọ́wé bí a kà lọ ta. it's not getting better it's getting worse. ká lọ ta property ẹ lọ wo orí Facebook ẹ lọ wo gbogbo àwọn mọ́tò tán flow tán jí àwọn èèyàn. ó máa transform lóru ni. ọkọ̀ máa wà. òun ni Prince Balo sọ ilé làbọ̀ sí mi oko irú oko wa nìyẹn. èmi ò ní ilé ibi tí mo wà ní ilé tèmi o. Ọlọ́run ẹ̀gbọ́n ni mo dẹ̀ ń ro láti ibi last week pé jẹ́ kí wọ́n lọ ta property ẹ̀ kí wọ́n kú ilé mi mo wà yìí oko ẹgbàgbé kò síbi kan tó ń jókòó lọ́wọ́ kí wọ́n kú gbàgbé Nigeria. I don't blame those that have refused to go back home or have anything to do with Nigeria. Honestly. What's that? There's no place like Nigeria. Naija tó lè pògìrì kó ra ticket kó ní free movement. Adé tún kọrin Naija kò sí ìlú tó lè dàbí ìlú mi o Naija ilé kókó máa délé o. Bẹ́ẹ̀ kò síbi tó dàbí Naija bẹ́ẹ̀ tó ń wọ̀ sí ṣé ìtọ́ ń jiyàn gbé yìí ló wá fẹ́ ní kò síbi tó dàbí Naija lọ́gbà ẹ̀ nǹkan tó kàn fún yàn lẹ́dẹ̀kì náà nìyẹn. wọ́n ní kí n lọlé ọdún. ẹ wá ní Naija dùn máa bọ̀ lẹ́kọ̀ọ́ kó dùn máa bọ̀ ní. ìlú tó lè rìn bó ṣe wù ẹ́. that's the problem. a lọ sí Èkó gan lásán bàbá wa máa pè wá pé má fòrùn rìn o àtàwà age má fòrùn rìn o má fòrùn rìn o. Naija dùn but it is what it is peter bára wa ni kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. ọ̀dà kọ́mọlúwàbí máa rìn lóru náà kò dáa Naija sì máa dùn sí. àwọn pàtí mi gan arimá ní làkàtà. ẹ má lose hope ẹ má give up. mo fẹ́ sáré bí ẹnì kankan torí wọ́n ní CEO àwọn adult class. Yes sir. kí ló yẹ táwọn obìnrin láìkí kíní these days kán máa gbọ́yàn síta lórí Facebook. bàbá packaging ni because December ti ń bọ̀ thirty December ti ń bọ̀ ọmọ káwọn kan bí bàbá bá aláìkọyàn àfẹ́ràn ọmú wọ́n á ti package ẹ̀ sókè. Bọ́dá Láti lẹ́yìn tí gbàgbé ni pé ní 2016 lédè kan ló jẹ́ kí n understand kíní yẹn ó ní nípù lọ́yàn gbogbo tẹ́ ń wò yẹn ń ṣọyàn tí ó ti yẹ yín wà nípù lọ́yàn. tó bá ti rí nípò ò tí ì rọyàn. ó ti rọ àlẹ́ ní 2016. lọ mo disagree o èèyàn lè dó nípù lọ́yàn làgàtà. tí wọ́n bá kókó sáárín ọyàn yẹn tí wọ́n bá pa pọ̀ mọ́ra wọn kí nípù báwo nípù ṣe máa jọyàn. gbogbo àwọn obìnrin tó wà ní comment section àtàwọn tó wà ní kíní wọ́n mọ̀ pé nípù lọ́yàn. ẹ gbọ́ ṣé nípù obìnrin máa mọ̀ pé nípù lọ́yàn àwọn ọkùnrin máa mọ̀ pọ́yàn ìṣọyàn. yeah of course. ọmú yẹn tí wọ́n bá gbé rọ́ọ̀dì yẹn sáárín yẹn tí wọ́n bá pa pọ̀ mọ́ra wọn. tẹ́ẹ̀rí gbogbo aṣọ tó ń rán ni. ó ga. rárá tí wàá pa fọ́ ni àlóbìnrin ló jẹ́ kí n mọ̀ pé nípù lọ́yàn. ó ju fún mi ó ní kí ló ń ṣe easy girl àní nípù lọ́yàn. Nàìjíríà ti bàjẹ́. rárá tí ẹ mọ̀ pé December táwọn èèyàn ń lọlé 30 December yìí àwọn èèyàn ti ibi tó ti ń sin òbò gan níbi last week kí n ṣe níbo ó máa ń kọ̀ tọ̀ sára ó squat sójú gbogbo ẹni tó bá sin òbò ni wọ́n ní babaláwo kọ̀ bá ń sin gbẹ́rẹ́ sóbò báyìí ló bá Mr. Sheima. ìbáwọn mò ń bọ̀ I'm coming in 2 weeks nìyẹn. I'll be in Nigeria in 2 weeks. rárá tí àníṣe lọ́nà ká tó tókè bí kangaroo báyìí wọ́n á sí òbò fún ọ̀nà ti sí mẹ́ta bọ́ ibẹ̀ sí kẹfà báyìí ó kọ̀ tọ̀ sí ojú wọn lójú ni Ọlọ́run olórí ẹbí Ọlọ́run ṣàánú wa àwọn lọ sí 30 December tó bá wá padà sí London àbí Amẹ́ríkà àbí Canada wọ́n máa wá pé jáde padà bọ́ nílé wọ́n máa pé jáde bọ́ nílé wọ́n máa gbé ẹ̀pọ̀n. Ọlọ́run ṣàánú. Bọ́dá Láti ó dẹ̀ kẹ́ announce kíní yẹn lórí platform mi o. kíní yẹn. anybody tó bá fẹ́ lọ sí Nàìjíríà kó ṣọ́ra o because wọ́n ní HIV Port o. ẹni tẹ́ bá sọ fún kó ṣọ́ra gan ẹni tẹ́ bá sọ fún kó ṣọ́ra gan fúnra ara ẹ̀ gan ló máa lọ club tó máa lọ fọwọ́ rẹ̀ fàǹkan tó ń wá káàkiri. túwò mi. oh my gosh. ó ga ọ. àní mo kàn ń bá wọn pàdé lórí Facebook ní túwò. olórí ẹbí okó yìí máa le pẹ̀lú kọ́tẹ́ ń ṣó ẹ̀hún. okó mi ò lè dé láéláé. ìjọ Friday ìjọ Friday tó lọ yìí olórí ẹbí gbogbo nǹkan ẹbí ẹ̀kọ́ mara máa lọ ni Ọlọ́run
gbogbo àwọn tó wà ní FYP ló dà gbogbo wọn pátá tó dúró sí FYP tẹ́fẹ́ láwọn èèyàn tó mẹ́sẹ̀jì Lagata ẹ̀kọ́ tẹ́ ṣe yóò dá o àwọn kọjá tó fi bọ́dà Lagata gòsì àwọn alábùsì bọ́dà Lagata ẹ wá sọ wá di ibẹ̀ ṣe wà yẹ wá lọ mí ìjọba gbogbo wọn ṣe dànù kúrò lórí láìfù gan ó lágbára Ọlọ́run ẹ̀gbọ́n mi ó pónú wọn pọ̀ wọ́n ní gbogbo abẹ́ àwọn tutù ẹlẹ́fi tó wẹ̀lì mọ́ọ̀bù ẹ̀ tún wò mí ṣé season làwà yìí ni. season làwà yìí ẹ̀gbọ́n mi. àwọn kò sárúgbó ń Ghana náà ń dọyàn lẹ̀. ìgbà tí zigo yìí sọ pé nípù lọ́yàn àwọn nípù kan wà tẹ́ pé ó máa ráńdó tóbi báyìí ọyàn ìsọyàn ọyàn ìsọyàn nípù ìsọyàn ara mélòó nípù làkọ̀ máa gbẹnu sí máa ganu sí ìyẹn wà bọ̀ pé kí wọ́n fíìlì nǹkan kan irú àwọn mú yẹn tí wọ́n bá mú wọn látẹ̀yìn kí wọ́n wá dọ́ mú yẹn mú yẹn tóbi. àwọn mú wò mí lára tí ẹ̀rọ mú wò mí yẹn náà. o máa ń pẹ́ pọ́dún kan bẹ́ẹ̀ dèmi máa tún ti ń lòdì ègé ni wo ìjọ òwúrọ̀. Ọlọ́run ẹ̀gbọ́n mi Ọlọ́run. bọ́dà láti o bọ́dà láti ẹ̀rọ mú wò mí bọ́dà láti. ọ̀run wọn ti di slippers. ohun ìwà pa o. wọ́n ti fayé ọyàn ohun mi jẹ́ ọyàn wo ló wà pa. ṣé ẹ tún padà rí ni ẹ tún padà rí. Novella, thank you for watching Smart Rats. ọyàn kọ́ ní kọfí gbé sórí TikTok yìí ọyàn kọ́ ní kọfí gbé sórí TikTok. bí wọ́n ti edit yẹn ẹ wá rí ọyàn wù mí. Bọ́dá láti ti change show báyìí. Kókó àwọn èèyàn ti máa le báyìí sí. Ó ti lọ. Ẹ tó kó ẹ bá fẹ́ lé ni. Ẹ tí kó ẹ bá fẹ́ lé ni ọkàn ni. Ọkàn ni. Báwa invite Yínká tí àǹtí wá sádọ́ class níjọ́ kan kọ́ wá kí wa. Mo tẹ̀ ní máa sọ fún wọn àpò àwọn ti gbàgbé. Ẹ bá invite wọn sísè kọ́ wá kí wa níjọ́ kan. Ó lè máa sọ fún wọn mo wá gbàgbé rè ó lè bá mi sọ̀rọ̀ jẹ̀ta o. Ṣé wọn ló ń fẹ́ Yínká tí àǹtí ló ṣe bẹ́ẹ̀ sọ? Kí ló yí wá lára sí? Ẹni tó ní Yínká tí àǹtí bóun sọ̀rọ̀ ń jẹ̀ta ni. Àǹtí mi ni. wọ́n yìí bá mi sọ̀rọ̀ ń jẹta a máa ń sọ̀rọ̀ lọ. àwọn ọmọ sí presido àwọn silent listener ládọ́t class ni ẹ. mọ́mí bó ṣe rí ẹ ká san wà. mọ́mí bó ṣe rí ẹ ká san. ọ̀rọ̀ tá à ń sọ ẹni wọ́n ti sọ̀rọ̀ kátẹ́rẹ́ ń ṣó ọyàn tẹ́ ń ṣó gbogbo ẹ̀. ìyá oníyàyà ní bó ṣe rí fẹ́ mo fẹ́ sọ ẹ ká san mà. ẹ kú sí mi ni ẹ kú àtàárọ̀ ẹ kú. kátẹ́rẹ́ ń ṣó ọyàn tẹ́ ń ṣó ọyàn ìyá oníyàyà ló. ejù yẹn lọ bí ọ̀rọ̀ jẹ̀bù. ní Sunday nǹkan tí mo ti fẹ́ sọ ni lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà tí wọ́n bá sọ̀rọ̀ lánàá kankan tó kàn tí mo mú jáde ń bẹ̀ ni pé ìgbà tí lọ́ọ̀yà ń sọ pé iwájú magistrate òun bí Yomi pé ó ṣe private DNA kò dẹ̀ deny. Yomi kẹ